Good morning, good afternoon, good evening from wherever you are going to be joining this short live video from. My name still remains Rotimi Daniels. Akẹ́kàkà wí kòkò lójú ọlọ́rọ̀ tí bàbá ọlọ́rọ̀ bá gbọ́ kí ló fẹ́ fi mí ṣe gan. Oh my God, logging me out. Why? 7 4. Tí Ọlọ́run tọ́lọ́run tún gbé ní. Rotimi Daniels. Akẹ́kàkà létí ọlọ́run. Tọ́lọ́run bá gbọ́. Rotimi Daniels. Oko iṣẹ́ ọpọlọ. Please, I will need your help to continue to power tap to help me share with people that might be online now. Please, I need your help today. Baba mi Taiwo, I salute you, sir. Ayoba mi Adiagbo, I cite you. Thanks for joining. Èní máa le díẹ̀. Èní ó máa le díẹ̀ bí mo ṣe ń wò ó. Ó máa le díẹ̀, ó máa lágbára díẹ̀. Oh yes. 15. Please let me continue to share. Let me continue to bring on more people today. We want to expose one of your gods that so many of you torí wọ́n ti fi prophecy, wọ́n ti fi ṣe wá, nǹkan ti bà wá, nọ́mbà ti bà wá. Bridget. Bàbá ẹwà Olúwa, ó kú iṣẹ́ ọpọlọ, lákàyè rẹ̀ kò mà ní dọ́gba o. Agbára Ọlọ́run, ó máa ní ṣọ̀rọ̀ sọ, ó ní tẹnugbọ́ bí ọ̀wọ́. Àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ ló máa ṣe, ó ní ṣọdún ìbànújẹ́. Lágbára Ọlọ́run, Rotimi Daniels. Tó bá pọ̀rí akọni òun, a ó fi dà lálẹ́ gàràgà. Ìwọ ló nínú rẹ̀, ìwọ lọ́lọ́kàn ire òun, ọkùnrin takuntakun. One man battalion, man with wisdom. Nails all from my phone. Okay. For free using Adobe. The APC government.
ẹ jẹ́ ká ṣe báyìí. All right. Ẹ jẹ́ kí n mọ́ farabalẹ̀ kí yín káàbọ̀ sórí ètò tòní. My name remains Rotimi Daniels. Àwíkòkò akẹ́kàkà lójú ọlọ́rọ̀ tí bàbá ọlọ́rọ̀ bá gbọ́ kí ló fẹ́ fi mí ṣe. I don't know how many of you that have been truly liberated as a result of listening to so many of the things that Eledumare has helped me to post. I don't know how many of you that are still doubting the liberation that you have. I don't know how many of you that are still sitting on the fence. My very good family, Remy One, Yemi, he said, good afternoon, ma, sir. Anytime we dey ọkọ ìyá gbogbo tó bá ṣáà ti jó tán la gbé dání. Now, what are we going to be doing today? Before I dive into exposing one of your online gods, that if so many of you have not gone on there to listen to prophecies, to listen to the fact that ìyà kan ń jẹ yín, àìsàn kan ń ṣe yín, ọkọ kan fẹ́ sá lọ, ìyàwó kan fẹ́ sá wọlé, if you have not gone there to listen, ara yín ò kì í balẹ̀. Today is going to be another evidence that àwọn tó bá já náà, there is what we call probability. Okay, there is what we call probability. If you see somebody that says he or she is a prophet, especially on all these online apps, èèyàn bíi mẹ́wàá, èèyàn bíi 20, 30 wá kóra jọ. They are not saying, somebody is in the comment section. I noticed that you are having a kind of sickness in your body. Please go in my WhatsApp and leave me a message. Ṣé ẹ̀ ń ṣeré ni? Even, how do I describe this? Even in a country where they have good medical facilities, if people do not get sick, how will the medical sector move forward? If people do not get into problems, how will the lawyers have jobs? If your husband is a lawyer, you are not the person that will be, okay, your husband is a lawyer. You are on a social media prayer group. They now raise a prayer. Gbogbo ẹni tí wàhálà máa bá yá, Olúwa má jẹ́ kí wàhálà bá wọn, má jẹ́ kí wàhálà bá wọn, má jẹ́ kí dààmú bá wọn. Ohun tí ogun ẹjọ́, ogun court, ogun kìíní kan má jẹ́ kó dé bá wọn. Ṣé wàá ṣá mi? Wife of a lawyer. Are you going to say amen to that prayer? Let's dialogue. You won't. You are the wife of a doctor, or you are even a doctor yourself. Ọlọ́run má jẹ́ ká rógun àìsàn. Ọlọ́run má jẹ́ ká rógun àìsàn. Ṣé ò ń ṣe ni? You won't say amen now, because if people do not get sick, they won't come to the hospital. How will you get paid? Okay? And when you go on all these platforms, like last night I saw one. The girl was having almost about 100 listeners, and I was saying, amen. Nǹkan ti ṣe wá. Ọ̀pọ̀ nínú yín náà lẹ̀ ń wò mí lẹ́nu tó pé tá a bá tún ti sòtọ́ yẹn tán bíbà lẹ́nu. A tún máa bá yín pàdé. A máa ń bá yín pàdé níbi tẹ́ ẹ tún ti ń lọ ṣe amen. Òṣèkú òṣèyẹ ọ̀ṣàkàlà ṣókóló àgbàlẹ̀ kábíyèsí. Before I dive into today's episode,
I want you all to understand that out of all the problems that they always say that you have on these prayer groups, tí ò bá jọkọ á jọmọ, tí ò bá jọmọ á jẹ iṣẹ́, tí ò bá á jẹṣẹ́ á jẹ àìsàn, tí ò bá á jẹ àìsàn á lógun àkóbá. In different dimensions. So if I give it 5 fingers under ọkọ níní, ó tún ní subsection, because lọ́ndà ọkọ náà àwọn kan ní ọkọ mi o ó ní girlfriend o wọ́n fẹ́ gbọ́kọ mọ́ mi lọ́wọ́ yóò lọ sẹ́rí mọ́, ọkọ yín fẹ́ ṣàìsàn, and meanwhile bóyá ọkọ dẹ̀ ṣiṣẹ́ tó lágbára níbi iṣẹ́ ara ń ro, àmúdẹ̀ notice pé wọ́n ń ná o, òótọ́ dẹ̀ ni òótọ́ ni mà ẹjọ́ ẹ pray fún mi mà nìkan ṣe rí pé ẹ sọ fún mi tẹ́lẹ̀ kí n tó sọ ilé ìyẹn wà nbẹ under subsection ni o. Tá a bá níyàwó ìyàwó mi o kì í gbọ́ràn sí mi lẹ́nu o, kì í ṣe kinní kan, under subsection yẹn la máa fi sí. ọmọ mi ìrọ́mọ bí o ọmọ ní ọmọ lèrè ìgbéyàwó, ẹni tí ò bá bímọ ó wáyé asán ni o, ó ṣe kinní kan, you put it under ọmọ. The same ọmọ that you are trying to have, àwọn kan ti ní tí wọ́n ń dààmú lórí ọmọ lẹ́nu, despite the fact that they have sacrificed so much for such kid. ọmọ yẹn ò fi wọ́n lọ́kàn balẹ̀ o, wọ́n ti lọ police station lọ gba ọmọ yẹn lẹ̀ bóyá bí ẹ̀mẹ́ta bí ẹ̀mẹ́rin lọ́dún. ok, ọmọ tún nìyẹn. Under sickness, orí ń fọ́ ẹ lásán, ìjọ́ wo ló ti lọ check BP ẹ last? You rather succumb to prayers. You don't have money for normal checkup once a year, but you can give fake prophet and prophetess. Do you know how much you give them in a year or part time? I saw a rat walking freely in my house. Please, what can I do, Pastor Kwimo? The prophet will now say, we have to pray. Ẹ máa múra. Àdúrà lẹ máa gbà. Àdúrà lẹ máa gbà. Ìyẹn lọ. Iṣẹ́. Bàbá mi Ọ̀túnba Bode West Side, thank you so much for following. I'll follow back, sir. My moderator, please help me be following back immediately. What am I saying here today? Iṣẹ́, the little you have that is bringing in money, okay, the little you have for now, how diligent are you? Look at how many people that, if you go on Taiwo Ojo's page today now, maybe he's currently on live, you close your shop, and this is where I get annoyed. Queen Mo, shaking the day. Queen Mo, shaking the day. Thank you so much. I appreciate you for that gunshot. Thank you, AK-47. Thank you so much. I really appreciate. When you go to Taiwo Ojo's page, Olori Ajoke Adewumi, he is on live now. Thank you so much. Thank you so much. Go and look at so many people that Taiwo Ojo is destroying their lives, all in the name of prayers. You would, somebody, maybe a relative abroad who works under these different harsh weather conditions. Ó fún ẹ lówó tán, okay? Ó dẹ̀ fún ẹ lówó business yẹn. Instead of you to sit down with that business, you close the shop, then you go to Taiwo Ojo's prayer group. Now, what are the things that a business needs to survive? Number one, what is your character like when it comes to your what do they call it now? When it comes to your
customers. Some of you, when customers come, pastor, prophet, Ọlọ́run. Now, you have your business, the customers come. That don't mean ṣe máa gbẹnu lélẹ̀. You don't even have good customer relationship. Or be relation dem náà ń pè. Then you close the shop after you might have built your customer base. They got there on Monday morning, you were not there. On Tuesday morning, you were late. On Wednesday, like this, you're already at Taiwo Ojo. Taiwo Ojo is doing his own business, whether you like it or not. Because Taiwo Ojo didn't get those acres of land free of charge. And he's not working. How does he get the money to build all those camps? Through your money. Okay? So when we're saying all of these things, it's as if maybe ori tiwa ni o pe. Then after about 6-7 months, you call your relative again abroad. Brother mi, sister mi, mo bọ́rọ̀ Nàìjíríà ṣe rí. Gbogbo ẹjọ́ ó tiẹ̀ ti sú wa báyìí. Ó tiẹ̀ ń ṣe mí bí kí n lọ pokùnso ni. Kò tiẹ̀ yé mi mọ́. Kí ló tún ṣẹlẹ̀? Owó 1 million tẹ́ fún mi ní 6 months ago. Gbogbo nǹkan kan ń gbówó lórí sí ni. Gbogbo nǹkan kan tiẹ̀ ó tiẹ̀ wá sú mi báyìí. Bá a ṣe ń rà á bẹ́ẹ̀ tiẹ̀ ni kò tiẹ̀. If I were that relative, ma block ẹ dànù ni. Ma block ẹ dànù. And I will give us a secret today, which I explained yesterday. Somebody gave you money for business. Wàá rí bí pé kì í ṣoògùn ayé ló ń ṣe ẹ́ o. You don't have spiritual problem like they say, because immediately you end up in their hands, they tell you it is spiritual problem. Ni ò jẹ́ kó rojú owó débi kó máa rere. Look at one of the biggest problems. You have this, you went to the market to buy this. Let's say you buy this for 1,000 naira. Okay? 1,000 naira this week. You bought 10. That is 10,000 naira. Cost price. You put them in your shop. And this is a commodity that everybody needs. So it's selling. So you now buy, you now have 10. You sell each for 1,500. Okay? By the time you sell those 10s, you will have 15,000 naira. 10,000 naira for the cost price, 5,000 as your gain. Am I still making sense? Then after that, out of that 5,000, you go to church like 3-4 times a week. Owó mọ́tò àlọ́ àtàbọ̀ inú 5,000 yẹn ló ti wá. Wàá san owó fún Táíwò Òjó, Ọdẹ́kúnlé Epaphras, Olúmọdẹ̀dé, gbogbo àwọn tẹ́ máa ń lọ yẹn, yìí tó ń lọ Sẹ̀lẹ́, yìí tó ń lọ Kérúbù, yìí tó ń lọ Anglican, yìí tó ń lọ CAC, yìí tó ń lọ gbogbo ọ̀nà ajẹnirun. All of them are kòkòrò ajẹnirun. It's either you take it or you leave it. Adébóyè, how many envelopes no máa ń fún yín every Sunday? Out of that 5,000. Now, after giving everything, ó ti ná 5,000 tán, ó wá kó 10,000 pé mi ṣáàtẹ̀ mò ń ṣe fọ́lọ́ mi ìdẹ̀tí ẹ̀ fọwọ́ kan ojú owó. You now go back to buy more because you don't have again. You now carry that 10,000 naira that is the ojú owó. And you get to the market, the prices are not stable. Each is now costing 1,300 or 1,400. Out of that 10,000, how many will you be able to buy? Out of that 10,000 naira, how many you won't be able to buy 10 again? Maybe you buy 6. How is your shop not going to go empty? But if you had been diligent enough tó jókòó ara ẹ jẹ́ tó máa wá tí ò sọnù kiri, that 15,000 naira, you will still be able to buy 10 and bring back, and you will sell it higher than what you have bought before. I am giving us common sense.
by the time you do this over time, you will realize that the pastors you are giving your money to, they will be increasing. IMX, thank you so much, ma, for the gift, for the heart me. Now, when you go, when you go for the duration of like 6-7 months, kò ní sí nǹkan kan mọ́ ní shop, then Odekunle prophets will now say, yes, gbogbo agbára tó ní kí n máa ṣiṣẹ́ bí erin, kí n máa jíjẹ́ ìlérí, ó yẹ jọ̀vọ̀ dànù. Àwẹ̀ la máa pray, àwẹ̀ la máa fi pray, àwẹ̀ la máa. Who did this to us, Nigerians? Who did this to us? I can't even describe it. Who did this to us? And God has given us this wisdom in such a way that we only need to apply it. After all, your Bible says that He has not given us the spirit of fear, but of love and of sound mind. He says, Chelsea Fulham 418, happy to have you here, sir. He says in Jeremiah 29:11, if you're still believing all these stories, because I don't need anybody to tell me these things. I don't need the Bible or Quran to tell me about the true God who exists, who is asking for only love, truth, and humanity. I don't need any book. But because of the wickedness of our hearts, because of our own perversion, that we will wait for Kumuyi to be telling the members that you don't need to bring to church again. Go and help the people that need. There's so many of you are now clapping. Baba Kumuyi is a man of God. How can Baba Kumuyi be a man of God? How can Adeboye be a man of God by her standard? So many people are not pastors today. So many of them, the few ones that are pastors in the villages, I can even say they are more qualified than Adeboye, despite being redeemed pastors. Joke City, Honorable Rotimi, my amiable man of the... Thank you so much, sir. What am I saying today? I have a video, I have videos of that man, a redeemed pastor, in a village. I won't mention the name of that village before they go and attack him. I got some information. How they open books, how they send money from such a dying village filled with poor people. Adeboye is still collecting money from them. A village that the income, how much Redeem is having, they can turn that village around when it comes to infrastructures. A village that doesn't have water. Once my foundation is well funded now, and our certificate is out, ara àwọn ìlú tó yẹ ká lọ ṣí omi fún wọn nìyẹn. Tí wọ́n bá máa répo rà, kéèyàn ra jẹ́ nǹkan central gen sí ààfin baálẹ̀. Tí wọ́n máa tàn táwọn èèyàn wá charge fóònù wọn. Let's give them hope and life again. Irú àwọn villages there. Adeboye has his business center there, collecting money from these poor villagers. The girl I'm exposing today will make me touch up, middle, and down. How did we get here, guys? Now, what the pastor is doing is, what the pastor does is, he's a farmer. And do you know that despite all the things that this man must go through as a redeemed pastor, do you know that he will still give part of the farm produce? He gives to the church members. Ọ̀rẹ́ mi tímọ́tímọ́ jẹ́ alábàápín nǹkan òun ló kọ́kọ́ já mi sí pé Mr. Rotimi, àwọn kan dẹ̀ wà tó ń ṣe tọlọ́run o. Ó wá fún mi lẹ́fídẹ́ǹsì yẹn. How can Baba Adeboye say he is qualified? How can we stupidly assume that these men are men of God? How? And I will say this, and I want everybody to listen to this statement. Nigerians do not know the true God.
Listen to this. Nigerians, irrespective of our location, we have been raised not to know the true God. Ayodeji Ogini, thank you so much. Nigerians do not know the true God, but we have been raised to formulate our own gods in our mind through all these good for nothing men. Then we are forced to be asking that God what we want per time, not what he wants. We are formulated, we are raised to now start asking that God, that formulated God. Spiritual woman, thank you so much for the roses. I appreciate you, man. We have been raised to now start forcing that God, our imaginary God, to give us the things we want. And by so doing, we are losing focus of what we need that the real God has provided from when we were even inside the womb. Adebisi Adeoya will follow back. Thanks for the follow. I want to say that again. Nigerians do not know the true God, but we have been raised to formulate our own gods. Bright, thank you so much for that, heart me. We have been raised to formulate our own gods. This God that we have formulated in our mind and in our subconscious, because of our long truth, we keep asking that formulated God the things that we want. And by so doing, we neglect the things that we need on our daily living, for our daily lives. Michael Obasanjo, thanks for the follow. I'll follow back. We will have forgotten the things that we need that have been provided by the real God. Some people will not understand it. I will break it down. When somebody is married, you have female children. Maybe you have 2 daughters. I know it may not be easy to accept, but the truth is the truth. Shotito a o shododo. Shotito a o shododo. Bó tilẹ̀ korò, títọ́ la ó sọ. About you were married, you now have a daughter or 2 daughters. Ọmọ lọmọ ń jẹ́. When you consider the likes of Olufunmilayo Ramson Kuti, when you consider some of the friends that I've met on this social, when you consider some female friends I had in the university, girls that if you're coming to even ask them out, they are not moved by what you are driving. They are moved by what drives you. Immediately you start showcasing the fact that you are from so home, your father is this, you are this, they block you off. You cannot even see them again because of their high intellect. Okay, now at the end of the day, you have to keep power tapping, please. Wọ́n ti ń flag wa ti ń dárúkọ àwọn bàbá wọn. A ti ń dárúkọ àwọn bàbá wọn, ó ti ń dùn wọ́n. Ṣòtítọ́ a ó ṣòdodo. Ṣòtítọ́ a ó ṣòdodo. Bó tilẹ̀ korò, títọ́ la ó sọ. No, you're not disturbing your wife. Àrólé o, àrólé ni mo fẹ́ o, àrólé Abidjan ni mo fẹ́ o, àrólé ni o, àrólé ni o. Some people might say probably because of what the world has come to, ọmọbìnrin ṣòro raising sin. When you consider what our mothers, what our sisters, what so many girls are doing out there, yes, that might be a good reason, but ta ló ń ṣe àwọn ọmọ yẹn báṣubàṣu? Ṣé báwọn content creator yín náà ni?
Is Mr. Macaroni not from a house where the mother is there? All the content creators that you support, do they not have mothers? Do they not have sisters? But immediately they embarrass, they show the nudity of such girls. Now you don't want a female child. But yet you cannot speak against it in the public because of abuses. Anywhere between Mr. Macaroni Bawa Leni Toba Tiroju mi o da mi mo. I sent a detailed chart to him. I said, even despite the fact that you are learned, despite the fact that you are from a home that I feel that you were raised very well, look at what you are using our girls for, all because of money, and you are not ashamed of yourself. And I told him, anybody who knows him should ask him. My Facebook that they blocked, I use it to send message to him. I said, if you want to use these girls for this, why not first use your own family members? He read that message, but he didn't respond to me. After that, I noticed some certain changes. Look at the kind of comedy, the content creation, and we think that social media owners are stupid. They don't know what they are doing. By paying them heavily to distract us from the major problems we are having in Africa. What are the contents that they create? Where a girl will be going? I will say this: if you are a chubby lady and they are using you for useless content creations, they are using you for senseless, useless comedies, then you're supposed to be asking yourself this question: if you are that beautiful, if you are that useful to them, that they have millions of views, why are you not married today? Why are you still single? Why are you not truly appreciated? It shows only one thing, that you are just a good for nothing entity that is just good enough for social media food. If you cannot tell each other the truth again, let's block off and go. They not go and look for girls that are chubby. No, mama, Judy Balabala. If you're that useful, why is there was an interview that they granted Mr. Macaroni himself. He said he only sleeps around, he's not married. Because he knows that these girls are useless to the point that they can do anything for just popularity and money and peanuts. All thanks to Hollywood. All thanks to Facebook. All thanks to TikTok. Look at what our ladies are doing on social media. You are a chubby, beautiful lady, but you think the best you can offer social media is your nudity. Thank you so much, Gulpo Sell Drinks. It is really appalling. It is depressing. If we have 20 people on this social media that will formulate a WhatsApp group, and we say, you know what, once we see all those indecent, useless contents on social media, let's go and bombard the page. Maybe there will be a change and save our children. But so many people, I have had to, as at yesterday, I have a friend on this TikTok, very lovely friend. We spoke about, the first time we spoke was about maybe a week ago. Or our pastors yìí náà ló jẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀. She asked for my WhatsApp number and we spoke. Yesterday I saw what she posted, revealing her cleavage. And now screenshot, I circled, I said, is this your worth? I am not sure she has seen that message yet. Let me see her reaction. A generation where the mothers, how many of you saw the video I posted about a few days ago? The mother was dancing erotically in front of a man. It was the son at that party that came to push them, that came to separate them, and the boy was crying. Imagine the damage that woman has done to her own son. Now, what am I saying? You should be able to separate wants from needs. Today you have a maybe Corolla, that whole Corolla, 98 2000 year Corolla.
It can still get you from point A to point B. That is a need. But immediately you start thinking, Iyalaje Abeke Ade, I will follow back. Thank you so much. Mommy Omolara, I cite you, ma. Now, at the end of the day, you're not saying, my friends will be, if we have an occasion, our extended family members, wọ́n máa rò pé mi ò rí ṣe, wọ́n máa rò wípé ìyà ń jẹ mí, mo need mọ́tò, wà wá dá ìyàwó sí ṣìgbàṣìgbò, tó bá dẹ̀ jẹ́ ìyàwó náà ni àwa máa disturb ọkọ, díà èmi ò lè tẹ̀lé nínú mọ́tò yẹn o, ṣé o mọ̀ pé àwọn cousins mi máa wá sí party yẹn, wọ́n máa wò pé olòṣì ni wá. Eré tá à ń sá káàkiri nìyẹn, la ṣe ń bọ́ sọ́wọ́ wòlíì èké. What am I saying today? You have a Corona that gets you to near AC. Hey, what will people be saying? If I don't shake it, blah, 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 blah. Then, Emma Beresini, lawyer will lapo, hello, shaking. After that one day show off, what is the next? You now enter BC because you have gone to borrow money to buy maybe latest Camry, Mozu. After they praised you today, another person they will praise tomorrow. In fact, the first time I mistakenly posted my picture, I brought it down within minutes. Why did you bring it down, ma? Shekari me, thank you so much. Now let's touch marriage a bit, because these are the aspects that these online prophets and prophetesses are always using to lure us into their covens and in all our churches. Let's touch marriage. I have seen pictures of people who got married years back. Irú àwọn obìnrin yẹn nírú ọjọ́ yẹn, èmi gan tí ẹ̀ nílé dẹnu kọ wọ́n. But after some years down the line, look at how beautiful they became. Tó ipá àwọn young boys, ìgbà tún máa lé wọn káàkiri pé ẹni ìfáyín o. But if they show you the picture of this person tó ń lé káàkiri years back, will you even allow her to greet you? I'm asking. But we men, we always want to marry for the society. We girls, we want to marry for the society. Okay, for example, saying, Oleni tó ń fẹ́ ó dẹ̀ fi ẹ́ lọ́kàn balẹ̀ and everything. But because of what will people say, ọmọ tó fẹ́ ṣe wá rí báyìí, ṣẹ́yìn lẹ bá mi fẹ́ ni. Bí mo ṣe fẹ́ nìyẹn kò kàn yín. She is what I want. She is what I need in my life. But most times we always want to consider the comment of people. Omuyawe ẹ̀dẹ́bì kan, wọ́n wá ń sọ wípé ọmọ yẹn gallant gan, wo ọmọ yẹn ṣe fine. Lòtẹ́ àbá, wo wá ṣeré ìwọ ló ń gbádùn kí ni. Èmi náà bá wá sórí bíi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ pé yes, ìyàwó mi nìyẹn. But nínú lẹ́ńkọ́, does she move me? Does she drive me crazy in the house when we are alone? Ọkọ ẹ bàbá ọmọ girl yìí ó ti lówó lọ́wọ́ gan o. Àwọn ọkọ ẹ yẹn wò bó ṣe rí tọ́ dark and handsome, wo mọ́tò tó ń lò and everything. So it doesn't concern you whether he beat you blue black in the house. But àwọn ọ̀rẹ́ ẹ̀ ṣàn sọ pé wàá máa wá pàtì ẹ̀ up. Wàá máa pàtì ẹ̀ up títí táyà fi bàjẹ́. Then when you come on social media, wọ́n wá ń give message àwọn tíyà ọkọ ń jẹ, ìwọ náà wá ní láti jáde ẹjọ́ wòlíì máa pè yín after the service. Ìyà ń jẹ mí, ọkọ mi fi ìyà jẹ mí. Ẹni tó nífẹ̀ẹ́ o ti filẹ̀ torí kò lówó lọ́wọ́ o. Ọ̀sán kan òru kan ló jáwèé fẹ́ni tó nífẹ̀ẹ́, tó respect ẹ, tó cherish ẹ. Because of money. So these are the foundations upon which the prophets, pastors, all of them, all these online miscreants, upon which they are building their empire. Now, what are the basic needs of life? Food, clothing, and shelter. If you drink Gary today, look at how faithful this true God is. If you drink Gary this morning, your belly is not transparent for anybody
to know. I'm telling you, your belly is not transparent for people to know that you soak garri. Let me give you what happened when we were in primary school. I think primary 4 or 5. Because I think some of us wrote our common entrance from primary 5. Then we had, how many of you remember the days when they were writing G2? Is it G2 or J2? I can't remember that exam again you write after common entrance. So we got to school that fateful morning. I can't forget this guy. Ismaila Dej or something like that. So we were just brought outside for practice. But before that, running around, we were saying, what did you eat today? Me I ate yam and egg. What did you eat today? Me I ate so person. What did you eat today? Ismaila, what did you eat? I ate jollof rice and plantain. Unknown to the guy, he will be part of the people that will be running. But I say, on your mark, on your mark. Guy said, boom, go. They were supposed to touch the post at the other hand and come back. If it's not in Pada, but the market in Bigari. Inú ẹ̀ pọ̀pọ̀. Àṣírí tọ́lọ́run ò bá bò ta ló lè bò. You just told us, Ismaila, you just told us that you ate jollof rice and plantain. Why are you vomiting garri? Why are you vomiting garri? Show off. Today, as you are looking at me, if you remove show off and problem of what will people say, probably you will not even consider Adeboye as a man of God. Because ọ̀rọ̀ ni reason ta ṣe ń tẹ̀lé àwọn men yìí. Emmanuel Abiodun, thank you so much on YouTube. Ọ̀rọ̀ ayé, worldly things, and that is what they are selling. Now, before I go into this girl's exposition, go on YouTube. You Redeem members, go on YouTube. Or go to your redemption camp. When Baba Adeboye wants to make altar call, because some of you will say, so many people came out to give their lives to God today, to give their life to Jesus. Ole ni gbogbo yin ole. Which Jesus? Which God? When Baba Adeboye is making altar call, àwa dákẹ́ díẹ̀. Ó dà pé owó sì ni bàbá yẹn fi máa ń mú microphone. When we ask you to come and give your life to Jesus, it's for you to be rich. It's for you to shake it. If that Jesus could bring somebody like me from Ifewara, somebody who could not afford shoes until when I was 11, somebody who could bring me out from that village and has made me to become somebody that can knock on any door. That is that Jesus we are asking you to come and give your life to. Then you now see so many people jump out from their chairs from all the highs. Baba will not say, I will stop counting after 10. 1, 2, 3. I remember sometimes ago, I went to Australia. Just before the meeting, the president of Australia was demanding to see me for prayers. 4, 5, 6, 7. I remember sometimes ago, we were traveling from one place to another, and there was heavy traffic. I asked my son, my children, what is happening at the front? They said the trailer collided with water, and the water started increasing in volume, and we could not go front and back again. And I said, my father,
You know, I have served you diligently. Before I finish that prayer, my God has moved me and my children to the front. I will continue. Let somebody shout hallelujah, hallelujah, amen. 8, 9, 10. By that time, the gallery, the altar is already filled to the brim. Now, between you and I, is it the real God that you have gone to give your life to, or you also are a thief, a good for nothing entity? You give your life to worldly things, not God. Go and look at all the videos of Baba making altar call. When we were small, when we were giving our lives to Christ, it was with tears. How many of you remember? You listen to messages that if you want to do something wrong, you will still be hearing the voice saying, no, don't do it. Humanity messages. Ràn mí lọ́wọ́ kí n má ṣe sọ ìlépa mi nù, kí n má ṣe sọ ibi tí mò ń lọ nù. Ràn mí lọ́wọ́ kí n má ṣe sọ ìlépa mi nù, kí n má ṣe sọ ibi tí mò ń lọ nù. With tears. Mo tẹríba níbi àgbélébù, mo tẹríba níbi ẹ̀jẹ̀ Jésù, fún mi láyọ̀ kí n lè sìn ọ́ dópin. Àwọn kwaya máa kọrin, a máa sunkún. Anointing follow me. Oh God. But today ńkọ́, ohun táwọn ẹni ìṣáájú manage pẹ̀lú love and humanity díẹ̀díẹ̀, àwọn bàbá ẹ̀ ti fọ́gbà yànga tiẹ̀ ti wá ròótọ́ Bible àti Quran gan báyìí. What are you talking about? Give me all in my lamp, keep me burning. Give me all in my lamp, I pray. How many of you remember all these songs? But today, what are we doing? Now, let's go to this girl's issue. Me, bóyá laptop, mi máa jẹ́ kó. Our page is Evangelist Rotimi. Evangelist Rotimi is the name of the profile. Ọkọ àti ìyàwó ẹlẹ́sìn ni wọ́n jọ ní page yìí. And how did I get to know about them? A family friend was relating with this girl. She went on the page. So on getting on the live video like this, the girl picked her up. Then she felt, this is what Mr. Rotimi has been saying. Let me even see whether this one is real with what she's saying. Anyways, no do, they ended up being on WhatsApp. And I should tell you one of their tricks. You have about 40, 50 people you are attending to on social media. You now tell them, go and see me in my WhatsApp. How will the person remember whether it was you or not? This is number one red flag. You should know they are liars. Sister Olukemi Bogumbe. Kò tí pẹ́ tá ti ta bẹ̀rẹ̀ live video yìí. Ẹni bomi ìṣanwọ́ bá nǹkan. Ẹni bomi ìṣanwọ́ ó bá nǹkan. Now, they say, come in my inbox. Currently, there is one of the victims. By the time her head opened, she had already spent 800,000 plus. Because when you say you don't have money, ṣe owó àwọn iṣẹ́ tán máa ń jẹ́ fún yín, àwọn iṣẹ́ ìbẹ̀rù tán máa ń jẹ́ fún yín, ẹ máa wá kan níṣẹ́. And some of you will say, is it not only 30,000 naira? Ṣebí life mi ni, ẹ jẹ́ kí n tún lọ wà tún kólẹ̀. 20,000. Kìíní ìdẹ́wà important o, let me go and do it. Online prophet and prophetesses ẹ jáde wá, ọ̀rọ̀ ti kàn yín, torí máa gbé kan nù yín sáyé lẹ́nu.
And as we are going to be doing this, even if it is only 15 people, I will want you to go and click on her page and report the page, because she is a scammer with her husband. Both herself and the husband are the ones in this business. Now, the lady said it was when the money was above 800. Ẹ̀dùn náà, wàhálà tí mo tiẹ̀ ló ń bá mi kiri yìí gan. Tí wọ́n bá ti sọ pé ọ̀rọ̀ ọkọ ni, wọ́n tún lọ́rọ̀ ọmọ ni, wọ́n tún lọ́rọ̀ bàbá ni, wọ́n tún lọ́rọ̀ ìyá ni. Tí mo fi ná 800,000 plus. Àwa set ọlọ́pàá up till date. Àrí bọ̀bọ̀ yẹn mú bóyá ó ti sá kúrò lÉkòó. Eré àṣẹlẹ̀ Ìjẹ̀ṣà náà ń gbé. Mo ti ẹ̀kọ́ kọ́ sọ fún lédè mo ní o máa dúpẹ́ tí òfin kan bá ẹ sùn ọ̀ tí ò lo pààtà ara ẹ. Is there anybody on this planet Earth tí ò ní problem? Please, I need one person. Even Bill Gates has more problems than you do. Go and find out. The health challenges of these men of God, God's generals, tẹ́ ń wò àwọn bàbá brother tẹ́ ń wò yìí. These men, if know what you're asking for. I'm telling you, and it's so sad that so many of our youth are not considering this truth. Half of their health challenges, out of their health challenges, if they give you 20% of what these men are dealing with, tí wọ́n fi Rolls Royce, tí wọ́n fi private jet cover, ẹ̀rọ Ọlọ́run á bà ẹ́. I'm telling you the truth. Èmi, nígbà tí mo ní kìtì ẹ̀nìyẹn ní common inú rírun, àwọn Ọlọ́run gba gbogbo nǹkan tí mo ní, kìtì ẹ̀ ní mo ní tí mo fi ní k'Ọlọ́run gba aṣọ èkìsà, old car, mi ìdẹ̀ nílé. Ìwọ Ọlọ́run gbà kí inú rírun yìí lọ. Ẹni tó bá ti ní Whitlow, how many of you know Whitlow? How many of you have had toothache before? Tẹ́ máa yílẹ̀. How many of you have had that acute headache, common headache? Tẹ́ máa ní ìwọ Ọlọ́run, mi ìfẹ́ nǹkan kan máa mú kíní lọ. Thank you so much, Bride, for sharing this live video. Please help me share. I want to expose this girl and the husband today. Help me share. Help me press the share button. If they give you 20% of their health challenges, wasa, because you are seeing Rolls Royce, because you are seeing things of the world that are useless, you are not using their own to ask God that you are formulated in your head, who is not the true God. Is there one person on this planet, just one person, that doesn't have any challenge, no matter how small? But the truth is, there is no problem that persists for life. There are expiry dates. But we don't always want to go through those challenges. And this is one of the havocs they have read through their messages. They have not used medication. Baba Deboye will tell you that Tamba was abroad, one lọ ṣe check up. Oyedepo will not tell you he drinks special water. Kumuyi, who is in the UK, will not tell you one lọ ṣe check up. Sam Adeyemi, all of them. And when I'm abusing this man for the damaging impact, so many of you will say, "Àgbàlagbà ni wọ́n, ẹ má bú wọn." Baba Adeboye sees my video. He knows I'm saying the truth. Okay, you want to tell me Olukoya wo Ìbàdàn bí ẹni wọ̀yọ́? Tó bá gbé lóòótọ́ the prayers ń gbà. Olukoya wouldn't have told his father tó ń lo omi mana láti fi já kójú ẹ̀ náà. Ẹ já sọ̀tọ̀ ọ̀rọ̀ náà. Olukoya and horrible stories, they are 5 and 6. Àwọn tán máa papọ̀. You think if his manna water is working, he won't use the water to correct his eyes? Àwọn oní corridor deliverance ìsọnù.
So please be still and know that your problems have expiry dates. Máa jáde kúrò níbí báyìí ṣe jẹ́ ká lọ sórí péjì girl yẹn. Now ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ àwọn voice note yẹn. Now this is my family friend. Wọ́n wá jọ ń sọ̀rọ̀. From there they met in the WhatsApp. You can say that again, small word underscore homeboy. Pastors, lawyers, and politicians. 3 generations, I greet you. Please help follow this page. I'll follow back. Now they ended up in the WhatsApp. So if you are on their live video and they tell you a message me lórí WhatsApp, know that you are going into the shrine, into the slaughter slab where they finish you. Molim, thank you so much. Any Lama, oh Godwin, thank you so much for following. I'll follow back. Once you go in their inbox, they have learned how to give these fearful messages from the likes of Olukoya Baba Deboye, Oyedepo. They have learned these tricks. And they have learned it better in such a way that about for any message they might tell you that your mother that you love so much, if she's going to be sick, for her not to be sick, you have to do some work. Priceless text. Thank you so much, ma. Elise, thank you so much for following. I'll follow back. What am I saying? You end up in their WhatsApp and this is what happens. Then I'll give us the page. Evangelist wrote to me. Let me show us the profile. How many of you can see this? Evangelist wrote to me. Prophet Ezekiel Ola, thank you. Can you see it? This is the logo. YouTube family, can you see? Evangelist Rotimi Oyebola. Evangelist Rotimi Oyebola. Are you seeing? Now, let's go into what happened between ourselves and this lady. Maybe my family friend will have fallen victim because she mistakenly sent it to me. She wanted to forward something to me. Man, are you speaking to a prophetess? She now said, how do I mean? That is the girl. Ọkọ ẹ̀ ló ń jẹ́ Rotimi. Let me log out from here. Then I'll bring it back. Let's go. Please let me know if you are hearing this very well. Live chat yín láìpẹ́ book and folk ni mo bá ń sọ̀rọ̀ tí ẹ sọ mẹ́sẹ̀gì fún mi pé lórí ọ̀rọ̀ ibùjókòó tẹ ní ó ní èèyàn kan tó máa ń rojọ́ òun ṣe ní ìgbà mi nínú ní fámìlì bóyá fámìlì ọkọ mi àbí fámìlì tèmi mo sọ fún yín pé mo ń wojú Ọlọ́run
pé mi ò tí ì bímọ. Ní àárọ̀ yìí la dìde sọ̀rọ̀ torí àti wà láàárọ̀ gbà. Mo ní kí n explain fún yín mà torí ẹni kí n drop voice note fún yín kí n má lè gbàgbé. So mo ní kí n drop message fún yín. Ẹ ṣé gan ni mà, Olúwa ṣàgbára dọ̀tun. Ẹ káàárọ̀ mà, ẹ dẹ̀ kú iṣẹ́ Olúwa ṣàgbára dọ̀tun. I want us to follow very well. Mo bá yín sọ̀rọ̀ lórí live chat yín láìpẹ́. Book and folk. Mo bá yín sọ̀rọ̀ tí ẹ sọ mẹ́sẹ̀gì fún mi pé lórí ọ̀rọ̀ ibùjókòó tẹ ní ó ní èèyàn kan tó máa rojọ́ òun ṣe ní ìgbà mi nínú bí fámìlì bóyá fámìlì ọkọ mi àbí fámìlì tèmi. Mo sọ fún yín pé mo ń wojú Ọlọ́run pé mi ò tí ì bímọ. Ní àárọ̀ yìí la dìde sọ̀rọ̀ torí àti wà láàárọ̀ gbà. Mo ní kí n explain fún yín mà torí ẹni kí n drop voice note fún yín kí n má lè gbàgbé. So mo ní kí n drop message fún yín. Ẹ ṣé gan ni mà, Olúwa ṣàgbára dọ̀tun. Now, she was attending to so many people on her live stream. This evangelist Rotimi Oyebola, the wife now, either the wife or the sister, I can't confirm that for now, but they are always together. But when you go on that page, you always see the post of the man. The girl too, we will come to her own page. She has her own page too. TP pumping or something pumping. I will bring it out. Now they say go and message me in my WhatsApp. Then they start giving you all these fearful messages. Let's go. So she now replied to this voice note and said, I will listen to your voice note, sir. When the day break, I'm in a video. Tender heart, thank you so much for the gift. I appreciate you, ma. Now, she said she will listen. So after listening to the voice note of this supposed victim, hear what she said. Now, the second one says, she now responded and said, gbogbo àmì tán fi sí supposed victim yìí lára pé kó lúwa kó mú kúrò pé kán bá ṣiṣẹ́. Wèrè aṣèrè tó ní èèyàn lámì lára ẹ̀ tí n bá fi fídíò ẹ̀ hàn yín ẹ mọ̀ pé àmì burúkú tó wà láyé títí ẹ̀ gan ogun ò lè kó tán. And this is my problem. Most of you that are still going on their live video, giving them relevance. When they open their page, because they are saying prayers, you will see their page full, 100 people watching them at the same time. 150, 200. Gbogbo àmì burúkú ibẹ̀ náà ti fẹ́ ibẹ̀ ló ń fẹ́ gbà wọlé. Ta ló máa gbọ́ pé àmì burúkú wà lára òun tí ò ní tara ṣàṣà pé ẹ jẹ́ ká continue. Gbogbo àmì burúkú, let's go. 1, 2, tó ló pọ̀ díẹ̀. Ẹ kọ́ máa ń ṣe ẹni bá sọ wípé sáàmù kọ́ ní kìnìkà tó sáàmù gbà ọ́ omi nípa òfin wọ́n bá yín mú owó kò lára wọ́n kọ́ bá yín ẹ máa wọ ẹ̀kọ́ ìgbà dàrú lọ ẹ máa wọ owó kò lára ẹ máa wọ pẹ̀ ẹ bá tún àwẹ̀ tán ayé máa ṣe àánú gidi sí i ṣe wáyé tọ̀rọ̀ lọ ayé máa ṣe àánú gidi sí i ṣe wáyé tọ̀rọ̀ lọ́mọdé yẹn one after the other day dábẹ̀dẹ̀ ló wọ pẹ̀pẹ̀ ẹni ṣe gbọ́ ẹ lọ ṣiṣẹ́ ibùjókòó rere kẹ̀dẹ̀ iṣẹ́ ọkọ̀ ọ̀hún ẹ̀ kọ́ bá ń ṣe ṣe gbọ́pà kọ́ bá ń ṣe.
Kí ló ṣẹlẹ̀? I think I have to bring up some people. I have to bring up some people so that, and please, you have to keep power tapping. I'll bring up some people. I will bring up some people and just be up there. And please don't forget I said we don't know God as Nigerians. We only create that God on ourselves, on our own, and we force what we want onto him. Okay. gbogbo nǹkan tẹ́ ní lórí ti bùjókòó àti lórí ti ọkọ rẹ pẹ̀lú lórí ti ọwọ́ mímú kúrò lára nípa ìkórìíra eléyìí tó wá jẹ́ kókó ibẹ̀ gangan òun ni tọlọ́mọdé tó ń jẹ́ bànújẹ́ ọkàn fọ́tà mi ẹ mọ̀ pé mo sọ fún yín pé mo wojú ọ gbogbo nǹkan tẹ́ ní mo máa ṣe yẹn àti lórí ti bùjókòó àti lórí ti ọkọ rẹ. Ibùjókòó. Please, I want you to follow the sequence of this video, of this their interaction. It started from Ibùjókòó. Now it has jumped from Ibùjókòó to Amiburuku to ọkọ ọ̀run. Please, I want you to be listening to it. pẹ̀lú lórí ti ọwọ́ mímú kúrò lára nípa ìkórìíra. Ìkórìíra. ilé tó wá jẹ́ kókó ibẹ̀ gangan òun ni tọlọ́mọdé tó ń jẹ́ bànújẹ́ ọkàn fọ́tà mi ẹ mọ̀ pé mo sọ. They started with one problem. A problem tí mo fẹ́ lélẹ̀. Now it's nothing less than our current day mechanics in Nigeria. You go there for service. They will tell you that táyà wájú ń dúró de tẹ̀yìn. They will tell you pé your tank is supposed to move forward a bit or backward a little bit. Wọ́n sọ fún ẹ pé bùtù ẹ ò gbẹrù dáadáa kó expand there. Wọ́n wá sọ common engine whatever. Talk about bóyá engine vibrate, bóyá engine seat or this air flow sensor that you have to change. Wọ́n sọ fún ẹ pé engine ti knock. Ó fẹ́ knock ní ibi cylinder ní bottom tray ní kíní kan wá fún yín gbogbo pro. It's nothing short of that. And because we ourselves wàhálà tá a máa ń fọwọ́ ara wa fà gan-an ogun ò lè kó tán. You see where everything went now. From one problem now we have counted 5. Ẹ já mọ̀ ṣe sọ lọ. fún yín pé mo wojú ọlọ́run kémi náà tiẹ̀ bímọ ọlọ́run má yẹ kéèyàn wá sáyé kọ́rọ̀ èèyàn má dàbí ejò tó kọjá lórí àpáta tí kò nípa ọlọ́mọdé ló láyé nígbà téèyàn bá ń sá eré ọkọ àti rọ́kò ò lè but kéèyàn gangan kó bímọ gangan ni kókó kọ́lọ́run ṣe ọmọ ti tèmi náà fún mi kò ń ṣe pé kéèyàn máa fi ọmọ ẹ̀gbọ́n Màá ṣe rere. Thank you so much. kò ń ṣe ní pé kéèyàn ní ọmọ láyé Okay. but bí kéèyàn bíi ti tiẹ̀ gangan nǹkan tó jẹ́ ọgbẹ́ ọkàn fún ọ̀tá mi nìyẹn torí gbogbo ìgbà ni máa ń rí rò mo dẹ̀ máa ń ronú gan débi pé bp mi máa ń high torí ẹ̀ dókítà dẹ̀ ti bá mi sọ̀rọ̀ lóríṣiríṣi torí ẹ̀ mo tún ṣe wò pé bóyá kí n wá solution sí mo dẹ̀ nígbàgbọ́ pé màá ráàánú gbà látọ̀dọ̀ yín mà ẹ jọ̀ọ́ kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe fún mi lórí ẹ̀ ló ní gbogbo nǹkan tó máa cost mi ẹ jọ̀ọ́ mà àtàwọn nǹkan tẹ́ mọ̀ pé máa ṣe fún mi tí gbogbo ẹ̀ máa fi yanjú tọ́rọ̀ ayé mi máa fi dayọ̀ tèmi náà máa rọ́mọ tèmi náà gbèjó láyé. Okay. Hello ma, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Now, there is something I want us to follow all these their interactions very well. If this my friend was actually having these problems, do you know that she will have entered one chance? But because she herself knows that our people they are scammers, that is why she didn't enter and she was playing along. Now,
What am I trying to say? Let's assume that she was having these problems. Mommy Baroness Lizzie, happy to have you, Emma. Ebawari. Now, the way she ended this voice notes is enough for a man or woman of God who is merciful, who has conscience and fear of God, to say, you know what, don't let me lie to this girl. Let me block her off or tell her that I can't solve all her problems. Because she was begging, pé mò ń wá ọmọ láyé, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ọmọ ni mò ń wá, I need a child of my own. That the children that are with me, they are my nieces or nephews, whatever. But I need my own children, my own biological children. Now, let's listen to our response. Okay. Especially lórí ọ̀rọ̀ ọlọ́mọdé yìí, ìrànlọ́wọ́ tẹ́ bá lè ṣe fún mi, ẹ dẹ̀ jẹ́ kí n mọ̀ nǹkan tó dé torí mo ti ṣe oríṣiríṣi test. Wọ́n sọ fún mi pé mo wà òkè, kò sí nǹkan tó ṣe mí. Gbogbo ibi tí mo dẹ̀ ti ń dé lóríṣiríṣi wọ́n ní mo máa bímọ ni. Torí ẹ̀ ni mo tún ṣe ní kí n lo ti online wò bóyá Ọlọ́run lè gbé mi kó wòlíì àìrè ẹ jọ̀ọ́. Mo dẹ̀ nígbàgbọ́. Thank you so much, Mommy Baroness Lizzie. Thank you so much, Katie. Tẹ́ bá lè fún mi l'assurance pé tẹ́ bá ṣiṣẹ́ fún mi lórí ọ̀rọ̀ ọlọ́mọdé, màá tiẹ̀ finú ṣoyún, màá fẹ́yìn mi gbọ́mọ pọ̀n. Màá really appreciate it. Ẹ̀yin gan-an ẹ máa gbádùn mi. Ẹ ní regret pé ẹ ṣe mọ̀ mí lórúkọ Jésù. Ẹ jọ̀ọ́ ìyá mi, ẹ jọ̀ọ́ mà. Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe. Ẹ ṣé mà. Kẹ́gẹ́ bà sí mi tẹ́ bá ti gbọ́ voice note mi mà. Kẹ́gẹ́ kí n mọ iye total package táwọn nǹkan tẹ́ ní mo máa ṣe, iye total package iye tó bá máa jẹ. Ẹ ṣé gan ni mà. Thank you so much, free thinker. Nǹkan tí màá sọ ni pé ẹ̀hún pé mi ò kú tí ìpò ilé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí tó sọ wípé wọ́n kàn máa ṣe wípé tẹ́ bá lọ ṣe wá náà wọ̀n orí kankan náà ni. Kọjá sọ̀rọ̀ yóò ní jà sásán. Ẹni kọjá lórí ẹ̀kọ́ tàbí ejò tí ò ní pa. Wọ́n mi ibi tí mo ti fẹ́ kẹ́ mú iṣẹ́ ìṣèlú lè mà. Wájú láti fún ẹgbẹ́ ọkọ̀ lọ ṣiṣẹ́ ọkọ̀ ọ̀run náà. Lẹ́yìn wá di ẹrù ẹgbẹ́ fún yín. Number one, ọkọ ọ̀run. Then ẹrù ẹgbẹ́. Ṣé ẹ rí gbogbo ẹ̀yin online prophet and prophetess yìí? Máa fún yín gbẹ. After we listen to all these analyses, please, I will need us. We are like 88 watching now. We will soon get to 100. I will show the profile page again. If 20 people go and report scam, that is -1. Then we bring up another one. Let us begin to fight tooth and nail to rescue the next victim, to hinder them from nailing the next victim. Ọkọ ọ̀run, ẹrù ẹgbẹ́ lórí ẹnìkan. Let's continue. Tó bá ti wá ṣe tán, máa ṣe ọ̀nà náà. Ìyẹn nígbà kọ́ mú ogun ọkọ̀ ọ̀run kúrò ní ọkọ̀ Jésù. Ẹni mọ ìgbìmọ̀. Iṣẹ́ ọkọ̀ ọ̀run yẹn máa ṣe ní ọ̀nà méjì mà. Lẹ́yìn yẹn la ṣe máa ṣiṣẹ́ ọmọ wíwá kó lè jẹ́ ká ráyè. Ọkọ ọ̀run lọ́nà méjì. Àwọn ọkọ ọ̀run ti ń ṣe 2 some 3 some. Ọ̀nà méjì, ọkọ ọ̀run méjì, ọkọ ọ̀run ti ṣe 2 some 3 some lórí ẹnìkan. Àṣẹ̀wá ṣe ọrùn ọmọ wá. Àṣẹ̀wá ṣiṣẹ́ ọmọ wá. Jésù máa ní ìlú máa wọ̀. Lẹ́yìn ìgbà yẹn, wàá máa ṣáà máa fún yín nǹkan tẹ́ máa lò. Tẹ́ bá ti lo kíní ẹ̀ báyìí, wàá lọ meet ẹ̀ǹtẹ̀ fẹ́fẹ́ lọ́jọ́ ní fún. Lẹ́yìn ìgbà tó bá ṣiṣẹ́ ọkọ ọ̀run lọ́nà méjì, 2 some 3 some,
á wá ṣiṣẹ́ ọmọ wá kó wá tó lọ bá ọkọ ẹ̀sùn àbí boyfriend díẹ̀ á ṣẹ̀ wá fún un ní nǹkan lò n tó fẹ́ fún un lò yẹn àti ìmọ̀ ẹja mọ̀ gbọ́ lọ. ọ̀pọ̀lọpọ̀ ọlọ́run máa lò ó dà mí lójú bẹ́ẹ̀. So ọjọ́ tó bá ti ṣiṣẹ́ ọkọ ọ̀run yẹn tán ọ̀nà méjì lẹ́sìn máa ṣe tẹ́ bá ti ṣe tán ẹ ṣe máa ṣe iṣẹ́ ẹgbẹ́ fún táyé mẹ́tẹ̀ẹ̀ta yẹn tẹ́ bá ṣe máa lọ báyìí ọjọ́ ìrọ̀gàn máa gbé omi kọfí yẹn máa lọ ẹ má òkú kòrò èmi kan máa mú bẹ́ẹ̀ tó lọ ẹ náà máa lọ tẹ́ bá tún wá lọ ẹ jẹ́ àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ lẹ́yìn tẹ́ bá tún wá lọ ẹ máa kọ́ fọ gbogbo ìdọ̀tí inú yẹn kúrò pé kó máa wíkì yẹn kò lè wíkì lẹ́yìn ìgbà mo ṣẹlẹ̀ wá lè send iṣẹ́ sí tẹ́lẹ̀gbẹ́ máa wá náà ni ẹ máa gbà kúnlẹ̀ tẹ́ bá ti lọ báyìí. I hope you people are following the trend now. She is establishing her tracks. Ọkọ ọ̀run twice, ọmọ wá, drink something, take something, she will go there, she will come back and collect something. By the time somebody tells you all these things and you are truly looking for fruit of the womb, you will fall mugun. You will fall because you want a child. Okay, Dr. Mrs. Okoro. Larry from Global Concept, another scam. E be like say the prophet dey under man sef dey enjoy herself while she dey give the message. Àbí bẹ́ẹ̀ jẹ́ bí omi bó ṣe ń sound àbí. Ó di after tí wọ́n ṣe period inú period yẹn ti máa lò ó di after 11 days kẹ́ tó bọ́kọ yín ní fún un. So bó ṣe rí nìyẹn. Okay ma, mo ti gbọ́ mà, ẹ ṣe gan ni mo rí àbíṣètì mà. Ẹ mọ̀ pé èmi ò gbélé kò fọ̀ náà, but mo máa ń wá sékòó lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni. Ṣé mo máa wá sọ̀dọ̀ yín wá ṣe àwọn iṣẹ́ yẹn ni? Àbí mo máa send owó ẹ máa bá mi ṣe, ẹ máa bá mi gbé ránṣẹ́ ni? Torí Iléṣà ni mò ń gbé ń sìn. Iléṣà ni mo wà tí mò ń gbé ń sìn. So ṣé mo máa wá sékòó wá ṣe ni? Àbí ẹ máa bá mi send wá sí Iléṣà? Mommy Oba, àbí make we too go learn this work ni? Please help continue to power tap. They will be flagging. To power tap, please ẹ jọ̀ọ́ mò ń bẹ̀ yín ni. Tẹ́ ẹ bá ti power tap máa stop video ní àwọn àpòròkó. Mi ì tiẹ̀ ṣe live video mọ́ lẹ́nìí. Mo ti ṣetán, a mọ̀ gbọ́ lọ́sẹ̀ tó mọ̀. Ṣe mọ́ òní a ti parí ètò lónìí. Ẹ ti like àpòròkó jù. We will continue next time. Ó dàárọ̀. Wọ́n ní Rosie, mama ṣeré kéré. Mama ṣe kéré. Akizo say yeye dey pay me. Ẹ jẹ́ n sọ síkírìtì kan fún ẹ̀yin bàbá wa, ẹ̀yin brọ́dà mi. Most of you ò mọ̀ pé àwọn ìyàwó wa wọ́n like àpòròkó gan. In fact, Mommy Baroness. Let me give us this secret. Most of our women, they like in fact, if you put àpòròkó down and you put money down, they will choose àpòròkó. And when they pick the àpòròkó, àwọn míì gan wà tó yẹ pé ẹ lè ẹ̀yin ọkọ ẹ gbọ́ kínní, ẹ lè fi àpòròkó, ẹ lè fi ṣe foreplay fáwọn ọmọ mi lé. Ibi tó bá ti ẹ jẹ́ continue. Ẹ máa wá sí Ifọ̀ bí wàá wá ṣe ni. Ẹ máa wá sí Ifọ̀ tí wọ́n ní mo máa bá yín send èyí lọ ni mo fẹ́ send sí i. Ọ̀dà irú iṣẹ́ ọkọ mi yẹn kò ṣe send fún ara yín. Mo lẹ́jọ́ lè máa fi gbàdúrà. Tàdé máa kó gbogbo kí ni a máa kó padà fún. Ẹni tó wà lọ́wọ́ kó ṣe tọ̀hún, ẹni tó wà láyé kó ṣe tiẹ̀. Kó jẹ́ ká ẹ rí èèyàn gidi jókòó tì. Kó dẹ̀ lè jẹ́ ọkọ ń bá yín jà gidi. Kó lè jẹ́ ká ẹ rí ẹnìkan jókòó tì dáadáa. Kó jẹ́ ká ẹ ṣàbíamọ níbẹ̀. Ẹ ra àwọn ẹgbẹ́ yín náà.
ẹ máa fún wọn ní nǹkan tó bá yẹ kẹ́ fún wọn. Kí Ọlọ́run gbogbo májẹ̀mú burúkú ní májẹ̀mú ẹgbẹ́ tó gbé kí Olúwa kó túká, ó máa bá yín ṣe iṣẹ́ túká sáàrin yàtọ̀. Ọ̀tọ̀ ni àwọn tó máa ń kọ́ lọ tú ẹgbẹ́ wọn lójú, ọ̀tọ̀ ni wọ́n iṣẹ́ túká ẹ máa ṣe túká sáàrin ẹgbẹ́ yín, sáàrin ẹgbẹ́ yín tí ẹ máa ṣe. Ó jẹ́ méjì yẹn, wọ́n á lè wá ṣe iṣẹ́ ibùjókòó gidi fún yín. Wọ́n á ṣe fún yín, wọ́n á wá ṣe Willow House. iṣẹ́ tí àwọn ọmọ ẹ̀ máa ń kó gba omi ẹ̀ lọ, ó ṣe máa lọ máa mú. Lẹ́yìn ìgbà yẹn lẹ́sẹ̀ máa ṣe iṣẹ́ ìsúnmọ́ ní máa lò. Bishop Andrew. Àmọ́ bóyá tí mo bá lè ti fẹ́ wá sọ́dọ̀ ẹni tí mò ń fẹ́, torí ẹni tí mò ń fẹ́ ń sin Èkó ló wà. So bóyá tí mo bá ti fẹ́ wá sọ́dọ̀ ẹ̀, ó possible kí n wá sọ́dọ̀ ẹ̀ before ending of this month or middle of this month. Torí ìjẹta tèmi pẹ̀lú ẹ̀díjọ sọ̀rọ̀, ó ní kí n wá. So torí àbúrò ẹ̀ kún fẹ́ ṣe wedding, ó dẹ̀ lóhùn fẹ́ ká dìjọ lọ ni. Reason nìyẹn. So ṣé tí n bá kúkú wá sọ́dọ̀ ẹ̀ kí n fi òkùnkùn pẹyẹ méjì, kí n kú for opportunity yẹn wá sọ́dọ̀ ẹ̀ wá mọ̀dọ̀ yín, àbí nǹkan tẹ́ fẹ́ bá mi ṣe ẹ lè bá mi ṣe, kẹ́ bá mi send ẹ̀ fún mọ́tò, màá kàn gbà lọ́wọ́ onímọ́tò ní park nílé sáà lọ́dọ̀ wa, àbí báwo lẹ ṣe fẹ́ ká ṣe, èló dẹ̀ ló máa cost mi mà. Thank you so much, Lakunle 5 for the gift. Thank you so much. Àbí kò nídìí kí n ná owó kankan rárá ni. jẹ́rí èmi ò ń parọ́ fún yàn. Èmi á ṣàlàyé bí iṣẹ́ bá ṣe lọ, kò bá lè yé ẹni ẹ̀ wá ló máa mú. Iléṣà tẹwà kò jiná because ẹnì kan wá láti Iléṣà, ó wà lọ́jọ́ méjì lọ́dọ̀ wa. Dẹ́ iṣẹ́ ò ti padà ọkọ mi gan ní ìsẹ̀yìn tó olùṣọ́ àgùntàn náà ní ọ̀hún náà. Wọ́n lọ sádó Èkìtì, wọn lọ bá ń ṣiṣẹ́ ni. Wọ́n máa ya Iléṣà náà, wọ́n máa ya Iléṣà ẹni pé ya Iléṣà bóyá kọjú ọ̀tọ̀ ni ọ̀pọ̀ wà ní nǹkan bọ̀. Wọ́n dẹ̀ wá ṣe pé yà sí mi fún ọmọ store ní kò jìnnà. Bọ̀ iṣẹ́ ọkọ ọ̀run àti iṣẹ́ ẹgbẹ́ normally tí wọ́n máa ṣe, òkun la máa gbé yín lọ, a máa lọ ṣe. Àmọ́ ó máa ná yín ní owó, ó máa ná yín ní owó. Iṣẹ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí ní òkun, ó máa ná yín ní owó. Lẹ́yìn ìgbà yẹn, àmọ́ ó máa dáhùn dáadáa. Ìgbà mi dẹ̀ wà tó tá pé pa ẹni ò bá tó dáadáa, a máa mú ẹni ẹ lọ sí odò lọ ṣe tọkọ orí àti ti ẹgbẹ́ ni. A ṣe máa ṣiṣẹ́ ìjókòó fún. Ṣé pé mo ti là báyìí tẹ́ ìgbà alágbára méjì máa sọ. Ọjọ́ mélòó ni mo máa lò tí mo bá wá? Ọjọ́ mélòó ni? Èló dẹ̀ ló máa cost mi jẹ́ kí n mọ̀. So màá lè mọ bí mo ṣe máa send owó yẹn sí yín. Ẹ lè ti prepare gbogbo nǹkan tẹ́ bá fẹ́ bẹ́ ṣe fún yín, ẹ lè prepare sílẹ̀. Tẹ́mi bá kàn ti dé sọ́dọ̀ yín, òun ni ẹ máa ṣe fún mi. Kò ní jẹ́ pé ìgbà tí mo bá dé lẹ́sẹ̀ máa ra àwọn material. Mo mẹ́yẹ bọ̀ lápò. Ẹni ṣe funfun ni àbí dúdú ni ẹ̀yin ò ṣe farabalẹ̀ lórí ètò tòní. Bishop Andrew ṣọ́ra yìí o. If somebody has ọkọ ọ̀run, it is an advantage tó lè yàn máa make heaven. Àwọn kan tiẹ̀ sọ wípé àwọn ọkọ ọ̀run yẹn máa ń mọ eré ṣe dáadáa jọkọ ayé lọ. Mo ti gbọ́ rí tọkọ ọ̀run bá bá òun ṣeré tán báyìí, òun máa ń kọ́ òun dá. Ọkọ ọ̀run yẹn lẹ́nìkan fẹ́ lọ lé dànù yìí o. Ẹ jọ kí ni past tense come? Kì í ṣe come wá. I comment, I come. Ẹja continue ètò. Ẹbí mi ti fẹ́ bọ́. Ṣẹ̀rẹ́ yìí pípù yìí.
wàhálà no come too much like this. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ́ ń kọ́ọ̀mù ẹjọ́ kí ni past tense kọ́ọ̀mù. Ok, bó la ṣe dé náà ẹ jẹ́ mọ́ bí tá a ṣe dé. ọjọ́ mélòó ni Ok. wọ́n mi ẹni sọ̀rọ̀ fún yín títí ọkọ̀ mi oníṣègùn kò ṣe wọ́n yìí fún ayé lè máa wá so dáadáa di ìtọ́jú ọlọ́mọdé ẹ̀ mo máa rán àwọn èèyàn mo máa rán mọ́tò àdúgbò fún mi mo lè fi ní màá ti àlàyé bẹ́ẹ̀ máa lọ fún yín ọlọ́dẹ gbàdúrà ẹgbẹ́ ọlọ́run náà gbàdúrà. Ẹ jọ̀ọ́ ṣé kí n jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ 1 minute níbi dáadé àbí kí n mọ̀ play voice note lọ torí wọ́n fẹ́ forí ọ̀rọ̀ yẹn sọlẹ̀ sí iye tó máa ná. Ẹ jọ̀ọ́ ṣé kí n jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ 1 minute ká lè wà interactive kó mọ́ dà ìgbà tó yẹ pé kọ́ọ̀mù nìkan ló ń kọ́ látara. ọmọọba ìyàwó ọba ẹjọ́ ẹ bá wa hàn mute kẹsàrí sọ̀rọ̀ náà ibi tá a dé ẹ hàn mute kẹ ẹ bá wa sọ̀rọ̀ pàápàá ọmọọba mo ń bọ̀ níbi how much kọ́ọ̀mù níjà sísọ olúmù mi bí ìmọ̀rẹ́ láti àpòpò tó bá wà láì. Willow House, let me bring you up. 1 minute. Let's just have a kind of interaction based on what we have heard so far. Let's see. Willow House, can you unmute, please? Oh my God. Good evening. Hello? You have to move closer to the phone. It's really far away. Mommy Omolara, ẹ jẹ́ kí ẹ sáré omit. ọ̀rọ̀ ọlọ́run kó ṣàánú wa ni ẹ wò ó ẹ rí kí ọlọ́run bá wa sí àwọn èèyàn níyì. Àwọn èèyàn wọn yóò tó bá a ṣe ń pè wọ́n. Wọn ò tó nǹkan kan rárá ẹ ṣe ìyá mi. Àwa la sọ wọ́n di bàbàrà, àwa la sọ wọ́n di nǹkan. Nígbà tó bá ti jẹ́ pé even ẹni tó yí tí ò tẹ́ tó bí gan tí ò tó àbílẹ̀ kẹta yín tẹ́ bá ń ṣe dádì mọ́mì wọ́n ti rí yín gẹ́gẹ́ bíi pé gbogbo nǹkan tí àwọn bá sọ àwọn ti ní control lórí ayé àfi téèyàn bá járe èèyàn gbà. wọ́n ní kò ń ṣojú lásán wọ́n máa fi ń sọ àwọn míì gan máa tún ṣe nǹkan. tó bẹ́ẹ̀ wọ́n ti sọ fún yàn ọkọ mi ò ní balẹ̀. ẹ wo yàwọ̀ time tí sísítà mi kan pè mí láti Nàìjíríà. Bẹ́ẹ̀ni. mo bá ní pásítọ̀ òun fẹ́ bá mi sọ̀rọ̀ tó mo bá dẹ̀ gba fóònù lọ́ba ní òun rí ọ̀tọ̀ òun tó kú mo ní kèéṣe mi èmi délé mo dá padà fún mo ní kèéṣe mi mo ní àní kèéṣe mi torí mi ò ṣetán tí n ó kú. Bẹ́ẹ̀ni. ìní sísá mi yẹn bá ní òun ò mọ̀ pé nǹkan tí ó ń fẹ́ sọ nìyẹn sá ni oní àǹtí kan kíní kan nǹkan èmi ò sẹ́rí níbi tí mo tiẹ̀ wá bá dé nísìnyí alẹ́ mi ò lọ ṣọ́ọ̀ṣì mọ́. Ilé ilẹ̀ tí ń sin náà ilé ni. ìwé mo wà mo sì ń bá Ọlọ́run mi mò ń bá a sọ̀rọ̀ lọ́nà tó gbà yé mi lọ́nà tí mo mọ̀ ó sì ń gbàdúrà mi. Bẹ́ẹ̀ni. Látìgbà tí ó ti lé 2 years nísìn èmi àtọkọ mi tá àti lọ ṣọ́ọ̀ṣì mọ́ ìgbé ayé wa yàtọ̀ á ti ẹ̀ gbé nǹkan gan ṣe. Thank you so much ma. So mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run àwa ni kí a mọ̀ fún wọn ní ààyè ká mọ̀ fún wọn ní ààyè láti wọnú ayé wa dìmọ̀ tẹ́ ẹ bá ṣe ń tí ń kọ́rọ̀ sí wọn lẹ́nu psychology ni wọ́n ń lò. Bẹ́ẹ̀ni
Thank you so much, ma. So Ọlọ́run á ràn wá lọ́wọ́ ẹ jẹ́ fún àlòmí náà Ẹ ṣé láàyè. ma. Ó yá ọmọ ọba, ó yẹ sáré wọlé 1 minute, 1 minute. Ọmọ ọba, ó yẹ sáré on mute. Ọmọ ọba. Oh yeah, Willow Heart, let me bring you on. 1 minute. Hello, sir. Okay, hello, ọmọ ọba, ó yá. A ti ń gbọ́ yín. Good evening. Good evening. I see what you discussed is something that is very, very important. And as a Christian, somebody needs to be very, very vigilant. Sorry, àwọn people here, to my own thoughts, upon one need gift, they can see truly. But greediness only, ló ti wọ ọ̀pọ̀lọpọ̀ náà ayé ẹlòmíì, àti pé kò fẹ́ ṣiṣẹ́. Ìgbà tẹ́mi sì kéré mo ní àwọn tó máa jẹ́ bíi pásítọ̀ olùṣọ́ tó jẹ́ pé wọ́n máa dáko, wọ́n máa farm. I understand. But these people, they don't want to work. Tó bá ti wá rí nǹkan ẹyọ kan yẹn, wọ́n wá capitalize lé lórí, wọ́n wá fi ṣẹ̀rù bà yàn. Wọ́n á máa sọ àti kan tó wà bẹ́ẹ̀ àti yẹn tí ó wà bẹ́ẹ̀ wọ́n á package ẹ̀ dáadáa so that ẹ̀rù máa bà èèyàn bá this. And again, àwọn tó náà máa ń join online program wọn náà, àwọn náà ni. Àwọn larí bá wí bẹ́ẹ̀ ni. Because sometimes mo máa ń kọjá lórí because eléyìí gan tí mo join yìí ọkọ mi ò láì kẹ̀kẹ́ máa wà ní. But nítorí pé nǹkan tẹ́ ń sọ is very important ló jẹ́ kí n join. Ìgbà míì tó bá ń kọjá lórí TikTok mo máa ń kọjá I will just see it mo kàn lè dúró sí ọ̀nà sí program ẹlòmíì tó bá ti ń gbàdúrà tó bá kàn tí mo máa ń gbà. Ara wọn lélẹ̀. Ṣé understand? But ṣé mo wọ́n ti jẹ́ kí àwọn Áfíríkà bí ká mọ̀ ìpè alógun. Ṣé máa sọ fún òyìnbó kan yìí pé ìyá bàbá rẹ̀ ló ń ṣe ó lọ́kọ ọ̀run ó ní kinní kan tó máa kò ní kọ́kọ́ wòye pé are you alright? Kò rọ́mọ bí ó máa sọ fún yín pé you need to go and see doctor. Nǹkan tó máa sọ fún yín nìyẹn. But ní Áfíríkà wọ́n ti jẹ́ ká believe pé ogun ayé ni. 99% ọ̀dọ́ tó ń ṣe wá ogun ayé ni. So kìíní yẹn ló jẹ́ kí àwọn púpù yẹn kọ́ máa rí ọwọ́ mú jù. Thank you so much, ìyá mi. Kìíní yẹn ló jẹ́ kí wọ́n máa rọ́wọ́ mú jù bọ́. Tá bá ti mú yẹn kúrò. And again, system one Nigeria no is another thing. God to just have mercy on us in Nigeria. Because religion, òun ni 99 o. Ẹtí rẹ lómi tó sick tó máa sọ fún yín pé tóun bá ti lo anointing oil tí dádì fáwọn ní church. Tí dádì fáwọn ní church. Everything máa ti wà òkè òun. Nígbà tó dẹ̀ máa sick tó máa fún wa. Dádì dẹ̀ rí àwọn wà ní America tó ti gba treatment. Àbí kan wà ní Europe tó ń gba treatment. So àwọn nǹkan yẹn náà ni pé the major thing ni pé this is a great awareness for people so that people will be very, very, they will be knowledge, as in they will have the knowledge like most of these people, they are fake. Ben. Even when they see, kò mí pé gbogbo nǹkan náà iṣẹ́ ni. You can pray. Why can't you tell them to that person pé ẹ lọ gbàdúrà, ẹ ka Psalm báyìí. Ibi tá bá ti àwọn forefathers wá ń gbà yẹn wọ́n ní gbómi, wọ́n máa ń gbómi lọ church nígbà yẹn. Wọ́n ka Bible sí wọ́n ṣe kíní and you take it back home. You drink it and your miracle will happen. Why now? To get pay gbogbo iṣẹ́ tó bá tẹ̀ wá ti jóbìnrin wọ́n kọ́kọ́ fún ẹ níṣẹ́ ọkọ ọ̀run that one is sure. Ẹ̀yin ẹ̀kọ́bìnrin 10 síwájú ẹ nìyẹn 9 ó máa fún 9 ní iṣẹ́ ọkọ ọ̀run ní ṣá 9 out of 10 yẹn gbọ́dọ̀ kọ́kọ́ gbaṣẹ́ ọkọ ọ̀run àti àgbàṣẹ́ òbújókòó kọ́tọ́ àgbàṣẹ́ ogun kìíní kan ṣé mo. So, ẹ ṣé ìyá mi. Ẹ ṣé. Ọ̀pọ̀lọpọ̀ nísì tó bá ti kúrò ní ọ̀dà pásítọ̀ yìí á ṣò lọ á tún lọ sọ́dọ̀ another person á tún ṣò lọ á tún lọ sọ́dọ̀ another person. Psychological problem tó ń fi sí wa lára láti kékeré ká máa wá mẹ́sẹ̀gì kiri. That's what I'm saying. Psychological problem. Ẹ ṣé. They make us believe that 99 nǹkan tó ń ṣe wá is from ogun ni.
Everyone know you go apartment clinic on so much think about you go to hospital, they treat you. Not that you must die in church. And our go only arawa if you can listen to ourselves. Ben. I believe that one. If you can listen to yourself and pray. Most of things about fashion, I said, God, you might see it in dream or in one way or the other, and everything will be okay. Me not sorrow to the time. Thank you so much, Yami. Willow Hearth, let me bring you up 1 minute. Kashe papa, I'm afraid je ka interact ko to di pe a ma wa lọ sí the other discussion. Can finish your voice note here. Willow Hearth, your turn. I have a question. Why are you still far from the phone? I'm not far now. It's you, Jojo. Are you using hairpiece? Now. Ah, You can't hear me. hello? Can you hear me? Hmm? Oh my god. You can't hear me. Rotimi, Hello? can you hear me? Your voice is really, really far from the phone. Okay, continue. Continue. People can hear you. It's just that they won't hear you on YouTube. Oh yeah, continue. Continue. No, I wanted to say good evening everybody, Kaleo. Good evening everybody. But Rotimi, what is this obsession with seeing dreams? Is it why shit, people don't have anything to do. Why do you want to see dreams? I don't understand. That's my first question. Are we not busy? Why do you want to see dreams? Why do you want to see into the future? Why do you want to see so much evil? You already have 24 hours that you're not doing what you need to do. That's my only question I want to give to everybody. Why is it that we want to see dreams? What is that dream going to do for you? It's not going to make your life better. Because whether you like it or not, challenges are part of life. So my question to all of us is it by force to see a dream? Like the lady was just saying that there's some pastors who can see things. How can you say a pastor can see things when in Nigeria you don't have lights? How is the pastor seeing? I don't understand. Like I'm very confused. How can a Nigerian woman, and I'm sure this woman that just spoke is a very beautiful woman, my sister. But honestly, how can you say pastors are seeing things when you cannot see things in the dark? How can you see things in the dark when there's no lights? So what are they seeing? How can you say I hope people will start helping us to answer that lovely question as we go on. How can you say that pastors they're spiritual people, they can see things, and children are dying of hunger? How come they cannot see food to feed them? We have to become critical thinkers. Bishop, give me Sile, because you're always on my tail. Leave me alone, Bishop. But that's what I want to say for now. Thank you so much, Willow Hearth. Bishop Andrew, are you at work or you can quickly chip in 1 or 2 things? 1 minute. At work. Okay, all right. 3 generations. Please quickly unmute. 3 generations. Ebawa unmute. Pa. I just want a kind of interaction before I go on with these voice notes. Okay. Wasilatu Bolanlema. Oh yeah, ba agbon soke. Oh, mute. Ke ba agbon soke. 1 minute. Lórí àwọn online prophet and prophetesses yìí ẹ̀yin náà tún online, let me bring you on. Online, are you there? Online, are you there? Okay, let me go back to the discussion. Let's go back. Ọjọ́ tó bá ti dé ní ó depend lórí ẹ̀mọ́ pé iléeṣẹ́ àlẹ́ tí ń bọ̀ ilé fi ìrọ̀lẹ́ dé tó ọjọ́ kejì ẹ̀wọ̀n máa lọ lọ́jọ́ kẹta pé tí òkun ni a lọ ni a máa sùn lọ́mọdún ẹ̀ máa bọ̀ adé padà tí dáadáa ẹ̀kú bóyá ẹ̀ lọ sí tí òkun láti bá iṣẹ́ ẹ̀ tó yin òbí ọ̀gá ìgbé padà lọ lọ́jọ́ mi tó lọ́wọ́ ìgbẹ́ ẹ́ńjìnì so ẹ̀ a lè lọ́ọ̀jì síbi kan tẹ́lẹ̀ gbé church náà fẹ́ sọ ni ẹ̀ máa lọ ilé ẹ̀ tí mo ní wá láti dé iléeṣẹ́ àgbà àárọ̀ kùtùkùtù náà tó bẹ̀rẹ̀ iṣẹ́
tẹ bóyá wọn lọ so ọkọ lọ́jú so tẹ̀tẹ̀ ìgbà tó máa dé ilẹ̀ ti ṣú àṣẹ kọ̀ mọ́ so bọ́ títòdó yẹn tẹ́ bá máa títí òkun tẹ́ bá máa lọ iṣẹ́ mẹ́tẹ̀ẹ̀ta tó fẹ́ ṣe fún yìí ó máa ná yín ní 150,000 máa ná yín. Iṣẹ́ yẹn is 150,000. I hope you all are following. 150,000. Please help me continue to power tap. Help me continue to share. We are just getting into the program now. Help me continue to share. And if you have not followed this new page, please quickly follow so that I can follow back, so that you don't miss any of our interactive sessions, any of the things that we are doing. Please. 150,000. I'm coming. You say the first day when she come your house, you Mi ò mọ̀ pójú ogun láyé o, ń bá má ti múra sílẹ̀, láti ìgbà ìwé ni ń bá má ti múra sílẹ̀, ń bá wá ìbọn àdá àti ọ̀kọ̀, ń bá rẹ̀tù àtọ́ta, ń bá ràbọn ẹlẹ́nu mẹ́fà, bá fi jàjà òmìnira, tí ń bá lọ sílé àwọn tó bá fẹ́ pè mí ní ìjà, tí ń bá rí ilé ẹni gbógun máa fi bẹ̀ ṣe bùdó ìjà, bàbá ò dákun dàbọ̀ fọ̀tá hàn wá ò láyé online prophet, ayé mi dọ́wọ́ rẹ o. 150,000 for starting. ẹ̀rẹ̀ òwe ẹ̀yin náà máa ṣe ìwà owó mọ́tò lọ síbi ọkọ̀ náà. Okay. àwa náà owó mọ́tò tí wọ́n ń gbé ṣùgbọ́n táyé pé bí ibi odò ní bíbá odò náà ti fẹ́ ṣe fún 150 náà ló máa ná yín o tó wọ́n máa ra àwọn nǹkan wọ́n máa ra 150 so ti tán bọ̀ wọ́n máa bá yín ṣe iṣẹ́ yẹn táyé pé odò ní 150 yẹn wọ́n bá yín ṣiṣẹ́ ẹ̀ wọ́n bá yín dèrò ẹgbẹ́ wọ́n bá yín ṣe ọkọ̀ orin wá ṣe lọ́nà méjì fún yín wọ́n bá yín ṣe ẹlẹ́kẹta wọ́n dẹ̀ máa bá yín ṣiṣẹ́ ibùjókòó yẹn lẹ́yìn ẹ̀rẹ̀ máa gba àgbo tí mo kọ́ máa gbà náà ó máa gbà náà. Okay ma, mo tiẹ̀ lè lọ́ọ̀dì sóòtẹ̀, mo lè lọ́ọ̀dì sóòtẹ̀ tó bá dẹ̀ dọjọ́ kejì máa padà lọ tí n bá ti ṣe àwọn nǹkan tí mi fẹ́ ṣe tán. Tó bá jẹ́ wípé òkun la fẹ́ lọ, kátẹ̀ wá ní gbogbo pé a fẹ́ náwó mọ́tò, ṣèbẹ́yà wa méjì or mẹ́ta náà la máa lọ. Kí n sábọ̀ jet pé GoCom wa a lè ná ju bóyá bíi 30,000 lọ. Àbí bí èrò ni total package ẹ̀ máa jẹ́ pẹ̀lú owó mọ́tò wa GoCom. Ibi tẹ́yìn bá mọ̀ tí Ọlọ́run ti máa gbàdúrà mi, bóyá kẹ́ bá mi ṣọ́nà lórí ẹ̀. Bóyá odò tó ń sàn ni o, bóyá òkun ni o. Torí mo máa ń gbọ́ mẹ́sẹ̀jì náà pé ọmọ omi ni mí. Real Hair and Gold Marketplace. Yes, she had the time because it was, you understand, she was playing along too, not that she was falling for the trick. So understand that. Odo, àbí adágún odò. So bóyá olókun ni mo ti máa lọ ṣe iṣẹ́ ọkọ̀ mi yẹn. So màá lè mọ̀, màá lè arrange ara mi dání dáadáa. And again, ṣé ti tọ́lọ́mọ yẹn náà ẹ ti ṣe mọ̀ ni? Torí mo ń gbọ́ nínú voice note send sí mi pé tí n bá ti lọ padà ẹ máa gbé àgbo fún mi. Ṣé ti tọ́lọ́mọ yẹn ti bá mi ṣe mọ̀ ni? Àbí separate ni màá sanwó fún yẹn mà? Okay ma, mo tiẹ̀ lè lọ́ọ̀dì sóòtẹ́. mọ́mí
kò ní nìkan fi ẹ̀mí ṣọ́nà fún yẹn because mo pé normally òkun ni èmi kàn ń pè ẹni sọ because of ìmọ̀ bá pò ìṣeré mi bẹ́ẹ̀ tó àwa mẹ́ta a máa bá yín dọ́gba iṣẹ́ yẹn èmi àti ọkọ mi lájọ máa kó nílé ẹ máa sanwó mọ́tò àwa èyí tọ́dọ̀ tí ẹ máa sanwó àwa mẹ́tẹ̀ẹ̀ta dé òkun tẹ bá ti wá ṣe tán bẹ́ẹ̀ ní kẹta yẹn òkun lòún wà tẹ tẹ bá ti ṣe tán níbẹ̀ ẹ máa fún ní ìtọrẹ àánú ẹ̀gbọ́n sanwó mọ́tò ẹ lè fún bí i 2,000 ẹ lè fún 3,000 so àwa méjèèjì tá a dẹ̀ tún dọ́gba iṣẹ́ náà kò sí iye tẹ́yàn lè san bá san 1 million ẹni ẹ gbọ́dọ̀ tún ṣe ìtọrẹ àánú iye tẹ́ bá lágbàá tún máa fi ṣe ìtọrẹ àánú fáwọn méjì náà so máa jẹ àwọn mẹ́tẹ̀ẹ̀ta bọ̀ owó àwọn méjì náà pẹ̀lú ìrònú máa sanwó mọ́tò wa so títọ́ lọ́mọ ẹni ò sọ ikú ààrẹ mo ní nínú 150 ẹ pé màá bá yín dọ́gbọ́n jọ sí àwọn pé ṣùgbọ́n ẹ máa sanwó mọ́tò àwọn méjì pẹ̀lú tọ́dọ̀ tí dé òun mo ní ìbọ̀ nínú 150 ìmọ̀dọ́gbọ́n mu wọ́n máa ṣe ibùjókòó wọ́n ṣiṣẹ́ ẹgbẹ́ fún yín wọ́n ṣiṣẹ́ ọkọ̀ ọ̀run fún yín kó jẹ́ mẹ́ta wọ́n bá yín. Thank you so much, Pastor Adewuyi M, for the roses. Thank you so much, sir. ṣe tó bá ti bá yín ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ọjọ́ ẹ̀ náà lè máa mú àti bá yín ppa tó bá ti sẹ́ndì òbí ohun kò gbéra nìsín ọ̀tún lálẹ́ fẹ́ wà ẹ máa sẹ́ndì òbí rónì nìsín àmọ́ àti lọ́la gbogbo ẹ̀ so èyí tí mo ní àgbo yẹn ẹ máa gbé dání àgbo yẹn kò ṣe àgbo ọmọ ẹ máa fi kọ́kọ́ fọ inú gbogbo nǹkan tó bá dúró bí ìdọ̀tí ọwọ́ ayé ni ọwọ́ gbàgbọ́ ni ọwọ́ tọwọ́ ọjọ́ pẹ̀ ni ó máa kọ́kọ́ jáde mọ́ so tẹ́ bá tún wá lò ìyẹn for like 7 days ẹ ṣe máa wá máa ṣẹ̀ṣẹ̀ wá fi nǹkan ránṣẹ́ sí i tẹ́ máa lò fún tọ́lọ ọ̀rọ̀ ọlọ́mọdé ẹ fi máa sanwó ìyẹn lọ́tọ̀ tí mo ṣe láì fún yìnyín. Princess Agbeke, what is with this okun thing gana? Okun ti dára. Oh my God. Now somebody asked a question. Who is this person that is talking? And then when you go on TikTok, we're still going to get there. And so many of us will go and report the page for scam at once so that TikTok will bring down the page. That is the action plan for today. But let's continue with this voice note. And please help us share, and share. Ibashe, you're happy to have you. Please help us share, continue to power tap, please, so that they don't flag us. Help us share and share, please. Go 7,000 naira. Although it's not up to that, so it's 6,000 plus. 6,000 plus. When you come and show up with 7,000, you are not, you can't love that on this. You know, 7,000 and any other change. By change. And then by change. But I'm a big commander, go shop with you, no better to come out for the bank. So, the man who went to Kokoni is 7,000 naira. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ṣẹ̀gbọ́n lọ bí pẹ̀lú tí mo ṣírò èmi ọkọ mi àtẹ̀yìn fún lọ bí 21,000 kájà ní 20k ẹ máa lọ fún mọ́tò pẹ̀lú 150 ó jẹ́ 170 tọ́rí à ń tọ́rọ̀ ṣe ẹ fẹ́ ṣe gbogbo ẹ máa gba change náà but kájà ní ẹ book 200. Now you see the way the money is crawling. Are you seeing? From 150, 20,000 for transportation, go come from 170, go shall 200, and that is going to be, then you go collect your change. Ṣẹ́rí gbogbo ẹ̀yin wòlíì yìí, àníṣe máa fún yín gbèsè. Mi bá yín ṣeré, mo ní máa fún yín gbẹ page yín, I'ma bring it down. By the time 20 of us go on that page to report it for scam, TikTok must bring it down. Lẹ́yìn náà ni àjọ máa ṣe ni. Ọkọ mi olùṣọ́àgùtàn ni, dáàdì mi olùṣọ́àgùtàn ni, mọ́mì mi náà ìránṣẹ́ náà ni. Màá tún consider mi send phone mi, màá tún lọ sọ́dọ̀ tàwọn náà lánàá mi ní ìsinmi máa lọ sẹ́sìn àwọn ọlọ́kùnrin ṣe látọ̀pọ̀ lọ́wọ́ sọ tirẹ̀ mo gbàgbé sọ̀rọ̀ mo wà tẹ́lẹ̀ máa sọ mo dá ìròyìn lóò lọ́wọ́ ni
long gbọ́n dáhùn yẹn lóhùn dé gbàgbé sùn lọ lórí voice call mi wà lórí WhatsApp lórí ẹ̀ gbàgbé sùn lọ nìyẹn ẹni ẹgbẹ́ sọ fún mi léèsì gbogbo àtọ̀hún gbọ́ pé mi ò dáhùn wọn àbí mo ti sùn ní kọ́ má bínú gbogbo stress láti alẹ́ Sunday láti lọ ṣiṣẹ́ fún mi so ọ̀la Wednesday ní ìsinmi máa lọ sí church so màá tún bẹ́ẹ̀ yẹn mọ̀ téèyàn bá ní lórí ojú kan báyìí bá bẹ́ẹ̀ lọ́wọ́ mọ́ ẹ̀mí kí ni ìwọ́n tẹ́ bá mi sẹ́ni kí ni solution àti bẹ́ẹ̀ lọ́wọ́ dáadé tẹ́yẹ̀ mi máa sọ kí ni kan pé mi ò mọ gbogbo ẹ̀tọ́ mi ò lè rí gbogbo ẹ̀tọ́ èèyàn tó ń bọ̀ wọn máa kọ́ta mú mi lè mi sọ yìí ó pọ́sibú gẹ́gẹ́ tó dọ́dọ̀ lágbájá kó tó fi hàn ẹni ẹ̀ bẹ́ẹ̀ta sọ̀rọ̀ tó sọ bọ̀ normally òkú ló yẹ kẹ́ ti lọ ṣe gbogbo iṣẹ́ yín òkú ló yẹ kẹ́ ti lọ ṣe gbogbo iṣẹ́ tó bá ṣe iṣẹ́ yín lókun ìwà òun tó máa ṣe àmọ́ ìdílé fún yín. Now, for the lady to be more confused and convinced, just the way we say it during the days of our debate, I have not come here to confuse you, but to convince you that education is better than money. Apart from the 200 and she will collect change, then she will also help her to consult the father who is also Olusoagutan. Then she will also consult her mother who is also ìránṣẹ́ Ọlọ́run. Ibi tí wọ́n ti ń rí ìránṣẹ́ èṣù mi tí ìrírí. Then so that they can add to what she has packaged for her. Ẹja mọ̀ bí tó bọ̀, mi ì fẹ́ sọ̀rọ̀ báyìí. kí n máa ẹ ṣe kan máa ẹ ṣe mi dúpẹ́ ọ̀rọ̀ tí yín náà kò ní sọ Ọlọ́run o gbogbo tẹ bá ń dé ẹ máa pàdé àánú Ọlọ́run ẹ ṣe mo really appreciate ẹ bá mi ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ tí mọ́mí àti dádì tẹ́lẹ̀ fẹ́ bá mi tún sọ fún kò sí problem lórí ẹ̀ mo máa bọ́jẹ̀tì 200 fún gbogbo nǹkan tẹ́ fẹ́ bá mi ṣe pẹ̀lú owó mọ́tò gòkò nìyẹn so ṣé orúkọ mi nìkan ni kí n send ni àbí pẹ̀lú orúkọ mọ́ọ́mùsí mi ni kí n send so ẹ lè bá mi fi béèrè sáwọn nǹkan tẹ́ fẹ́ bá mi béèrè sí náà kẹ́ jẹ́ kí n mọ̀ ń sìn. orúkọ yín àtọkọ mọ́ mi lágbájá ọmọ lágbájá. Rótìmí ọmọ Sàdíà. ṣe ni ẹ̀wọ̀n pé tẹ́ bá ní ìsìn for example bóyá Jùmọ̀kẹ́ lórúkọ yín nìsín tẹ́ bá kọ́ ní Jùmọ̀kẹ́ àwọn tó ń jẹ́ Jùmọ̀kẹ́ ọ̀pọ̀. Thank you so much, my brother Ade. Thank you so much. The handle, and thanks for the follow. We will get to the handle now. I want us to continue with the voice note so that we'll finish listening to the voice note and where everything ended before I ask her to block the yeye girl off. We will now go on the two handles that they use to go and report the page. Today, none. Even lifetime you don't give message gan ìgbà mi èèyàn gbọ́dọ̀ gbàdúrà dáadáa kí èèyàn má lọ ṣe mistake because orúkọ oríṣiríṣi so ẹlòmíì dẹ̀ náà gbé pictures bẹ́ẹ̀ ó lè jẹ́ picture ẹ̀gbọ́n àbábúrò ló máa gbé síbẹ̀ ọ̀tẹ́bá tó send orúkọ yín message online kò ń kí n kó dìpà bíi pé kẹrí ẹnìyẹn kó bá ń gbèrè sí i wọ́n lè kọ̀ ọ̀rọ̀ aṣọ fẹ́fẹ́ tẹ́bá yìí send orúkọ yín lágbájá ọmọ lágbájá láti ilé tẹ̀ ń gbé ẹ̀jẹ̀ kan ṣe sí ẹ wá jọ kí ọ̀rẹ́ tẹ̀ fẹ́ náà ẹni bá mi kọ orúkọ tiwọn náà ṣó ti yé bá mi ó ní reason mi ní kí ẹ kọ orúkọ wọn ẹ̀kọ́ orúkọ wọn sọ kí èèyàn béèrè gbogbo ìrìn àjò gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà mo tẹ́ bá máa bá yín ṣe ogun ẹ̀mọ̀ fún sọ pé àwọn méjì mo fẹ́ lọ bá yín bá wọn gbogbo àjọ láti inú òkè parọ́ fún yín ẹ máa send owó sí i because kò bọ́sì lọ síwájú wọn ní ìsìn pé ẹjọ́ tọ̀rọ̀ kí ni má lè fún wọn ní nǹkan kan bí ìtọ́rí àná bó ti bá débẹ̀ báyìí máa ṣe voice note gbogbo nǹkan tó bá sọ báyìí èyí náà mo máa gbọ́ máa wò pé kò ń ṣe mi ni mo sọ̀rọ̀ máa gbóhùn dáàdì máa gbóhùn wọ́n èmi tí mo sọ yìí náà ẹ máa gbọ́ wọ́n èmi wòlíì gidi wòlíì kọ̀ọ̀kan ni wọ́n àwọn tó rìnà jù mí lọ dáàdì ni àwọn rìnà jù mí àti mọ́ èmi lọ so wọ́n rìnà bẹ̀tì kí àwọn mú ìràn níbí báyìí mú ìràn lọ́tọ̀ mú ìràn
kí wọ́n wá kó àwọn èèyàn á di téèyàn mú níbẹ̀ ọ̀pọ̀ náà ò dẹ̀ ní kwájú ìṣẹ̀dá yín ní kí kò ní kwájú ẹ máa sẹ́ẹ̀dì ó bá mi ṣètọ́jú àánú fún àwọn méjèèjì so máa bá yín ṣe ọ wá bá yín ṣe pé solution ẹ̀sìn mi máa láì pé kẹ́mi ọlọ́run sọ pé nǹkan báyìí ní agbára ọlọ́run ìṣẹ̀dá yóò ní kwájú lágbára ọlọ́run yóò ní gbà pẹ̀lú ẹ̀kọ́ Jésù. Taiwo said the talk sef dey smell daddy ríran ju mọ́mì àtòun lọ. ọ̀rọ̀ tẹ́ sọ ọ̀rọ̀ ni irú èmi ń sìn tiktok page tí mò ń lò yẹn business name òun ni mo lò ni ó wà lórí lórúkọ tó wà lórí tiktok yẹn business name ni kò kí ń ṣe real name mi so reason nìyẹn but màá send real name mi sí àtòrúkọ màmí màá send ẹ̀ sí ní mà ẹ ṣé gan ni ọlọ́run ní dójú tẹ̀yìn náà o mo really appreciate màá dẹ̀ send orúkọ ọkọ mi tí mo ní mo ṣe ń fẹ́ yẹn màá send orúkọ ẹ̀ sẹ́yìn náà kí n tiẹ̀ béèrè sí kí n ṣọ́nà sí torí òun lóhùn fẹ́ mi ni ó dẹ̀ ti jẹ́ kí n mọ àwọn fámìlì díẹ̀díẹ̀ màmá ẹ̀gbọ́n ṣe mọ̀ mí kò tí ju bí oṣù kan lọ ń sìn so kí n tó di pé bóyá mo máa ní mo fẹ́ kí n ṣọ́nà lórí ọ̀rọ̀ ẹ̀ kọ́lọ́run lè ṣe wá lórí ara wa kalẹ̀ kọ́lọ́run dẹ̀ gbàdúrà mi látọ̀dọ̀ ẹ̀ kí n finú ṣoyún kí n fẹ̀yìn mi gbọ́mọ pọ̀n kọ́lọ́run sì ń ayọ̀ fún mi lórí ọ̀rọ̀ látọ̀dọ̀ ẹ̀ torí tó máa fọwọ́ sọ wípé ọkùnrin gidi ni ó dẹ̀ wà supportive gan mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run pé mo tiẹ̀ pàdé ẹ̀kọ́ ọlọ́run gbé ìpàdé mi so reason nìyẹn tí mo ṣe ní kí n tún sọ̀rọ̀ ẹ̀ fún yín lọ́tẹ́yìn náà bá lè bá mi ṣe sí kọ́lọ́run dẹ̀ má jẹ́ kó jẹ́ wípé tí n bá fẹ́ tó máa ronú pé bóyá òun fẹ́ máa fóríṣiríṣi obìnrin oróhùn náà kò tí ì fẹ́yàwó bọ̀ tó ti bí ọmọ kan rí tẹ́lẹ̀ òun àtìyàwó ẹ̀yìn wọn dìjọ sí mọ́ over bíi 13 years sí 14 years going to 14 years nísìn so ọmọ nìkan ló gbà ó wá lóun fẹ́ settle down torí ẹ̀ ni but màá send orúkọ ẹ̀ mo mọ orúkọ mọ́mì náà màá send ẹ̀ sí ní ẹ ṣé gan ni mà ọ̀rọ̀ tí inú ní sọ́lọ́run mo dúpẹ́ lọ́wọ́ yín ojú ní tí ẹ̀yin náà ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe mà. Gulp Wholesale Drinks, she was not scammed. We were playing along with the prophetess. So when she replies, we cook up what to reply with so that she will think that the work is that she's entering our brain, she's fingering our brain. Let's continue. Ẹ jọ̀ọ́ mà, ẹ bá mi send the account number ní sórí WhatsApp ní bíbá so màá lè ṣe owó àwọn ọ̀tẹ̀ ní mo máa ṣe yẹn sórí ẹ̀ ó pẹ́ jù títí Thursday or Friday ẹ máa rọ́wọ́ mi lágbára ọlọ́run á ṣèyanu so màá arrange ara mi lẹ́nìí sọ́la so ẹ máa rọ́wọ́ mi Thursday ó pẹ́ jù Friday lágbára ọlọ́run ẹ máa rọ́wọ́ mi lórí títọ́rí àánú àwọn nǹkan tẹ́lẹ̀ fẹ́ bá mi ṣe fandis lórí yẹn náà máa ṣe 200 sí yín so ẹ lè yọ owó ìtọrẹ àánú tí ẹ sọ nínú ẹ pé ẹ fẹ́ bá mi ṣe pẹ̀lú mọ́mì àti dáàdì so ẹ lè bá mi yọ nínú ẹ tó bá jẹ́ wípé bóyá kò ní tó kẹ́ jẹ́ kí n mọ̀ ẹ mọ̀ pé sọ wípé gbogbo kan mo wà lè ná ju bí 150 something no bí 170 àbí kásá sọ pé bí 180k so ó yẹ kí n lè rí owó ìtọrẹ àánú fún dádì àti mọ́mì báyẹn nínú ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n mọ̀ so màá lè ṣe 200 sí yín lẹ́ẹ̀kan náà títí Thursday or Friday. Then this is the girl online. This is the prophetess.
ó ń gbọ́ Ọmọ ẹ̀ nǹkan. má bínú mà. Iṣẹ́ ò lẹ́yìn lọ́wọ́ mà. Alábẹ́rẹ́ ni mí mà. Lábẹ́rẹ́. Ní orúkọ Jésù, àánú á dìde fún yín o. Àmì Jésù. Orí á dìde fún yín. Àmì Jésù Kristi. Ẹ ní ṣègùn o. Àmì Jésù. Orí yín ò dẹ̀ ní gba àbọ̀dè. Àmì Jésù Ní Kristi. gbogbo ìgbà kẹ́. This is the girl, oh. So our page is T-pumping. Wòlíì yín rèé o. Wòlíì yín rẹ̀ jẹ́ pílẹ̀ lẹ́ẹ̀kan sí. Bishop Andrew ìyàwó ti dé o. T-pumping lọ́mọ. Bishop Andrew ìyàwó ti dé o. Wòlíì yín rèé o. T-pumping. Àwọn wòlíì yín rèé o. T-pumping. Prof Bishop Andrew. Ṣé ti rí nǹkan? Bishop Andrew. Mo ti bá yín mọ́mọ́ wá o. Ẹ já continue. Ẹ ti ń go deeper nìyẹn o. Mi ò sọ pé owó mọ́tò nìkan ní 150 o. No, èmi ò kí ń parọ́ fún yàn. Mi ò sọ pé owó mọ́tò, mo ní owó iṣẹ́ yín gangan. Òun nìyẹn. So, owó iṣẹ́ yín gangan. So, tó bá ti send owó, tó bá ti send 200,000 naira ní ìsìn. Màá fún àwọn dáadáa àti mọ́mì, màá fún wọn ní ìtọ́jú àmì tó fẹ́ lọ ṣe. Ṣé ti yín? So, ẹ ti send owó iṣẹ́ yín yẹn náà nìyẹn. Nǹkan tẹ́ kọ́ máa budget dání nísìnyí owó mọ́tò kòkó. Àwa mẹ́tẹ̀ẹ̀ta lọ sí òkun. Owó mọ́tò yín dé Ifọ̀ bí báyìí. So láti Ifọ̀ báyìí, a kò máa gbéra mọ́ máa lọ sí òkun ní straight. Ó yẹ kẹ́lẹ́ owó orí la fi máa ṣiṣẹ́ yín nìyẹn. Àlèṣe lójú wa máa ṣe mojú wa lọ́jọ́ bí ìjọba máa máa bọ̀. So tó à ń fúró láti ọ̀dọ̀ wa báyìí láti ilẹ̀ pa báyìí dé òkun yẹn. Ẹnì kọ̀ọ̀kan 7k. So èmi àwọn àti ẹ̀yin a máa lọ 21,000 naira. Tó à ń fúró àlọ́ àtàbọ̀ 21,000 naira. Ṣé tí ń lẹ̀ wá ní ẹ̀ṣẹ̀ má ṣe tọrẹ àánú fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta àbáyé dọ́gba tí mo sọ fún mi. Mi ní owó mọ́tò nìkan ní 150 o. Ààrẹ kò lè tó yẹn. Kò lè tó yẹn. Kò lè tó yẹn rárá. So that is 200 yẹn. Màá bá yín. Màá ṣe tọrẹ àánú fún mi. Màá ṣe tọrẹ àánú fún dáadé. Bá a ṣe àmì máa gbọ́ lẹ́yìn lọ́wọ́ lásán. Lórí pé a fẹ́ bímọ. Kẹ́kà dẹ̀ lé ọkọ ọ̀run jìnnà. Ẹ wo gbogbo wàhálà yẹn, já continue. Mistake ni mi ì dárúkọ owó mọ́tò mi ì dárúkọ owó mọ́tò mistake ni mo ṣe ń bẹ̀ yẹn. Ẹ mọ̀ pé ẹ ní owó iṣẹ́ 150 ẹ dẹ̀ lówó mọ́tò tó máa gbé wa bíi 21,000 ló gbà wá tá à ń lọ sí beach láti lọ ṣiṣẹ́ ọ̀rọ̀ ọlọ́kọ̀ ọ̀run dèyìn. Ẹ ní àwa mẹ́tẹ̀ẹ̀ta pẹ̀lú dáàdì yín 21,000 lẹ́ṣin yẹn. So ẹ dẹ̀ ni mo máa ṣètọrẹ àánú. So mo á wò pé bíi ká sọ pé bíi 28,000 tó kù nílẹ̀ màá fi yẹn ṣe owó ìtọrẹ àánú àwọn tẹ ní mo fẹ́ ṣètọrẹ àánú fún àti pásítọ̀ tẹ sọ wípé wọ́n wà ní beach tí àwọn náà máa tún join wa. So ó ní mo ṣe wò ó pé kéèyàn kúkú pa jọ́sì sí 200 tí máa send sí yín báyẹn. Bẹ́ẹ̀ mọ̀ pé ẹ̀yin lẹ máa bá mi yọ owó fún àwọn tẹ fẹ́ bá mi yọ owó fún tí n bá ti ṣe 200 yẹn sí i. Àmì o Jésù, àmì Jésù. Ẹ ṣé gan ni màmúrí appreciate mọ́. Ẹ máa rọ́wọ́ mi lágbára Ọlọ́run Thursday. Tẹ́ ẹ bá rọ́wọ́ mi ní Thursday, ẹ máa rọ́wọ́ mi ní Friday lágbára Ọlọ́run. Okay. Ẹ káàárọ̀ ma, ẹ káàsán ma. Ẹ kú sọ fún máa bá yín jáde. Lọ́sọ̀dọ̀ àwọn parents lẹ́nu. Ọ̀dọ̀ mọ́ mi wà báyìí. Àwọn náà ń jíṣẹ́ fún yín. Now she has left her place. She has traveled to where her mom is.
kí mọ́mí ẹ̀ náà bá tún bá wọn wo iṣẹ́ dáadáa. Ṣóyè yín. Now it is getting more and more interesting. Please, at this point, help me share this video. Help me power tap. If you have not followed this page, please follow it now, and I will follow back after I'm done. And follow people that you are seeing on this page. Let them follow back. Let's begin to increase the tentacles. I always say this. Okay, please, let's do that. Let's follow one another. Let's share. Let's bring people on, please. Okay, please do that for us. Please, we're begging. Let's continue. So that is the vision for you. One very more form. Until the band may be any more in church. And so the rest of the ball, the lot of more has so you won't got off. But don't want to see my bag. I'm not dying no longer, so I want him as on your one. Bye. What you looking? Ogun ìfàsẹ́yìn ni ìyá sọ. Báwọn bá wọ láfúlẹ́ẹ̀tì wọ́n máa bí lọ ìwọ́n tó sọ fún ọ náà kò lè mọ lẹ́yìn ó gbàdúrà gidigidi ó kún fún ẹ̀bẹ̀ àti àdúrà. Ogun ẹran lára tí mú ìdápadà sẹ́yìn fún ni ìyẹn tí mú ìdápadà sẹ́yìn fún ni tí mú ìfàsẹ́yìn bá ògo yìí kí wọ́n dẹ̀ kóra wọn níjàánu. Mo fẹ́ ṣe nǹkan mo sáré sọ fọ́ rẹ̀ mo fẹ́ ṣe nǹkan mo rẹ́ nìkan mo sáré sọ fún un tó ń fa ìjákulẹ̀ báyìí o wọ́n gbàdúrà dáadáa ògùn náà kọ́rùn kó bá wọn ṣe. Wọ́n ní Saheed ọmọ Àdìjá tù ṣáà ní ìjọba kò pátìlì ọdún wa ló ti mọ́ àwọn olóògbé Saheed ọmọ Àdìjá tù. àti àdúrà gidigidi gbogbo ogun tó lè máa gbá ní kiri gbígbá ojú omi tí ò ní sinmi gbígbá ojú rí omi tí ò ní sinmi kọ́run bá wọn fi bú ogun àti lọ síwájú àti lọ sẹ́yìn kọ́run bá wọn fi bú lórí ìjókòó wọn kọ́run bá wọn dá sí ẹni yìí. Ẹni yìí wọ́n lè jọ rìn ṣùgbọ́n àwọn gangan lógún wà lára wọn. Ẹni náà ní tiẹ̀ o ṣùgbọ́n àwọn gangan ni kí wọ́n mójútó ara wọn gidi tí wọ́n bá fẹ́ níbi ìfọ̀kànbalẹ̀ ibi ìsinmi àwọn gangan ni kí wọ́n mójútó ara wọn kì í ṣe pé ní inú ológun la sọ ṣùgbọ́n àwọn gangan kan mójútó ara wọn tí wọ́n bá fẹ́ ní ibi ìsinmi ibi ìjókòó kan mójútó ra wọn. Iṣẹ́ ibùjókòó ẹ ṣe fún wọn. Iṣẹ́ ìfẹ́ kọ́. Ẹ ṣe iṣẹ́ ìfẹ́ náà fún wọn. Iṣẹ́ ìfẹ́. Lórí ìrìn àjò náà wọ́n ti jọ ń bá a bọ̀. Wọ́n máa rí ọmọ wà láàrin látàrí láàrin wọn. Ní tó ń ṣẹlẹ̀ láàrin ọkùnrin sí obìnrin ni wípé wọ́n bá ti bára wọn lò pọ̀ ìfẹ́ yẹn náà nìyẹn máa rí wọ́n dẹ̀ ti bára wọn lò pọ̀ kán ṣiṣẹ́ ìfẹ́ lé lórí torí gbogbo jújú tó wà lẹ́yìn òní lè rí dáadáa ìfẹ́ tí ti ìbálòpọ̀ yẹn èèyàn máa kọ́kọ́ èèyàn máa rí. Ṣé ọmọ wà lọ́nà? Àní káwọn gan kí wọ́n mú ara ìmójútó ara òní iṣẹ́ àwọn ojú olúwa ẹ ṣe fún wọn kọ́nà yóò lè là fún wọn ká lè ní ibi ìsinmi ibi ìjókòó ká lè ronú ní iṣẹ́ àwọn ojú olúwa ẹ ṣe fún wọn. Wọ́n máa bí ọmọ wà níwájú wọn ọmọ wà níwájú wọn ẹ̀tọ́ ogun tó dìde sí wọn
tí ò fẹ́ kí wọ́n níbi ìsinmi tí ò fẹ́ kí wọ́n níbi ìsinmi òun ló sì ń jà wọ́n. so mo ti bá ọ̀dọ̀ wọn náà ni mo ti bá wọn ni mo ti ń bọ̀ yìí. Ọlọ́run ṣe ìyanu fún yín, ẹjọ́ tó lè bá mi send owó sí dàmà lè ṣètò ìyanu fún wọn fáwọn méjì yẹn. so ìgbà mo lọ bá dáàdì náà, dáàdì ní àwọn bí èsì níwájú kọ́mọ́ wà níwájú yín pé ṣùgbọ́n yìí ní kí ẹ ṣiṣẹ́ ibùjókòó fún ara yín nípa ẹ̀dẹ̀ tún gbọ́dọ̀ múra sọ́ra ara yín gbọ̀ngàn tó tó pọ̀ ògùn lára pọ̀ fún yín ṣùgbọ́n tó yàn kújọ nǹkan kan náà ni so ìkọ́ lọ́lọ́run. so gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ lọ ṣe prayer, brother Bishop Andrew, this one is special, this message is specially for you. Rende basontelia ọmọ tó wà níwájú yín tẹ́ ẹ fẹ́ fẹ́ yìí, ẹ mọ́ tí ìbára yín ní nǹkan lò pọ̀ ká tó ṣàdúrà fún yín. Nígbà tá a bá ṣàdúrà tán la ṣe máa rí i pé ìfẹ́ wà láàrin yín tàbí kò sífẹ́. Ṣó yé yín bẹ́ẹ̀ yẹn? Elia Kristi rabu sotawaya. Ìjọ mímọ́ ẹ túra di ẹ̀mí mímọ́ ẹ̀mí. Ó lágbára ó lẹ́tì kẹ́kọ̀ọ́. Mo Samuel, bí mo ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí báwọn ogun ọ̀run ṣe ń sọ fún mi, ẹ̀yin kan wà níbí báyìí tẹ́ ń wò mí. Eyín inú lókè lọ́hùn ó ń dun ẹnìkan bí báyìí. Ẹ WhatsApp mi, iṣẹ́ la máa ṣe, ọwọ́ ayé ló wà ń bẹ̀. Eyín lókè lọ́hùn títòkè. Ẹ lọ mẹ́sẹ̀gì náà. Ẹ̀yin kan wà níbí báyìí, ẹ̀yin àti àfẹ́sọ́nà yín ríra ní àná òde yìí. Àwọn ọ̀rọ̀ kan wá fẹ́ ṣe bíi ọ̀rọ̀ ó fẹ́ fa hílà hílo láàrin yín. Ẹ mẹ́sẹ̀gì mi ní WhatsApp, ogun ayé ni a máa gbàdúrà sí ni. Ọwọ́ wà lára spouse yín yẹn, ọwọ́ pé kó má rí ibùjókòó wà lára ẹ̀. A máa ṣiṣẹ́ tẹ́ bá fẹ́ràn ẹja ṣiṣẹ́ yẹn, ṣe gbọ́. Tẹ̀rí kí nìyẹn ó jóun lára gan because mi ò bí àtẹ̀wé mi náà ti pass through situation yẹn rí ni wọ́n gbé mi ká ìgbà kí wọ́n má bímọ mi ò kọjú sí àdáyé lóhùn àyè. In fact ó kà ń lára gan tẹ́lẹ̀ kí n dìde jáde lára rẹ̀ báyìí ṣe tán báyìí ṣe mo sáré lọ bá wọn. Tẹ bá lọ sí ẹ̀ mẹ́fún nǹkan tẹ̀ mọ́ pé ṣé ọmọ wà lára ọmọ wà lára yìí ṣùgbọ́n àwọn òbí ọmọ lára yìí wọn náà wọ̀n rí lára yìí ó pé ṣùgbọ́n ìmọ̀ gbọ́ nǹkan tó fi ṣe ìkìlọ̀ fún yẹn òun ní kẹ́ mẹ́nu mọ́ wọn kẹ́ má rojú ara yìí fún anybody kó wá súnmọ́ mi ní ẹnì kan kó má sọ̀rọ̀ ní fún anybody òun náà wà lára nǹkan tí wọn kó jọ já ọ̀tá ní ó gbọ́n mi já ìlú gbọ́dọ̀ náà alright wọn náà má ṣe ìyá náà ìnáwó lásán lọ́dọ̀ náà. Now ẹ jẹ́ kí n fi péèjì yẹn hàn yín ká kọ́kọ́ ẹjọ́ àwa bíi 15-20 kákan lọ rìpọ́ọ̀tì péèjì yẹn fún scam and fraud. Evangelist Rotimi Oyebola, ẹ mọ́ mistakenly rìpọ́ọ̀tì péèjì tèmi ẹ̀ ní sórí ibú. Ẹjọ́ ẹ̀ ní rìn lọ ẹ̀ ní sórí ibú o. Evangelist Rotimi Oyebola, péèjì yẹn lélẹ̀. I am telling you, mi ìṣeré o, tí n bá gbégbá pé mo fẹ́ máa ríran sí àwọn èèyàn bí mo ṣe wà yìí, pẹ̀lú bí èmi tiẹ̀ ṣe máa ń gbọ́ tí àlùjọ̀nú máa ń gbé wá, ṣùgbọ́n tẹ́lọ́rùn lòun gbogbo tí mo dẹ̀ mọ Bible dissect, tí mo mọ substitution and elimination ṣe, àwọn eléyìí kéré. Gbogbo èyí táwọn bíbá ilẹ̀ máa sanwó mi, ẹ̀ sanwó mi sẹ́ẹ̀. Èmi ò tiẹ̀ ní gbé yín lọ sódò orí fóònù náà láti parí iṣẹ́. Orí fóònù. Ẹ jọ gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣiṣẹ́
àga ibùjókòó Mo Samuel ń tàga o ṣẹgbọ́n Princess Àgbékẹ́ alẹ́ máa sanwó mi sẹ́ mi ìṣeré bí mo ṣe ń wò yìí bí mo ṣe ń wò yìí Princess Àgbékẹ́ ṣé kí n fún yín ní mẹ́sẹ̀gì resaptobayandelia landebo sotala ṣé kí n fún yín ní mẹ́sẹ̀gì Princess Àgbékẹ́ our eyes are open àti sanwó ọmọ gọ́sẹ̀. Mọ́mí Baroness láwọn máa bá mi kọ mẹ́sẹ̀gì yẹn lẹ̀. Bishop Andrew ẹ lọ ṣọ́ra níbi iṣẹ́ yín ẹnìkan súnmọ́ yín bí iṣan ọrùn tó bá ti ń bá yín sọ̀rọ̀ òwú funfun lẹ máa ń rí ṣùgbọ́n tẹ́ ẹ bá farabalẹ̀ ẹ máa rí i pé òwú yẹn ní àbàwọ́n ẹ lọ ṣọ́ra gan ẹ nídìí àdúrà o ẹ kàn ṣọ́ra ní ìṣọ́ra lògùn àgbà ẹnìkan súnmọ́ yín níbi iṣẹ́ yín ó máa ń ṣe bí ọ̀rẹ́ gbogbo tẹ́ bá ti ẹ máa bá yín sọ̀rọ̀ dáadáa ṣùgbọ́n inú ẹ̀ ò mọ́ sí yín níbi iṣẹ́ yín ẹ jẹ́ mọ́ lọ sáfún olóore yín níbi iṣẹ́ ẹni tí ó mú yín mọ́ ni ẹ mọ́ lọ sáfún ẹ já continue ó ti débi tó wọ́n ti close wa. Ìrọ̀lẹ́ pa lẹ́nìí ní orí YouTube Olúwayẹmísí Ọdúnlámì mo fẹ́ fún yín ní mẹ́sẹ̀gì ṣèràrẹ́ lógo ṣèràrẹ́ lógo Olúwa ṣèràrẹ́ ẹ̀mí sọ wípé olóore kan ń bọ̀ láìpẹ́ tẹ́ ẹ bá béèrè pé kí ni kọ́lọ̀ aṣọ tó máa wọ̀ àǹkárá ló máa wọ̀ torí gbogbo àǹkárá ló ní kọ́lọ̀ thank you so much Labake ẹja continue àti débi tó ń dùn báyìí. mo ti gbọ́ mà ẹ ṣe gan ni mà ọ̀rọ̀ tí yín ò ní sọ lọ́rùn ẹ ṣe mo dúpẹ́ ojú ò ní tì yín ẹ ṣe gan mà. ẹ̀rọ kún sọ pé ẹ̀yin méjì sí mẹ́ta là ń mú lọ so ẹnìkan lè ti ṣe owó ẹ̀ ní àárọ̀ yìí ó ṣe é ṣe sí mi gan ni so mo fi ní kí n bẹ̀rẹ̀ pé ṣẹ́yìn náà ṣì máa ṣe ẹ̀pẹ́ ní kí n dúró de púpọ̀ jù bí Friday so mo ní kí n pè yín pé báwo lè ṣe fẹ́ ṣe báyìí ṣe fẹ́ ṣe báyìí ilé ìdájọ́ kó sọ pé èmi kọ́kọ́ ni mo fẹ́ lọ ṣe so kí lè mọ bóyá kí n pe ẹni ẹ̀ náà kò bí ẹ ṣe lọ lóde so ẹ jẹ́ kí n mọ ìjọba ẹ mẹ́sẹ̀gì kí lè mọ. ẹ káàsán máa bá ọ̀dọ̀ ẹlẹ́bí tí a kú weekend àárẹ̀ àmì ń gba àárí tí wàá ṣe o gbogbo àdáwọ́lé wa a máa yọrí sí rere lórúkọ Jésù. mo ṣe ń gbọ́ voice note ẹsẹ̀ǹsì nísìnyí oró láwọn nǹkan kan tó ṣẹlẹ̀ láti ọwọ́ ọ̀sán àná so ọ̀rọ̀ yẹn a ṣèyànjú ẹ̀ láàárọ̀ yìí reason yẹn ó pẹ́ gan mi tètè sùn lóru àná mọ́jú torí èmi àti àbúrò mi ní misunderstanding kan àyẹ̀gẹ́ ẹ̀ sọ fún mi pé mi nìkan kọ́ lẹ fẹ́ mú lọ ṣe nǹkan tí mo fẹ́ ṣe o nǹkan tẹ́ ẹ sọ fún mi ni pé èmi pẹ̀lẹ́yìn àtàwọn pásítọ̀ méjì àmàdẹ wòlíì méjì wòlíì mẹ́ta pẹ̀lẹ́yìn àtẹ̀mí a máa jẹ́ mẹ́rin ẹ̀dẹ̀ ṣé owó mọ́tò fún mi pẹ̀lú owó iṣẹ́ tẹ́ fẹ́ bá mi ṣe ẹ̀ sọ fún mi pé àwa
èèyàn míì náà tún wà tẹ́ ẹ fẹ́ bá ṣe. So mo wà surprise nísìn bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn ń sìn. Hello ma, mo ti ṣe owó yẹn tẹ́ bá ti rí kẹ́ jẹ́ kí n mọ̀. Mo ti ṣe owó yẹn tẹ́ bá ti rí kẹ́ jẹ́ kí n mọ̀ mà. Mo ti ṣe. Rasak Rukayat Ọmọbọ́láńlé òun lórúkọ mi tí àkáǹtì mi tí mo ti ṣe owó yẹn tẹ́ bá ti rí kẹ́ jẹ́ kí n mọ̀. Rasak Rukayat Ọmọbọ́láńlé òun lórúkọ àkáǹtì mi tí mo fi ṣe owó yẹn ṣe yẹn tẹ́ bá ti rí kẹ́ jẹ́ kí n mọ̀ mà. Torí mi rí receipt print lọ́dọ̀ mi bíbà. Mi rí receipt print reason nìyẹn. So tẹ́ bá ti rí kẹ́ jẹ́ kí n mọ̀ kẹ́ gé bá sí mi mà. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ lélẹ̀. Ẹ má bínú máa mi mọ̀ pé mi ò rántí sọ fún yín o. Mi mọ̀ bí ẹ̀yin kúrú mo á rò bí mo sọ fún bí ọ̀tọ̀ lẹ́yìn tí mo sọ fún. Ẹ má bínú máa. Nǹkan mo kàn sọ pé mo ní ká tiẹ̀ lé gẹ̀ẹ́tẹ̀ mọ̀ ní ìsìn àlè gẹ̀ẹ́tẹ̀ mọ̀ ní ọ̀nà yìí. Ìrẹsílẹ̀ ti ṣọ́ rẹ̀ dé. Èmi náà dẹ̀ ti wà ní ṣọ́ọ̀bù máa fẹ́ sáré ṣọ́ra dídì tó bá ti dọ̀la. A máa lọ ra àwọn kíní yẹn sílẹ̀. So Sunday máa lọ church but ẹ máa bọ̀ ní ọjọ́ ní alẹ́ ní àárọ̀ kùtùkùtù Tuesday ní mo máa bọ̀. Ẹ bá dẹ̀ wẹ́ máa wá ní alẹ́ Monday kẹ́ lọ́jọ́ sí hòtẹ́ẹ̀lì tó ṣe wá ní àdéhùn wá jí lọ nídàájí. Kò tí ì wọlé mà tí mo bá ti rí máa pè yín. Èló lẹ ṣe mà? 200,000 ni mo ṣe 200,000 ni mo ṣe mà. Bẹ́ẹ̀ ṣe sọ fún mi pé kò lè possible ní weekend yìí. Màá ní sùúrù tó fi máa di Monday nìyẹn. Mo lè máa bọ̀ lọ́jọ́ Monday. Tí mi bá dẹ̀ wá Monday tó bá dàárọ̀ Tuesday màá máa jí bọ̀ lágbára Ọlọ́run. Bọ̀ màá pè yín. Ẹ lè sọ bó bá ṣe máa jẹ́ fún mi tẹ́ bá ti get àwọn nǹkan tẹ́ fẹ́ get sílẹ̀. Ó possible kò jẹ́ network ni. Ó possible kò jẹ́ network ni. Ẹ máa rí. Ó yẹ kó ti wọlé náà. Ó yẹ kó ti wọlé. Torí ó ti lọ ti pẹ́. Ó lè jẹ́ network báǹkì yìí. Ó possible kò jẹ́ network. Ṣebí money point lẹ ṣe sí àbí? Money point ṣá lẹ ṣe sí. Money point l'account tẹ́ send sí mi. Money point l'account tẹ́ send sí mi. Okay, bí a kéèyàn dúró ná, ó lè jẹ́ network. Network ló lè jẹ́ nù. Ẹ fọkàn balẹ̀ o, káyà yín wà lọ́jà bó ti ọ̀dẹ̀ ẹ̀dí tọ́tọ́. Tó bá ti wọlé mo máa jẹ́ kẹ́ mọ̀ kò tí ì wọlé ni. Ó lè jẹ́ network. Ṣó ti yé yín? Ẹ jẹ́ kó ìtọ́jú ló jẹ́ kí n tún ṣe owó sínú àkáǹtì owó tó wà ní àkáǹtì mo tún ṣe bọ̀ àkáǹtì mi lè gba 5 million gan. Bọ̀ ẹja wò ná ẹja ṣì máa ó lè jẹ́ network ṣe ti gbọ́ tó bóyá títí alẹ́ yẹ kó lè wọlé. Ìfọkànbalẹ̀ tó bá lọ ẹ̀yìn wà lọ́jà lẹ́yìn náà bá dẹ̀ rí receipt yẹn print ẹ lè bá mi ṣe sí mi kí n fi wọ̀. Àkáǹtì ọ̀gá ẹ lè fi ṣe báńkì ó lẹ lọ. Okay ma. Torí mo wà surprise bẹ́ẹ̀ ṣe sọ fún mi pé ẹ̀ tí ì rí. GT ní báǹkì tí mo lò GT ni mo lò. But mi rí receipt ṣe nǹkan tó fà nìyẹn. GT ni mo lò. Ká ní sùúrù dọ̀yẹ̀ títí ìrọ̀lẹ́ máa lẹ̀. Ó gbọ́dọ̀ wọlé máa wọlé. Ẹ kálẹ̀ mọ̀ ẹ kọ́ tọrọ mọ̀. Ẹ jọ̀wọ́ àmì mo ní mi ò bá ní bóyá kẹ́ check account number because kí ni lọ́bí sorry kẹ́ lọ check account balance because owó èèyàn ń ṣe owó kékeré náà kò sí ìwọlé sọ́dọ̀ mi láti àárọ̀ kò wọlé sọ́dọ̀ mi. Money point ọ̀dẹ̀ kì í pẹ́ tó yẹn so bóyá kẹ́ check kí ni kó máa gbọ́dọ̀ ti refer padà sọ́dọ̀ yẹn because èèyàn sì ṣe owó sí mi gan lónìí ẹnìkan yìí 75,000 naira èèyàn sì ṣe sí mi ó dẹ̀ wọlé. Nǹkan ìrọ̀lẹ́ gangan ọ̀pọ̀ tẹ́lẹ̀ ṣe kí owó sí mi mo ṣe 70,000 àṣẹ èèyàn kan jáde lórí ó dẹ̀ lọ ní ẹ̀dẹ̀ náà wọ̀n rí ẹni tó dẹ̀ ṣe owó sí mi náà mo rí so bí a kẹ́ check account balance ní kalẹ̀ gan èyí sí mistake ní tiwa. Ẹ kálẹ̀ mà báwo dẹ̀ ní dé mi. Ẹ má bínú ó pẹ́ mi díẹ̀ lénìí ni. Ní láti ibi iṣẹ́ mi.
so mo ṣe ń wọlé ìsìn ni ó yẹ kí n ti reply yín ti pẹ́ fóònù mi tún wá kú ìsìn tí mo délé ni mo ṣe sáré charge ẹ̀ díẹ̀ ẹ má wọ̀rí ẹ jẹ́ kí n check transaction history mi màá confirm account balance mi tí wọ́n bá refine màá jẹ́ kẹ́ ẹ mọ̀ màá get back sí ọlọ́run máa ṣàánú mi. ogun ayé ni ò jẹ́ kó. Okay ma, because ọkọ mi wà níbi owó yẹn o mi gbọ́dọ̀ pa pé àti nǹkan tó kọ́kọ́ mi wà bẹ́ẹ̀ ni pé ẹ̀mọ̀ yín tẹ send owó ẹ̀mọ̀ kọ́kọ́ báńkì ní jù báyìí kọ́nà ń ṣàánú èèyàn ni ẹgbẹ́ kéèyàn confirm even if it is 10,000 naira gan èèyàn gbọ́dọ̀ confirm tó wọlé sí pẹ̀lú bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe lọ so that is why mo fi ń pè yìí ìdùnnú lè fún ma bá ń sọ̀rọ̀ ó sọ tẹ́ bá sí rí bóyá kí n fún yín náà kan nọ́mbà mi tẹ́ máa ṣe ṣiṣẹ́ gbọ́mà tẹ́ bá ti rí a lè jẹ́ kìíní. Mọ́mí Baroness ọkàn ẹ̀ wà níbi owó yẹn gan. ẹ lo ilé mà èlò ilé tẹ́ bá ti ṣe mo máa rí ẹni tí ó fẹ́ bá yín ṣe ẹni fẹ́ ṣe náà ní sẹ́ńdà kan nọ́mbà yín sí so ẹ ṣe owó sẹ́ni yẹn ọkọ mi ni ẹ ṣe owó sí wọn. ọkọ ni evangelist Rotimi Oyèbọ́lá. Sister Wasulatu Bọ́láńlé ẹ máa share experience yìí ẹ ṣe fọ́ fún wa. okay ma bẹ́ẹ̀ mo ẹ ṣe sọ fún mi lálẹ́ ẹ̀gbọ́n ọkàn tèmi gan òtún balẹ̀ pé kí wàá ló lè ṣẹlẹ̀ mo wà surprise but ẹ jẹ́ kí n charge fóònù mi díẹ̀ torí mo ti fẹ́ up data mi 2% fóònù mi wà ó dẹ̀ lè kú anytime ẹ jẹ́ kí n charge fóònù mi díẹ̀ máa gé bá sí yín mà. okay ma mo ti gbọ́ mà sí torí jápá àkáǹtì ti tọkọ yín lélẹ̀ no problem tí mi bá ti rí i ṣe màá jẹ́ kẹ́ ẹ mọ̀ tó bá jẹ́ gbówó yẹn wọ́n ń rìfà ìpadà sí mi bọ̀ tí wọ́n bá rìfà ìpadà sí mi kò dẹ̀ sí nǹkan tí mo lè ṣe ọ̀la sátọ̀dé báńkì ò kí n ṣiṣẹ́ àárọ̀ monday sì mo gbọ́dọ̀ tètè jí by 7 kí n tètè jí lọ báńkì nìyẹn bóyá kẹ́yìn náà dẹ̀ bá mi lọ sí báńkì yín but ẹ jẹ́ kẹ́mi check transaction history mi náà bóyá ilẹ̀ máa kọ́kọ́ lọ báńkì kẹ́ ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ Mo Samuel mind of sender àti receiver no come touch ground báyìí. àná ẹ̀ ń bẹ̀ pa program online tán báyìí so àwọn èèyàn tó wà ń pẹ́ tó wà ń pẹ́ ní ìjọ láti pọ̀ lẹ́dẹ̀ máa gbọ́ ẹ̀mí bá wọn ṣe ìṣòro so àwọn àni mo fẹ́ pé ìpínlẹ̀ kan lè máa ṣe àmì bó ṣe ń pè wọ́n wọ́n mi ṣe lọ dá ìkọlù yìí ní ẹ̀màbílẹ̀ ìjọba ẹ̀yìn kan mo fẹ́ pé wọ́n. báwo wá nípa iṣẹ́ tí wàá rí báyìí because àgbà yìí tẹ́sán ó jáde lọ́kọ̀ yá balẹ̀ ọkọ̀ tàbí ó balẹ̀ ọ̀hún mo dẹ̀ pé ẹnìkan tóun náà wà ní tó kí ni money point ẹ̀ banking stuff ó ní ìgbà tí ó ti wọlé sọ́dọ̀ mi yẹn pé at least pé yẹ kó fún mi signal pé bí à ń kọ́ fẹ́ wọlé pé ìgbà tí ó ti wọlé sọ́dọ̀ mi pọ̀dọ̀ mi kọ́ ló wà pé kò wọlé rárá nípa tí reverses yìí nìyẹn pé ẹ̀yin kẹ́ ní sùúrù kẹ́ jẹ́ kẹ́ṣẹ́ ti lọ mà because mo á rántí pé ẹnìkan náà láti ṣe UK kọ́ ní Chicago UK náà ni ẹni láti Chicago ni ó ṣe owó sí ọkọ mi Chicago ní bank ló ti wá ṣe sí báyìí ṣe sí báyìí wọ́n fẹ́ bá wọn ṣiṣẹ́ ni báyìí ṣe sí wọn ní ètò tí wọ́n lọ send receipt ọkọ wa ní òkè nígbà táwọn ti rí receipt ọba ní òkè bó ṣe lọ yẹ account balance owó ni wọ́n wá rí owó pa wọ́n wá pè padà lọ ní àkọ́mọ́ bí pé wọ́n rí fásitì sí ọ̀dọ̀ àwọn pé gbogbo ṣe bá wọn ṣe send receipt tó wà wọn lọ sí fásitì padà so mo fi ní kí n sọ fún yín pé pé wọ́n rí fásitì padà sọ́dọ̀ yìí ṣe pé wọ́n ẹ mọ̀ pé ó lè fi máa pè é báyìí náà ni pé bí the first time tẹ̀ tó wá ṣe owó tẹ̀ wá ní tí mo tún wá pé mi ò rí àwọn nǹkan báyìí àyà mi máa ń já torí orúkọ mi torí reputation yẹn ẹjọ́ ẹ jẹ́ kí n mọ bó bá ṣe ń lọ mọ́ tẹ
wá ti bí ready. Kàrún màbá òde ní 19. In fact, tí n bá ní kò ṣe mi kàn fóònù mi tó kú látàlí àná ni generator mi ó dẹ̀ ní issue so mo rí fóònù mi charge látàlí àná wọn iná wá ní force látàlí àná náà wọ́n múná lọ so gbogbo kíní ìwé kò jẹ́ kí n mo next thing to do látàlí àná yẹn àárọ̀ yìí mo ṣe check ẹ̀ nígbà tí mo dẹ̀ check ẹ̀ wọn revise owó yẹn padà sí mi ó dẹ̀ dùn mí pé ní Saturday kò sí bí mo ṣe fẹ́ lọ sí bank láàárọ̀ èmi sìn until Monday so bóyá kí mi mọ̀ bóyá báǹkì tí yín wà nítòsí ọ̀dọ̀ yín kẹ́yìn náà bá mi lọ sí báǹkì tẹ bá dẹ̀ léèyàn tẹ́lẹ̀ pè ní báǹkì yín tán lè bá yín ṣiṣẹ́ lórí ẹ̀kẹ́ ní kọ́kọ́ confirm mi kó tó di pé mi máa stress ara mi lọ sí bank ẹ̀jọ̀ máa ìjọ nítorí Ọlọ́run ojú òní tì mí. Ẹ káàárọ̀ òun náà nígbà tí sọ fún yẹn mo ti check ẹ̀ kò sí kò wọ́n náà dọ̀ mí. Ìgbà dẹ̀ ti ṣe Union Bank ẹ̀sìn ní báyìí money point dẹ̀ mọ́ lómi tiẹ̀ mọ́ pé ó yẹ jẹ́ kí n pe customer care ni. Ẹ káàárọ̀ mọ́ so mo ti pe mo pẹ́ ní kí n lọ fún money point àwọn ò ní kíní but mo ti pe àwọn customer care wọ́n ní pé à ń pé GTB has been having problem since yesterday pé wọ́n ní GTB bank wọ́n ní GT bank rather ipò ní problem látàná pé inú àkáǹtì ní owó yẹn àti pété bá lọ síbẹ̀ ẹ máa confirm so kò ń ṣàkàmì ní sinmi gbàgbọ́ mo tún bẹ̀ gbà level 3 mo wà ní money point pé ṣé mi lè gbọ́ because mo lọ́wọ́ limit mi ṣe lè gbà so wọ́n ní mo lè gbà wọ́n nínú àkáǹtì ní pété bá lọ sí bank nǹkan máa bá yín sọ̀tẹ̀ so lọ́gbọ́n ló máa rí sọ̀tẹ̀ wọn látọ̀dọ̀ yín lọ́wọ́ ní pé GTB generally àwọn náà ní usual so ẹ bá tètè lọ́jọ́ mọ́ndé ọlájẹ́ kan resort ọ̀dọ̀ ọ̀nà ọkọ̀ mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ní látàrọ̀ lágbára tó wá dọjọ́ mọ́ndé máa resort lágbára wọn ní ọ̀dọ̀ yín so wọ́n dẹ̀ tó pẹ́ nìkan náà tó ń lo GTB náà GTB ti ní kó. Okay ma mo ń charge fóònù mi lọ́wọ́ tẹ́lẹ̀ ni mo ti rí miss call yín gan mo ti rí miss call yín but mo ń charge fóònù mi tẹ́lẹ̀ ni tí yín bá ti ṣe tán bóyá máa pe account officer náà bọ̀ tí wọ́n lè bá mi ṣẹ́ ní tì náà lórí ẹ̀ lé mi ó sì di Monday tó bá di Monday màá gẹ́ bá sí yín. Kò sí wàhálà mà kò sí wàhálà mo kàn fi kàn sign in kó má dàbí àbí mi ò tiẹ̀ mi ò báwo máa sọ pé mi ò kàrà máa sì kí owó yẹn tó ẹ̀dọ̀ ni kí n máa ṣàlàyé fún yín tẹ́ bẹ́ẹ̀ pè mí bí nǹkan ẹni ẹ̀kọ́ sí kóhùn tó ṣe voice note sí mi ní orí WhatsApp wọ́n tún ṣe sí mi gbà kí n sọ fún yín pé kí n fọkànbalẹ̀ kó sí nǹkan pé inú àkáǹtì yín ló wà pé àwọn ti send lórí ọ́ní group àwọn àdùá sí àwọn money point so wọ́n ní àwọn send message wá pé GTB bank network wọn ó ní problem so wọ́n ní kí n sọ fún mi kẹ́ ẹ̀ fọkànbalẹ̀ so sáré dọjọ́ Monday kẹ́ ẹ lọ lágbà ọlọ́ọ̀ máa rí padà. àwọn prophetess tó yẹ pé tẹ́ ẹ bá describe wípé ọkọ ọ̀run yín mere ṣe dáadáa ó dẹ̀ máa ń fún yín lówó bọ̀ torí nǹkan tẹ́ ẹ máa ń gbọ́n pa wọn lẹ́ṣẹ̀ fẹ́ lé wọn sọ̀rùn àwọn prophetess yìí wọ́n ó gba ọkọ ọ̀run yẹn mọ́ yín lọ́wọ́ lẹ́yìn nǹkan tẹ́yìn fẹ́ lu tán fẹ́ bá yín lé dànù wọ́n ó gbà báyìí tẹ́ẹ̀rì báyìí tí wọ́n sọ pé kò sí tẹ́ ẹ lè ṣe sí oh my God. Kò sí wàhálà mà kò sí wàhálà mo kàn fi kàn sàyàn kó má dàbí àbí mi ò tiẹ̀ mi ò báwo ni máa sọ gẹ́gẹ́ mi ò kàrà máa sì kí owó yẹn tó ẹ̀ náà ni kí n máa ṣàlàyé fún yín tẹ́bẹ̀ pè mí even gan ẹnìyẹn gan sí ni kóhùn tún ṣe voice note sí mi ní orí WhatsApp wọ́n tún ṣe sí mi gbà kí n sọ fún yín pé kí n fọkànbalẹ̀ kó sí nǹkan pé inú àkáǹtì yín ló wà pé àwọn ti send lórí ó ní group àwọn àdùá sí àwọn tá à ń lo money point so wọ́n ní àwọn ti send message wá pé GTB bank network wọn ó ní problem so wọ́n ní kí n sọ fún mi kẹ́ ẹ̀ lè fọkànbalẹ̀ so sáré dọjọ́ Monday kẹ́ ẹ lọ. Please, let's continue to power tap. We'll come and flag. It has almost gotten to the end. Mo ti pe nọ́mbà yẹn ká sùn máa mo ti pe nọ́mbà yẹn pé báwo ni ṣé tí wàá lọ yọjú kínní yẹn mo ti pè yín but lọ́dọ̀ pé nọ́ọ̀sì lórí fún mi bí a kò dé lọ ni. Thank you, brother Taiwo, for the gift. Thank you, Pastor Adeomi. Ẹjọ́ tó bá ti yanjú ẹjọ́ ń tọrọ lọ ẹjọ́ mọ̀ kò ń ṣe torí kankan kọ́kọ́ tèmi náà lè balẹ̀ ni. Now, nígbà tó ti di ọ̀rọ̀ olówó dé, how many of you noticed that both the owner of the ọkọ and the chaser of the ọkọ they were not bothered about the problem again. They were not even worried about ọ̀rọ̀ ọlọ́mọ again. It is just the money. You know what I'm going to do? 3 generations, ẹ jẹ́ ká ṣe ní 2 minutes. 3 generations, please, your contribution. 3 generations. Please try and unmute. 3 generations. Hello? Okay. Sister Wasilatu Bolanle, are you there? Yes, sir. Oh yes, sáré bá wa ṣe pápápá 2 minutes ká lè tètè lọ.
Hello? Tòótọ́ ni gẹ́ẹ̀ náà sanwó ni àbí ọkọ̀. No. Nígbà tá a ti rí, of course, a ti mọ̀ pé scammer ni girl yẹn kò sanwó, à ń play along níṣẹ́. Òun àtọkọ ẹ̀ ló jọ ń ṣiṣẹ́, ọkọ ẹ̀ kọ̀ tí síwájú. Bẹ́ẹ̀ni. Nǹkan mo ti wo péjì wọn. Bẹ́ẹ̀ni. Òun àtọkọ ẹ̀ ló jọ ń ṣiṣẹ́. Bẹ́ẹ̀ni, wọ́n jọ ń ṣiṣẹ́ ni. Pẹ̀lú ìyá tán arrange yẹn gan, wọ́n jọ wà níbì kan náà ni. Story ni gbogbo ìyá. Story ni bẹ́ẹ̀ni. Story ni. Kówó lè pọ̀ dáadáa nítorí ó máa fún ìyá lówó máa. Bẹ́ẹ̀ni. Ọkọ ẹ̀ náà. And this is the method they use. Okay, in order to explain better, ẹni yìí ò ní wà lọ́mọ rárá o, ó lọ́mọ o, ó lọ́kọ o. She's doing very well o. She has kids, she's doing very well. Ẹ ó wá sọ lórí page ẹ̀ pé àwọn ọmọ ẹ̀gbọ́n òun ló wà lọ́dọ̀ òun. Ló wà lórí page òun. Ó jẹ́ kí Holy Ghost ó jẹ́ kẹ́mi mímọ́ wọn rí pẹ́ ní ìlọ́pọ̀. Pẹ́ni yìí ni. So this is what we are saying. Ẹ lè kó obìnrin 20-30 jọ ká má rẹni tó ń rò lọ́kàn pé òun dẹ̀ fẹ́ lọ́kọ. Ẹ lè kó ọkùnrin 20-30 jọ ká má rò pé ọjọ́ ìwé máa gbà mo fẹ́ níyàwó. Then tí ò bá jẹ́ yẹn á jẹ́ pé iṣẹ́ ò lọ déédéé níbi tí marriage dé, níbi tí economy gbédè wọ́n á lọ́kọ ọ̀run ìyàwó ọ̀run ni. Bẹ́ẹ̀ni. Ẹ tó bá lọ́kọ ò ní lọ́mọ, ẹlòmíì tó bá fọ́kọ kò ní lọ́mọ, so bẹ́ẹ̀ni ẹni tí ò ní problem wọn. Kò sí. Thank you so much. Ẹ ṣé ìyá mi. Àmì ò káwa náà dẹ̀ má máa wá ní tí ò sọnù kiri, kò sẹ́ni tí ò ní problem. Wàláhì kọ́lọ̀ má dà wá láàmú. Bẹ́ẹ̀ni. Okay, Mommy Baroness Lizzie, ẹ jẹ́ kí n sáré gbé yín wọlé pápápá. On mute ma. This is online family. I know the jacket by your Ó lágbára. I am enjoying myself so much. Ó lágbára. Bó ṣe ń bá yá àwọn 200,000 naira, and that is going to be the starting point o. Yes. She's not scamming somebody else because she's too busy paying attention to this money which is never going to get. Yes. So, ẹjọ tẹ́bẹ̀lẹ̀ drop link àwọn drop tẹ́bẹ̀lẹ̀ drop in the comment so that we can pick it up. Okay. Lọ sí page wọn ká bẹ̀rẹ̀ sí report wọn. Ẹ jẹ́ kí n fi sí comment section. Máa report wọn, mo lè report wọn tẹ̀ mẹ́rin àbí ẹ̀márùn àbí ẹ̀mẹ́fà gan bẹ̀. Olórí burúkú ayé àjọrò. Ìṣẹ́rí ó dáfínà because wọ́n kú sọ náà wọ́n ní sukumọ́sù rẹ̀ mọ̀ bàbá sunkún àmà ríran. Àmà ríran. But it is a very, can you imagine if this situation was true? Somebody who is vulnerable or who is so upset. Of course, because we trust are the online family. My enlightenment. That's joy. Nobody is falling for this nonsense. Yes. But unfortunately, out there are still people who are, and we have to do the work. God will help you in this work because there's a lot to be done. There's a lot to be done. I'm enjoying myself tremendously. Thank you so much, ma. If you just take 1 or 2 or 3 of them off the market, at least we make the world safer and a better place for everybody. Thank you so much, ma. Yes, ma. Pastor Adewumi Owolabi, ẹ bá wa gbóhùn sókè pàápàá sà. And thanks for the gift. Thanks for everything. Yes, sir. Yeah, I enjoyed the program. But more than many, we pay. People say we a máa mú òtítọ́. Ètò àsọwá di òmìnira. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ òtítọ́ bọ̀ wọn ò tí wà granted nínú òtítọ́ tí wọ́n mọ̀. Ẹsẹ̀ wọn sì mí.
ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ń bá tí àwọn táwọn wà lórí pẹpẹ gan àwọn gan ní nǹkan táwọn náà tá ń pray fún àwọn náà ń pray báyìí pray fún ọmọ ìjọ làwọn ọmọ ìjọ náà làwọn náà pray fún ara wa ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ mọ̀ wọ́n ti rí àwọn ìránṣẹ́ Ọlọ́run bíi áńgẹ́lì tí ó dẹ̀ rí bẹ́ẹ̀ tó bá rí òtítọ́ tó bá gbọ́ òtítọ́ wọn máa ń rí bí òtítọ́ ara ẹ̀ pé wọ́n tọ̀ wọ́n ní tọ́ba tí ìrẹni tó wọṣọ oníyẹ̀ẹ́ tó parọ́ wọn ní believe. Òótọ́ ni we are all ministers of God including you. Bẹ́ẹ̀ni. Gbogbo àwọn aláwọ̀ anointed but in different area Ọlọ́run pè wá sí. Matthew chapter 19 yẹn ẹ̀rí ìgbà tí Jesus Christ tó wọ temple kí ló ṣe ó lé àwọn tó ń tà tó ń rà àwọn oníjìbìtì àwọn bandit tó lé wọn jáde àwọn bandit yẹn lè léyìí tó lé jáde torí my father's house should be a prayer house nurse kò kí ń ṣe ilé àwọn ọlọ́ṣà number in the first place lady yẹn kò kí ń ṣe ìránṣẹ́ Ọlọ́run fún wa náà yẹn kọ́tọ́ platform wọn ṣe nìyẹn so finally makọ sọ one or two ma sọ at least two example gbàtí mo ń pastor níbi kọ́ ní Nasarawa ìjọ kan Saturday kò sí náà tí wọ́n fẹ́ fi lọ aṣọ mi tẹ́lẹ̀ wá bá mi gbé aṣọ àdúrà wọ̀ àti wọ́n fẹ́ máa wọ̀ fún gbàdúrà lóru èmi o personal prayer àti wọ́n máa fi gbàdúrà mo wá rò wípé aṣọ yìí náà mo lè wọ̀ ọjọ́ Sunday aṣọ wòlíì ni pastor ni mí aṣọ wòlíì náà bá mi rán kí wọ́n fi gbàdúrà ni mo yẹ ìwọ́ gun orí ọ̀tà àwọn èèyàn ti rò pé iná máa bẹ́ẹ̀lẹ̀ lónìí nínú church wọn ní iná máa bẹ́ẹ̀lẹ̀ lónìí mo dẹ̀ parí ọ́ ní pastor àwọn olókùn bóyá mo fẹ́ ṣẹ̀wọ̀n ṣẹ́kàn ni mo níyà nepa ló mú náà lọ mi ìrànlọ́ ti máa wọ̀ mo ṣe wọ́ ni mo ṣe wọ eléyìí so ọ̀pọ̀lọpọ̀ irọ́ ni wọ́n ń wá costume tẹ́lẹ̀ bá ti rí costume ó ti tán costume lórúkọ Jésù Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. Ẹ ṣé bàbá mi. I'm happy pé platform is to expose Bẹ́ẹ̀ni. and to make the Christianity go back to the primary original bó ṣe rí bá ṣe gbà láti ilẹ̀. Bẹ́ẹ̀ni. Bó dẹ̀ kó ṣe rí nìyẹn. Bẹ́ẹ̀ni. Wà á rí ara wa náà ni àwa náà la máa tún ṣe. Àwa Bẹ́ẹ̀ni. náà ni Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù Ẹ Kristi. ṣé bàbá mi. Thank you so much. Brother Taiwo. Yes sir. Brother Taiwo, experience yín ẹ on mute láti bẹ̀ yẹn. A fẹ́ gbọ́ experience yín yẹn pápápá. Brother Taiwo ẹ on mute láti bẹ̀ yẹn. Àwíkoko. Bàbá mi nìyẹn. Kémi ọlọ́gùn. Àṣẹ Èdùmàrè. Gbogbo àdáwọ́lé yín yóò máa yọrí sí rere. Àmín. Àṣẹ Èdùmàrè. Ṣé rí kinní kan mo kàn fẹ́ pín mo kí gbogbo lé kinní kan mo kàn fẹ́ ṣàlàyé fáwọn èèyàn. Ṣé rí àwọn people yìí they can come in any form. Either in Afa way, pastor way or ìṣẹ̀ṣe way. Bẹ́ẹ̀ni. Mo ti bá ìyá kan pàdé rí ìyá yìí eléyìí if I have something physical the only thing tí mo ní against woman yẹn maybe if possible transaction tí mo ṣe pẹ̀lú ẹ̀. Okay. If possible. Woman yìí mo ní problem Ọlọ́run ní jẹ́ ká ní problem tá kọjá ẹ̀mí wa. Àṣẹ Èdùmàrè. Mo lost iṣẹ́ mi àti bọ́yàwó àti bọ́mọ odògùn mo bá dọ́dọ̀ yá. Ìyá bá ní. Ṣé wòlíì nìyá yẹn ni tàbí Muslim tàbí oníṣẹ̀ṣe? Jẹ́ kí n rí nǹkan mú wá láti Dubai tí mo lọ. Ṣé wòlíì nìyá yẹn? Ọ̀rọ̀ yìí dùn mí ó ti jẹ mí o mi ò ní parọ́. Tí máa kúrò lọ́dọ̀ ìyá bá níbo mò ń lọ pé tó bá di ìrọ̀lẹ́ ọjọ́ yẹn kémi wá sílé òun ní ọmọ òun kan tóun ó fẹ́ mi ká máa jọ dọ́rẹ̀. Ibẹ̀ ni orí mi ti pé mo ti ṣìnà mo ti ṣíléwọ̀. Ṣé wòlíì nìyá yẹn? Ẹ jọ ṣé ẹ̀pù kan lè jáde láti bẹ̀rẹ̀? Ìṣẹ̀ṣe ni ó ń wo Ifá ló ń lò fa tó ń woṣẹ́. Ẹ continue. Thank you so much. Ìyá yìí dẹ̀ ó tún ibi tó lágbára dé ó mọ bàbá tó bí mi lọ́mọ. Ó kọ ló ń pe bàbá tó bí mi lọ́mọ kẹ́ lè mọ̀ pé kéèyàn tún dàgbà ìyẹn ò mí pé kéèyàn tún lọ́gbọ́n lórí. Ó fẹ́ oní ìyá ìyàwó àti bàbá ìyàwó mi ló ń ṣe mí
ìyàwó yẹn ló tún wá jẹ́ èèyàn tó mú mi dé ìlú òyìnbó lénìí. Àwọn dẹ̀ náà ń ṣe mí nílé wọn o. Lẹ́ni tí ìyá yẹn ti fẹ́ dalé yín rú o. Àwọn dẹ̀ náà ń ṣe mí o. Ìyá ìyàwó mi àti bẹ́ẹ̀ ni kéèyàn máa lo ọpọlọ ẹ jẹ́ ká máa lo ọpọlọ wa. Common sense ni kinní yìí 2+2 ni. Wọ́n lẹ́ni tó bá ń wà wá ká kú wa á rí ìrìkúrì Ọlọ́run jẹ́ á rí ìrìkúrì àṣẹ o. Èdùmàrè. Àdúrà mi nìyẹn o. Ẹ ṣé bàbá Ẹ mi. ṣeun gan awí koko. Thank you so Ẹ ṣé. much. Ṣé gbé gbogbo ẹ̀yin ará ilé ń gbọ́ báyìí? Wọ́n ti fi ìrankíran wọ́n ti fi da ilé ó lérú. Ká ní brọ́dà mi yìí wá gbọ́rọ̀ sí ẹni yẹn lẹ́nu ń sìn, wọ́n ti lọ báyàwó jà. Wọn ò dẹ̀ nílé sọ́délé pé mo lọ tójú bọlé wọn ní bàbá àtìyá ẹ ló ń ṣe mí. Wọ́n kàn wá ẹ̀sùn kan náà ní abájà àwọn máa wá dọmọ lọ́mọ. Ayé ẹni yẹn gan tún wá nílọ sí sẹ́yìn ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Ẹ jọ̀ọ́ ẹ bá wa share ètò, ẹ bá wa power tap. Gallant Queen, ẹ bá wa unmute. Gallant Queen ṣe wà ń bẹ̀. Gallant Queen. Network ìjọ a fẹ́ gbọ́ látẹnu àwọn èèyàn. Gallant Queen. Ẹ kalẹ́ sà. Ẹ kalẹ́ ìyá mi. Yes sà, ẹ kalẹ́ sà. Ẹ pẹ̀lẹ́. Ẹ kalẹ́ sà. Yes ma. Ẹ kú iṣẹ́ sà o. Yes ma. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o. Àṣẹ Èdùmàrè. Àfihàn tí ò bá mọ nǹkan tó lọ nílùú ló máa ní pé nǹkan tẹ́ ẹ̀ ṣe bí eré bí kò ń ṣeré rárá o. Because ẹ ti tú àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ èèyàn nínú ìdè. Ọlọ́run ló ń ṣiṣẹ́ ẹ̀. Ẹ ti sí ọ̀pọ̀lọpọ̀ lójú. Àwọn tó gbogbo dúdú tó ṣẹ̀ṣẹ̀ pé ó dúdú gan ó ti hàn sí many people kedere báyìí. Ilé àtọ̀nà yín ò ní bàjẹ́ o. Àṣẹ Èdùmàrè. Àwọn èèyàn ti ṣìnà gan o. Bẹ́ẹ̀ni. Wọ́n ti ṣìnà gan. Because àwọn pípì wọ́n ti fi bẹ́ẹ̀dì kó wa nínú ẹ̀fẹ̀ jẹ gan. Ní púpọ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé tẹ́mi bá ṣì wà ìrètí wà. Ọlọ́run aláàánú kó wá ṣàánú wa Nàìjíríà yìí o. Àṣẹ Èdùmàrè. Because látòrí ibi tẹ́ ti máa ń mú ọ̀rọ̀ yìí, inú mi máa ń dùn pé tá a bá fẹ́ máa pariwo ìjọba ká kọ́ gbogbo àwọn fake pastor fake àfà yìí. Gbogbo wọn ìfọ́ tó bá tiẹ̀ táṣìírí wọn gbogbo wọn tún tọ́ tiẹ̀ kó wọn kúrò lẹ̀. Nàìjíríà yìí ó tún máa gbogbo ìṣòro wa máa dínkù. Á dínkù bẹ́ẹ̀ ni. Ìṣòro wa máa dínkù because èèyàn tí ò tí ì jẹun tọ́mọ ò tí ì jẹ tẹ́bí ò tí ì jẹun. Tẹ́bí máa dúró lórí pé kó gbọ́dọ̀ sọ̀dá mẹ́wàá gbọ́dọ̀ san eléyìí. Tẹ́bí máa tún máa fi ègún lé. Ogún ṣe Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣe. Ẹ̀yà ara dákẹ́ sí ẹ má wulẹ̀ mute mọ́ o. Hello sir. À ń gbọ́ yín. Ṣé àwọn kan wà tó jẹ́ pé ìdá mẹ́wàá tí wọ́n ń sọ wọn ọmọ tún mọ̀ ẹ̀? Ṣùgbọ́n torí ẹ̀rù tó ti fi sí wọn lára. Bẹ́ẹ̀ ni. Ẹ̀rù yẹn ló ń jẹ́ kẹ́lòmí máa san àwọn owó yẹn. Imagine pé èèyàn tí ò tẹ́ pé ọ̀ká sálárì ẹ̀ ọ̀ká fámìlì ẹ̀ tẹ́tún ní kó tó tún san tó tún fi ìnira ṣẹ́rí ìdá mẹ́wàá jẹ́ nǹkan tó yẹ kéèyàn san according to Bíbélì ṣe sọ. Kò kí ń ṣe àfipáṣe. Dandan kọ́ ni kó jẹ́ pé chọ́ọ̀chì lèèyàn gbọ́dọ̀ san ìdá mẹ́wàá sí. Èèyàn lè mú ìdá mẹ́wàá kó pín fúnra ẹ̀ kó fún wọn aláìní náà. Bẹ́ẹ̀ ni náà. Ṣùgbọ́n àwọn ti ṣe níṣe pé o gbọ́dọ̀ san sí chọ́ọ̀chì o gbọ́dọ̀ ṣe báyìí ni kíní yẹn ti wá di kíní gan. Ọlọ́run kó ṣàánú wa kó gbà lọ́wọ́ àwọn fake prophet náà. Káwa fúnra wa gan sá kúrò níṣẹ́ ó yẹ ká sá kúrò fún wọn níṣẹ́. Ká kọ́kọ́ lọ tọ́jú ìdílé wa náà. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣe ìyá mi. Àwọn fàtàwé èèyàn gan pọ̀ kéèyàn máa jókòó because mo gbọ́ ọ̀rọ̀ yín kan àti ṣé ìjẹta kan ni. Bẹ́ẹ̀ ni. Kíní yẹn ó tún wáyé kí n máa rántí pé kò síbi tọ́lọ́run ò sí òyìn ó lè wà nù yàrá ìkó máa gbàdúrà. Bẹ́ẹ̀ ni. Ọlọ́run dẹ̀ máa ṣe nǹkan tó máa ṣe. Kò ní ṣe Ọlọ́run lọ́wọ́. Bẹ́ẹ̀ ni. Thank you so much. Because ibi kéèyàn torí bọ̀ gan bí àwọn chọ́ọ̀chì kéèyàn torí bọ̀ gan yóò mọ kọ́ tó fi pinlẹ̀. Bẹ́ẹ̀ ni. So many people gan tó pé ogun ẹ̀ ò ju bí agolo dìríkà kan lọ. Ó ti lọ chọ́ọ̀chì tẹ́ pé ìgbà tó máa wá drum lọ́ fi pè fún.
tó tọrọ. Drum ló fi gbé padà lọ sílé ẹ tẹ́ gbẹ́gbẹ́ agolo dìkà kan ló fi gbé lọ. So imagine tó níṣòro tó lọ sí church pé tó lọ sí àbí tó lọ tójú bọlé àbò lọ church tí prophet sọ fún ẹ pé ogun ayé ẹ kó tó lè ṣẹ́ lọ tó bá o lè ṣiṣẹ́ bí akẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ṣiṣẹ́ tó wà fi wà òkè bí wọ́n kó lọ mú 200 wà lẹ́nu tí ò dẹ̀ ní 50,000 lákàntì. Abẹ́rẹ́ sí sáré káàkiri jẹ́ pé wọ́n ti fi drum gbé fún. Ẹ ṣe ìyá mi. Mo máa ń gbọ́rọ̀ kan láyé ìgbà tí ó like 10-20 years back pé tí àwọn wòlíì tó máa ń jíṣẹ́ káàkiri ẹ̀ tẹ́ bá rí àwọn tó máa ń gbé ní Èkó ẹ máa rí pọ́n ti dínkù. Bẹ́ẹ̀ni. Tó máa ń jíṣẹ́ kiri káàkiri tó máa wọnú àdúgbò kiri ẹ̀ wọ́n ti stop wọ́n ti dínkù. Bẹ́ẹ̀ni. Wọ́n máa ń sọ fún mi gbà yẹn pé àwọn nǹkan tó wọ́n bá ti sọ fún ẹ tó bá ti dúró pọ̀ kò lè ṣẹlẹ̀ sí ẹ. Bẹ́ẹ̀ni. Don't even allow them at all. Má jẹ́ kán sọ fún ẹ rárá. Bẹ́ẹ̀ni sir. Because àwọn kíni fọ́màtì wọn yẹn kó tó di pé àwọn èèyàn ká wọ́n ti jẹ́ lọ́gán. So kíní kan ṣẹlẹ̀ ní like 15 years back àti yẹn wojú Olúwa ni àti yẹn ò tí bímọ rárá. So àwọn ẹlẹ́mìí yẹn wá wọnú àdúgbò wa wọ́n ti bẹ̀rẹ̀ láti bí ìdájí káwọn èèyàn tó jí rárá wọ́n ti bẹ̀rẹ̀ sí ní lágógó lọ wọ́n ṣe mọ àwọn àdúrà kan wà tẹ́ máa gbà tó máa jẹ́ káwọn èèyàn máa jáde síta. Tó máa jẹ́ káwọn èèyàn máa jáde síta pé àdúrà yìí ó ṣe. So ìgbà tó bẹ̀rẹ̀ sí ní tó máa ṣe prayer yẹn tán èmi náà mo jáde síta wọ́n tún ní ká mú mi jáde káwọn ṣe prayer sómi kìíní kan ibi tó ti bà gbogbo ẹ̀jẹ̀ wọ́n ti jẹ́ lọ. Wọ́n ti jẹ́ lọ rédíò ibi tó ti bà gbogbo ẹ̀jẹ̀ ni pé àwọn àlọ́ fèsì wúmà yẹn. Ṣé ń gbọ́ sà? Ṣọ́dọ̀ yín náà lájà ti ń dún ṣájà náà fẹ́ testify ni. Olóríire wà ní o ẹ má bínú. So ibi tó ti bà gbogbo ẹ̀jẹ̀ wọ́n ti jẹ́ lọ́gán because àwọn ti dá ogun ọgbọ́n owó àbówó àkọ́bí yín owó kí àkọ́bí yín má kú kí àbí ẹ̀kẹ́ kejì má kú àwọn èèyàn ti fún wọn lówó èmi gánjọ́ ẹ̀ mú mówó jáde. Àwọn àlọ́bá wúmà yẹn tó ti fọ aṣọ tó dúró sí ó mú pure water àwọn fẹ́ pray fún lọ́mánìyà. Madam ẹ múra sí àkọ́bí yín dáadáa kí èṣù má gbà lọ́wọ́ yín. Then second boy yín tí ewé kò gbọ́dọ̀ yín ẹ ní láti fà á sí bíbá ìkẹ́ ṣiṣẹ́ rẹ̀ kí ẹ mú wá sí ibi tí àwọn wà. Wúmà yẹn wá ń play àlọ́. Oh my God. Ọba tó mọ́ mi tún. Ẹ fomi tútù lẹ́nu. Rest in peace. Jásà sí bí wọ́n máa ṣe jẹ́ ó ṣe post ẹ̀ jáde fún wọn ni pé òun bóun ṣe wà ìyá tọ́lọ́run bá máa fóun lọ́mọ lọ́nà òun ò tí ì bímọ. Àti ìgbà yẹn ni mo ti stop láti máa tán kọ́ máa ṣe lóru máa pray kiri máa preach kiri mi ti ẹ̀ fẹ́ listen gbà gbọ́. Sọ Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ sáà bí gbogbo ọ̀nà tẹ́ fi ń ṣí àwọn èèyàn létí ẹ fi ń jẹ́ kí àwọn èèyàn máa mọ bó ṣe ń lọ nígboro àti tó wà ní tansi because many people àwọn fake pastors yẹn kí ara wọn ń gbóná gan sí o ara ń kan wọn gan. Bẹ́ẹ̀ni ara ń kan wọn ẹni tí wọ́n bá gbá ń bọ́ ẹwà yìí it is well. ara ń kan wọn gidi o ara ń kan wọn o. Ẹ ṣe ìyá mi. because àwọn èèyàn ti já o ara ń kan wọn gan. Bẹ́ẹ̀ni. Ọba yóò ní ka yín sáà o Ọlọ́run máa kún ṣe o thank you so much ìyá mi. Àṣẹ Èdùmàrè. Agbára Ọlọ́run. Oya 3 generations pàápàá. Irọ́ ẹ̀ nígbà pàápàá torí ìgbà tẹ́tí ń pè mí kí n sọ̀rọ̀ ní ìmọ̀ lẹ́bù tẹ̀fi de fóònù mi mọ́lẹ̀. Àkànṣá ọ̀nlọ́ọ̀kì títí bóyá ọ̀rọ̀ yín fẹ́ ṣí àwọn kan lẹ̀ lé ni ó yá ẹ bá gbóhùn sókè. Mo dúpẹ́ sà mo dúpẹ́ thank you mo kí gbogbo ilé ẹ kú iṣẹ́ Ọlọ́run ṣe rí ọ̀rọ̀ ò tí ì yé àwa ènìyàn ni tán bá ń béèrè pé tán bá sọ pé. Thank you so much sister Yobami thank you so much. Ọ̀dà Rótìmí mi ò kì í ṣe pé nítorí ẹ jẹ́ àbúrò sí mi àbí nítorí mi ò mọ̀ yín rí àbí nítorí pé mo jù yín lọ.
tán bá ní Jésù ń bọ̀ ṣe mọ̀ pé ẹ̀yin gangan ni Jésù ọ̀hún tó ń bọ̀. Nítorí pé kí ni iṣẹ́ rí mo sọ́rí iṣẹ́ mọ̀ pé èmi màá wọnú Bible pé kẹba ẹni Bible yín lọ́wọ́ sà. Bẹ́ẹ̀ ni sà. Mo sọ́rí iṣẹ́ mọ̀ pé èmi máa mú àlàyé díẹ̀ wá nínú Bible yẹn nítorí nǹkan tí wọ́n kà sí wa létí. Bẹ́ẹ̀ ni. Right? Tán fi dè wá mọ́lẹ̀, tán fi dè wá mọ́nú ìgbèkùn. Right? So nǹkan yẹn tí wọ́n dẹ̀ ń kà ẹni tó bá dẹ̀ lè ṣe àlàyé ẹ̀ ju bí ó ṣe yé èmi lọ bóyá màá padà lọ máa wọ sùtánà. Ẹ bá mi ṣí ìwé John 14:12. John 14:12. Yes, sir. Ṣé English wà pàbí kí n ṣe Yorùbá? Bó bá ṣe wù ní ẹnì kan Ìgbò náà tí gbogbo Okay, 14:12 ó sọ wípé I assure you and most solemnly say to you, anyone who believes in me as Savior will also do the things that I do, and he will do even greater things than this, because I am going to the Father. Yes, sir. Ìwé yẹn sọ fún èmi àti yín fún àwa onígbàgbọ́ tá a gbàgbọ́ nínú Bible. Ó ní tá a bá gbàgbọ́ à ṣe ohun tó ju tòun lọ. Mo fẹ́ bẹ̀ yín gbogbo àwa tá a wà lórí ètò yìí. Èwo nínú wa ló ti rí ibi tí pásítọ̀ kan ti jí òkú dìde rí? Àfàwọn story yẹn nìkan la ṣì ń gbọ́ o. Ìwọ tó bá dẹ̀ ṣe tó bá mọ̀ ó lè yọ díẹ̀ mi kó sọ fún mi. Kí n tó dé ìgbà tí mo délé ayé mo kà nínú Bible pé Jésù jí òkú dìde. Dẹ̀ lẹ́yìn ẹ̀ gbogbo àwọn tó dẹ̀ ti tẹ̀lé àti lé ní millions. Nínú gbogbo àwọn tó ti wá ìgbà tí mo wà ń kékeré mo rántí màámi wọ́n sọ pé òkú ọjọ́ mẹ́ta yìí nínú ìjọ mímọ́ wọ́n ní bàbá Ọ̀ṣọ́fà jí òkú èmi ò rí o. Right? Then lẹ́yìn ìgbà tí bàbá Ọ̀ṣọ́fà dẹ̀ ti lọ èmi gbogbo àwọn tó pera wọn ní pásítọ̀ lẹ́yìn ẹ̀ èmi ò tí ì rí pé wọ́n jí òkú dìde rí. So for you to know kí kó lè yé èmi àti ẹ wípé ó ṣe jẹ́ pé ogun ni wọ́n ń rí. Ó ṣe jẹ́ wípé ọkọ̀ ọ̀run ni wọ́n rí. Wọ́n mọ títí pẹ́rágán wà kán lọ jí òkú dìde kán surprise Jésù ni. Wọ́n mọ bí tíbẹ̀ àbí ìwé yóò sọ fún wọn pé ẹ ó bá ń ṣe èdè tó bá believe nínú mi wàá ṣe mọ́. Hello sir. Hello sir. Hello 3 generations. Hello sir. Máa post fídíò kan láìpẹ́ yìí. Ẹni tó jẹ́ kinní wọn ní CAC Ọládélé ó ń sọ mẹ́sẹ̀gì kan ó ní 19 kinní kan pé òun wà ń bẹ́ẹ̀ lójúkorojú báyìí. Gbogbo ìgbà yẹn wọ́n ti ń ṣe black and white television tán ń rí wo. Ó ní bí Ọbádáre ṣe ṣe ọwọ́ báyìí gbogbo àmọ̀pọ̀ Ọbádáre fọ́ lójú nígbà yìí ẹ̀. Oògùn tó jáde lára Ọbádáre kò ṣí ojú Ọbádáre ṣùgbọ́n ní bọ́bádáre ṣe ń preach tó ṣe báyìí tó yán oògùn yẹn wá kán sí afọ́jú lára afọ́jú yẹn dẹ̀ lajú. Ṣé rí àwọn bàbá ẹ̀ ẹ má wọrí ẹ má sọ̀rọ̀ lọ. Ẹ ṣé sà. So nínú èyí ìwọ fúnra rẹ ó yẹ kó o ti mọ̀ wípé wòlíì èyí tán bá jíṣẹ́ fún yẹn kọ́kọ́ bíi pé ẹ̀sà ẹ ti jí òkú dìde rí. Tó bá lóhun ò tí ì jí rí ẹ sá ẹ tí ì ṣe ti Jésù nìyẹn. Bẹ́ẹ̀ni. Ẹ kúrò wájú yìí nítorí pé
ṣe rí ara ní ara tágbọ̀nrín dá nínú igbó kò ń ṣe ara lójú ìwọ ajá. Nítorí pé ìwọ fúnra ẹ Ọlọ́run ló dá ẹ. Ó kàn já wá èèyàn tó bá ti ń sùn tó ń lálàá tó bá fi ara balẹ̀ wàá rí mú. Ọ̀rọ̀ pọ̀ o but ẹ jẹ́ kí n mú kékeré. Ṣe rí about 5 years ago. Yes, sir. Just before a year before COVID. Ó ní àǹtí kan nítorí àwọn nǹkan tó tiẹ̀ jẹ́ kí n sá lórí Facebook rẹ̀ nítorí wípé ẹ̀bẹ̀ yẹn pọ̀. Ọlọ́run dẹ̀ rí wípé tí èèyàn bá sọ ẹ̀dùn ẹ̀kan tàbí ebi ń pa tàbí nǹkan ṣe ó máa ń jẹ́ ẹgbẹ́ ọkàn fún mi. So mo náwó gan-an lórí Facebook sí àwọn èèyàn tí mi ò mọ̀. Ní àárín nínú èyí eléyìí kan ó friend mi lórí Facebook mo tẹ̀lé tó ló bá bẹ̀rẹ̀ ó ní church lòun wà ilé àbọ̀ lòun sùn sí igbá kan àwo kan kò nílé lọ́rọ̀ kan fẹ́ rẹ̀ǹtì tó Olúwa Ọlọ́run fi ó gba ara mi ràn lọ́wọ́ díẹ̀ níyì omi ò tí ì rírí o. Olúwa sì ràn mí lọ́wọ́ tí mò ń sanwó ilé ẹ̀ lọ́dọọdún. Ṣé wá rí ó wá di ọjọ́ kan ó ní ẹ̀mí sọ fún òun pé kóun lọ ṣe akọrin ní church. Mo wá ní èmi yóò believe nínú ẹ̀ o. Wọ́n tó bá jẹ́ ohun ẹ̀ kò lọ ṣùgbọ́n èmi mọ̀ wípé ẹ̀gbin ni ọwọ́ òsì ń bá bọ̀ dí. Tó bá lọ síbẹ̀ yẹn Ọlọ́run ń jẹ́ kó mú ẹ̀gbin jáde. Anyway kí n má fa ọ̀rọ̀ gùn ó ń lọ. Ó máa ń pè mí tó bá tẹ̀ wá ní church á pè mí ẹ̀yin ẹ lọ church ní èmi ẹni ẹlẹ́ni tí mò ń wà lórí Guinness mi. Mo ní mi ò lọ sí church ọ̀ kí n máa wo bọ́ọ̀lù. Bẹ́ẹ̀ni sọ. So ó wá di last year. According to her kò níṣẹ́ o kò tí ì rí kankan ṣe. Ọwọ́ Ọlọ́run ló ṣe ẹ̀sìn àwọn ojú Olódùmarè ló ṣe máa ń lọ every Wednesday. Kí n má fa ọ̀rọ̀ gùn. Wọ́n fún lóyún ní akọrin. Yé. Ẹni tó wá fún lóyún kò rí mọ́ láti ìgbà yẹn. Kò wá sí ṣọ́ọ̀ṣì mọ́ nítorí ó ti lóyún. So ó wá tó kó bùkátà yìí ó tún fẹ́ kó lé mi lórí. Mo ní wá báwo la dẹ̀ sí máa ṣe eléyìí tí n bá ṣe eléyìí ò ní lọ́pẹ́ nínú. Nítorí báyìí ló ṣe rí ìrìn àjò bó ṣe wọ̀n ẹ́ nìyẹn. Ohun tí mo fẹ́ fàyọ níbẹ̀ ni wípé ìgbà tí wòlíì sọ fún pé kó lọ ṣe akọrin kí ni nǹkan tí wòlíì yẹn rí tó ní kó mú bọ̀. So tó bá jẹ́ pé ó fi iyè dénú ibi tó ń lọ á débẹ̀. But all in all ó di oníbùkátà ń sìn kò lè jẹun kò dẹ̀ lè fún ọmọ lórí àfi ọyàn ṣáà tó mi. Nígbà tí ẹ̀rù Ọlọ́run ní kó tún máa wá tún ṣe lẹ́nu around February ó gbọ́mọpọ̀n lòun rìn òun fẹ́ cross ibì kan ọ̀kadà márúwá tún tọ̀kan lẹ́sẹ̀. So double wàhálà. So ibi tí àwọn wòlíì máa sún ènìyàn dé nìyẹn. Wọ́n á mú ẹ wọ́n á gbà ẹ́. Nígbà ní ìsìn tí I will go back to our father. I'm sorry I'm picking the word. Ṣẹ̀rí tó bá ti di ní time yìí ọ̀rọ̀ kì í jáde lẹ́nu mi dáadáa. Ṣùgbọ́n tẹ bá fẹ́ gbádùn mi in the morning torí ṣe kú kí n tó lọ sẹ́ni fresh màá sọ̀rọ̀ fún yín tó máa wú wa lórí tó dẹ̀ máa gbọ́.
So when it's becoming this time of hour, I'm beginning to lose energy. So ibi tí mo fẹ́ kí n má fa ọ̀rọ̀ gùn, bàbá ìgbàgbọ́ tèmi àti yín mọ̀ ó ti fún yín ní ó ti show example pé tọ́run bá tiẹ̀ wà kò ń ṣe fún àwọn pásítọ̀ yín. Indirectly ó ń sọ fún yín pé ẹni tó bá dá ìdá mẹ́wàá tẹ́lẹ̀ ló máa wọ ìjọba ọ̀run. Ó dẹ̀ ti padà wá sọ fún yín wípé ẹni tó ìdá mẹ́wàá ò ní kó wọ ìjọba ọ̀run. Then kí ni ìjọba ọ̀run tá à ń pọ́n kà fún wa nínú Bible? Àwọn yẹn wà ní Samuel. Ọlọ́run sọ pé tó o bá fẹ́ wọ ìjọba ọ̀run, gbogbo ohun ìní ẹ o máa lọ tà á, o máa fún tálákà. Bẹ́ẹ̀ni. So ṣé bàbá lè lọ ta gbogbo ìyẹ̀pẹ̀ ní which means pé kò fẹ́ ìjọba ọ̀run. Ìjọba ọ̀run tó fi ń dí àwọn èèyàn mọ́lẹ̀. Màá bẹ̀ yín ẹ jẹ́ ká ṣíra wa lójú káwa náà tiẹ̀ yé sọ́ra wa dọ̀bọ̀. Wake up, kọ́pọ̀ tó ní the only person tó ní èpè àti àdúrà lórí ẹ̀. Òun ni ìyá ẹ tó dẹ̀jẹ̀ sí ẹ lórí. Bẹ́ẹ̀ni sà. Tó bá ti Késárì fún Késárì, ìyókù ojú àánú ló fi ń wá níta. Kò dẹ̀ ṣe ti pásítọ̀ ẹ. Tí pásítọ̀ ẹ bá lówó jù ẹ lọ má fún ní kábọ̀. Nítorí pásítọ̀ ò design to be a millionaire. Jésù ti fi ṣe example nínú ọ̀rọ̀ Bible. So tó o bá ṣì ń kó owó ẹ fún ẹgbàmí àyẹ̀míwò kan kó mọ̀ wípé you will be mugun forever. Kò sẹ́ni tó rán ẹ. Ọlọ́run ò dẹ̀ ní gbọ́ àdúrà ẹ, ò dẹ̀ ní bọ́nú ẹ̀. Nítorí wípé ìwọ gangan ló ń jẹ́ kí pásítọ̀ yẹn dẹ́ṣẹ̀. So ladies and gentlemen, forgive me once again. Ọ̀rọ̀ ò já lẹ́nu mi lálẹ́ yìí, but unfortunately, bọ̀dá Rótìmí ò kì í ṣe sábìsì ẹ̀ láàárọ̀ kí n lè kémi náà kó lè mọ̀ wípé awíkoko lèmi náà. Arrest here for now. Thank you so much. Eléyìí tẹ́ tiẹ̀ sọ yìí náà. Ẹni bá létí kó gbọ́n tẹ́mi ń sọ ni. Ọgbọ̀n ọ̀rọ̀ òkun àgbọ̀n. Thank you so much bàbá mi. Thank you so much sir. Mo Samuel ẹ jẹ́ kí n sáré gbé yín sókè torí lẹ́yìn máa gbé Olúwa tóbi wá sókè bàbá mi á wá sókè. Wọ́n láwọn ọ̀rọ̀ kan tó fẹ́ bá a sọ. Mo Samuel ẹ hàn mute. Ẹ kálẹ̀ ọṣẹ wà. Ẹ kálẹ̀ gbogbo ilé. Ẹ wo ọ̀rọ̀ náà tiẹ̀ ti sún mi báyìí torí mi mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe mọ́. I'm just tired. I'm so confused. But Ọlọ́run á ràn wá lọ́wọ́, Ọlọ́run á dẹ̀ ràn mí lọ́wọ́. Ṣùgbọ́n power supporters club là wà. Èmi ò láyà bíi ti ẹ̀yẹn máa lọ. Tí ò bá wá sí ẹ̀yin kò sé mi. Tí ò bá sẹ́yìn kò sé mi. There is no me without you people. Abi, ẹ má worry. When you look back, generalismo là wà ní sálẹ̀yìn yìí, we are right behind you. Thank you very much for all you are doing, and thank you very much because I have been liberated. In fact, at times I'll just sit down and say, "Ashori mi pesha," but with all the things that I have gone through, not that don't really move me now, because I can remember when I was in the university, I had a boyfriend. He lost his job. Àgbẹ̀kọ̀ wà níṣẹ́. Ó wá ní pásítọ̀ kan tó wà ní tó jẹ́ bíi cousin ọ̀rẹ́ ẹ̀ tó fẹ́ wà ní adjacent ilé ẹ̀. So ìyá àdìbò sáà máa pè kó wọn máa bá òun wà bus and all that. Mo wá sọ fún pé ṣé ìwọ tó yẹ kó lọ máa wá ṣá was in school. Ṣé ìwọ tó yẹ kó lọ máa wá ṣẹ́ tá and struggle and all that tó tún lọ ń bá pásítọ̀ kan wà bus. Maybe he mentioned that discussion to the pastor and those of network. I went to the house. In fact, mo fo fence wọlé ẹ̀ ni.
Ipe màá fi wọ̀nyẹn pé mi ìgbádùn rárá. Wàá mọ̀ pé àjẹ́ ni mí. So all along I've never really believed. Mi ò ń believe àwọn mi ò gbogbo àwọn bàbá Adébóyè and all that thing. I've never really believed them. Because mo máa wò pé anything mi mọ̀ nǹkan tó ń ṣe nínú ilé you be telling me one thing or the other. You understand? You just be telling me things and I'll just take it like that. I follow my own conscience mi ni mi máa ń bá dùn. But this Bible stuff, èmi náà wá jókòó, mo wá ka Bible yẹn dáadáa. Even in church on Sunday, I was in church. On Sunday, I couldn't say anything. Ní Bible study tẹ́lẹ̀. Even yẹ kí n lọ sí Bible study lé ní báyìí mi ò lọ. On that Sunday, I got there late, and when they were talking, I found a lot of discrepancies, but I couldn't say anything because the man was answering one name in the church. You understand? Because they were treating a particular topic, and there were a lot of contradictions. And I noticed it. I was on it because there was something I could say. In those days, I never knew there were contradictions because until recently, I would say this 2024 that I started following you. So Ọlọ́run á ràn wá lọ́wọ́. That's all I can just say. Ọlọ́run á ràn wá lọ́wọ́, and I believe that there's nothing the Olódùmarè cannot do. And Ọlọ́run á máa guide ẹ̀yin náà. He will give you the strength and you will not fall. Thank you so much. That's all I'm going to say. Thank you so much for that wonderful contribution. Ọ̀rọ̀ rèé o. And if you have followed this page, I will follow back once I'm done, okay? Brother Oluwatobi Temidayo, you have the floor. Àlàáfíà ni. Ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì. Mo lọ ṣọ́ọ̀ṣì, iṣẹ́ mi dẹ̀ parí síbẹ̀. tó yẹ pé to the extent inú mission mo wá ti ń jẹun. Yá mi mission ẹ̀rù ìlú fún yá mi £1. Wọ́n tún ṣe to the extent wọ́n fi mi jẹ youth coordinator. Mo wá pàdé láyé mi. Màá gbàwẹ̀, màá gbàdúrà mo funfun. Kí lorúkọ chọ́ọ̀chì tẹ́ ẹ lọ ń gbà yẹn? CAC ni o. Ibẹ̀ náà ti gbé mi láńdíkàpù. Kò lè sẹ́ẹ̀dì pé ìgbà tí mo kúrò ń bẹ láyé mi tó yíyan. Bí mo ṣe wà mi ò lọ anywhere. Ìyá mi èmi tí mi lè fún ìyá mi 50,000 mo dẹ̀. Èmi tí mi lè fún ìyá mi ní 10,000 àtẹ́lẹ̀ 5,000 mo dẹ̀ tó ń fún ní 100,000 báyìí. Ọlọ́run ṣe Elédùmarè ṣe. Tí bá tẹ̀ ní kí n béèrè question gan lọ́wọ́ yín ẹjọ́ gan kí ni purpose ṣọ́ọ̀ṣì gan? Good question. Kí ni ṣọ́ọ̀ṣì mọ́ rẹ̀? Mi ò torí mo wo títí kò sí ìkọ́tọ́ lọ ń ṣe bẹ́ẹ̀ wọ́n lọ ń jó ní competition lọ ń ṣe. Èèyàn tó bá ní aṣọ tuntun á wọ̀ á tún lọ fi ṣe show off. Tí n bá fi fídíò kan sórí mi kan láìkí kí n máa promote irú àwọn nǹkan bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tẹ́ sọ brother Tóbi. Tí n bá ju fídíò yẹn ò ju 20 seconds lọ. Àwọn ìyá wa nú Olúwa gan máa gbà wípé nǹkan ti ṣe wá. Gbogbo àwọn tó sọ pé mò ń bú àwọn bàbá yìí tí wọ́n rí ogun tí mò ń là láti inú wá. Wọ́n á rí wípé nǹkan ti ṣe ara Olúwa. Tẹ́ bá rí ijó táwọn girls mi mọ̀ bóyá nǹkan kan ti rí. Àwọn girls méjì kan báyìí tẹ́ bá rí ìdí tán jù wọ́n wá gbé díẹ̀ sẹ́yìn báyìí wọ́n ń gbọ̀n báyìí. Àwọn kọ̀ọ̀kan dẹ̀ ń gbọ́wọ́ lé wọn lẹ́yìn. Mi mọ iye ẹ̀yìn tẹ́ bóyá kí n tiẹ̀ jù. Ṣé nǹkan tẹ́ lẹ́ẹ̀ lọ ṣe nu body of Christ lélẹ̀? Especially àwọn kérúbù àǹsẹ̀lẹ̀. So oríṣiríṣi nǹkan mo ti rí tó yẹ kí tẹ̀ máa sọ gan oríṣiríṣi. Bóyá àsọdá ọ̀rọ̀jọ́ mi because ọ̀rọ̀ church Nàìjíríà àwọn kan dẹ̀ wọ́n nu church tó jẹ́ káyé wọ́n dẹ̀ bàjẹ́ síbẹ̀ báyìí wọ́n ti mọ̀ ipò yẹ kán kúrò ń bẹ̀. Bẹ́ẹ̀ni. Wọ́n ti mọ̀ nǹkan bẹ́ẹ̀ kán kúrò ń bẹ̀ lẹ́kán kúrò. Mo ní mo gbàwẹ̀ débi tó ń gbàwẹ̀ dé gan èmi gan mọ̀ pé ṣé èmi ló ṣẹ̀jú Nàìjíríà ni. Kanṣu yẹn. Tí mo kúrò ń bẹ̀ mo
dá wà tí mo ń gbàdúrà mi lé ni mo tó rí solution sí ọ̀rọ̀ ayé mi ní gbogbo nǹkan tó lọ déédéé fún mi. Ẹ wo a tún máa bá yín sọ̀rọ̀ lọ́jọ́ Ẹ ṣé bàbá mi. Thank you so much. Thank you so much. MC Jerry, you have the floor, sir. Yes, boss. Ekale, Mr. Rotimi. Yes, sir. Yes, sir. Oh, níṣẹ́ lẹ́ni. Ẹ wo, a wà off lẹ́ni la tún ní ká ṣiṣẹ́ oríran wa. Àbí ó jàre, ó ti ṣe pàtàkì. Ọ̀rọ̀ church náà ni a jọ ń sọ bọ̀ nígbà tí mo ń bọ̀ nílé lálẹ́. Pastor kan drive kọjá wa. Ọlọ́kadà tó wà ní junction gan, ó kú díẹ̀ gan fún wọn gbà. Torí ó ń bọ̀ pẹ̀lú convoy pẹ̀lú escort ni. Chai. Ẹni tó wá fẹ́ kọ̀ ọ̀kadà wá ní ṣé gómìnà ló ń lọ? Mo ní ara gómìnà kọ́ o. Mo ní pastor church kan ló ń lọ yẹn o. Wọ́n ní pastor kẹ̀. Pastor ló ń kó adúrú escort báyìí rìn. Mo ní ìyẹn nìkan lórí ni. Mo ní school ti pastor yẹn school tó yẹ pé helicopter wọn fi máa wá ń jà mọ́ àwọn ọmọ ní school. Tó máa ti gbọ́lé tó máa ti resume holiday. Helicopter wọn fi ń jọ ọmọ ní school. But most of our members most of them are so wretched tó yẹ pé wọn lè afford láti lọ sí school yẹn. Ọ̀rọ̀ yẹn ni bọ̀bọ̀ yẹn ṣàtìlẹ́yìn ni pé eléyìí ò ṣe pastor. Kí ni gbogbo escort tó ń kó kiri? Wọ́n kọ́ escort torí pé wọn ò fẹ́ kú. Àbọ̀ wọ́n kọ́ escort torí wọn ò fẹ́ kí wọ́n kidnap wọn. Mo wá jẹ́ kó yẹ pé àwọn ọlọ́pàá tó ń tẹ̀lé wọn gan rìn double cartridge ni wọ́n ń gbé. Guys, ọ̀tá tó ń gbé sínú ìbọn double cartridge ni. Tí kan bá tán wá kì mí bọ̀. Bẹ́ẹ̀ni. Ó yẹ yín. So kí ni wọ́n ṣe ògbélé fún? Ó yẹ yín. Kò sí nǹkan kan. Òtúbá ń tẹ̀ gbogbo ẹ̀. Òtúbá ń tẹ̀ ní bàbá Adébóyè tó sọ pé if you don't pay your tithe you no go to heaven. Nígbà tó rí bọ́ọ̀rọ̀ yẹn ti fẹ́ dàrú mọ́ lọ́wọ́ ló padà wá sọ nǹkan míì. Ó yẹ yín. Ó ti sọ yẹn náà ó ti sọ yẹn náà. Social media ò kí ń gbàgbé o. Bẹ́ẹ̀ni. Wọ́n máa play ẹ̀ fún ni. So it's obvious that most of the churches today are just for business sake. Business ni wọ́n fi hàn pa. Bọ̀bọ̀ kọ́ dá church lẹ̀ ní area Sango ibi ojúrin yẹn. Ṣọ́ọ̀ṣì rántí ojúrin Sango Rotimi. Sango Ìbàdàn. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ọmọ ẹgbẹ́ ìbílẹ̀ ìlú yẹn báràkì kékeré kan wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni. Bàbá báràkì kékeré kan wà bẹ́ẹ̀. Bọ̀bọ̀ yẹn wá lóun fẹ́ dá church lẹ̀. Ọba dá church sílẹ̀ church tó dá lẹ̀ bẹ́ẹ̀. Church yẹn ó ní 6 months péré lòun ní. Wàhálà láàrin 6 months bàbá yẹn gun mọ́tò. Ẹ bá jẹ tòyìn láàrin 6 months bàbá yẹn gun mọ́tò. Ó project pé 6 months ni lòun fẹ́ fi handle church ó dẹ̀ gun mọ́tò. So it's obvious that most of the churches today is for business purposes. Lórí iṣẹ́ kan tó jọyàn lójú. Wọ́n lè máa tọyàn. Wọ́n máa ta ọmọ ọjọ́. Ẹlòmíì lé ní tí ó bá ti mú àti lọ church lọ sí àmà bàálẹ́rù torí pé kò mówó táìtì dání. Eré gbogbo nǹkan bẹ́ẹ̀ kò mówó táìtì dání. Ẹlòmíì ò ti jẹun kí irú rí Nàìjíríà ti ṣe wà lẹ́nìí. Ó yẹ kí ìjọba kan gbé àṣẹ lé pé kó má ti ẹ̀dá táìtì kankan mọ́ church yẹn. Because people are being compelled to pay tithe at all cost. Exactly, with fear and threat. Ṣé mo church kan wà níbi Sango yẹn? Wọ́n pè Living Spring. Living Spring Fẹ́mi Emmanuel ní. Pastor Fẹ́mi Emmanuel ẹgẹtì ẹ. So ọdọyọ kan mo ń control traffic lọ mẹ. Mo wá ń gbọ́ tí wọ́n sọ ní church pé if you know you have up to 500,000 in your account, come for a special prayer. If you know you have up to 1 million naira in your account, come. So people are paying directly. Wọ́n ti ń fọ́pọ́ fi size nǹkan tẹ́yàn nínú account yẹn. So ìgbà tó bá máa drop tight yẹn, wọ́n á kọ́ lọ máa yẹ̀ wò bóyá 10th part ló drop. Bóyá no 500 tó ló níyẹn. Bóyá 50,000 ló fi lẹ̀ bẹ́ẹ̀. Yóò yẹ yín kó tó máa wù nìyẹn. And all those things are just junks. And people are compelled to do it. And tó bá ń ṣe dáadáa ní church, tó bá ń dá ìdá mẹ́wàá ẹ̀ ní big. Iwájú church wọ́n máa fi wọ́n sí. Bẹ́ẹ̀ni. Front seat ni. Àwọn tó bá ṣe normal ẹ̀yìn wọ́n máa wà. Ẹ̀yìn.
So there are so many atrocities tó ń lọ lọ́wọ́ nínú àwọn churches nísìn but ìjọba kan tí ó bá tiẹ̀ bá wọn wí gan ìjọba kan ní tiẹ̀ dání. wọ́n jọ wà lórí irú ibùsùn kan náà ni. irú bòǹbòrùn ni wọ́n jọ ṣèjọba náà ni. ní dákẹ́. so kò jọ wá lójú nígbà tí ìyàwó olórí bá jẹ́ pásítọ̀ ní chọ́ọ̀chì kan so olùṣọ́ chọ́ọ̀chì tó sọ pé òun mọ̀ kankan tí òun mọ̀ kankan nípa ìjọba ṣó possible ṣá. ẹ̀sìn ní pé ìyàwó olórí pé báwo ni ẹ ṣe ṣèjọba àwọn aráàlú ń pariwo ẹ lè sọ yẹ o ṣùgbọ́n nígbà ayé Jonathan wọ́n jáde wọ́n sọ̀rọ̀ sí Jonathan so gbogbo akíkanjú tó nígbà yẹn kí ló ṣẹlẹ̀ sí nísìnyí kò sá akíkanjú mọ́ kò sí ẹni gbogbo wọn ti wọ o kò sí nítorí pé ọmọ wọn ló wà díẹ̀ anyway ọlọ́wọ́ bí ẹnì kankan nu wọn o àṣẹ Ìdùmarè torí tó dorí Nàìjíríà dé kodò nísìnyí lọ́wọ́lọ́wọ́ báyìí gbogbo àwọn tó ń rìn lójú títí nísìnyí Nàìjíríà ti sọ everybody lálàbọ̀ ara. bẹ́ẹ̀ni. yóò yẹ yín church náà tún wá dákún tiẹ̀ èèyàn ò rí jẹ́ ẹ̀ tún máa kọ́ bẹ́ẹ̀lẹ̀ ni pé kò mú ìdámẹ́wàá kan wá nínú kòsíkòsí òun là ń sọ nísìn ọ̀pọ̀lọpọ̀ school ló resume nísìn ọ̀pọ̀lọpọ̀ òbí lọ́mọ ò tí resume school. wọ́n resume school torí owó ṣẹ́bẹ̀ tó bá jẹun ló máa ràwé. yes now síbẹ̀ náà ẹ tún ní pé kí wọ́n tún máa dá ìdámẹ́wàá ìyá tó yẹ kó fowó ra ìwé sí kí ni ìdámẹ́wàá church ló kọ́kọ́ lé kiri ẹlòmíín gbowó lápò láwọn máa kọ́ dá ìdámẹ́wàá náà nínú owó lápò owó èlé tó lọ gbà. nǹkan tó ń sọ fún wọn nìyẹn MFM sọ fáwọn church members wọn bẹ́ẹ̀ ni. nǹkan ti ṣàwọn èèyàn gan. it is well. ẹ ṣé bàbá mi ẹ ṣé bàbá mi ní dákẹ́ tó bá fi lè mú gbogbo àwa tá a wà níbí tá à ń gbọ́ra àwa tá a ti wà liberated then if we don't give up if we don't get tired many more will still be liberated and they will be out of business. nǹkan tá à ń jà against yìí didn't start even 50 years ago so we should know it will take time but eventually it will come to be. bẹ́ẹ̀ni ta ló jẹ́ gbéná wojú ẹkùn àwọn bàbá yìí ní 5-6 years ago kò sẹ́ni tó lè gbéná wojú wọn náà. bọ́n sì yìí we are up for something. no nǹkan tí mo sọ ni pé ṣẹ́rí ẹ̀kẹ́ ẹ máa wo àwọn comment section tẹ́ bá ti ń ṣe program ìfẹ́ tẹ́ bá ti mẹ́nu lórí ọ̀rọ̀ redeem ẹ máa wo comment section àwọn followers wọn they are blinded wọn máa ń make àwọn obligatory statement kan ló ń gbá ní comment section wíwá yẹn pé tí wọn ò ríran ni it's visible this thing okay ẹ woru Oyèdépò wá sí Ìbàdàn ní ìjẹta ó wá sí Ìbàdàn ní ìjẹta chopper ló gbé wá náà chopper ló wá drop ẹ ṣòye chopper wá drop ẹ sínú orí field Kọ́lábà high school torí wọ́n ti ṣe stadium tuntun síbẹ̀ torí field Kọ́lábà chopper wá drop ẹ sí wọ́n ṣe wá fún mọ́tò láti gbé torí winners church tó wà ní Bàṣọ̀run wọ́n ní special program so ibẹ̀ ló lọ so chopper ló gbé wá ìgbàlódé ṣe tán náà ó padà ó wọ chopper ó padà sí Èkó ó padà sí Kenaland àbíbo ló jẹ́. bẹ́ẹ̀ni Kenaland. so there are so many things that are good so many things that are going on in the religions today so ẹ wo kọ́lọ́ ńlá àwọn èèyàn wa lójú ni o ó tẹ̀lé pé àwọn tó ń join family ẹlòmíì ti ń lajú. bẹ́ẹ̀ni. ẹlòmíì ti ń lajú ẹlòmíì ti wà ní ògbèkùn for long tí wọ́n mọ̀ ẹ jẹ́ pé example kan mo ní cousin kan àwọn náà ní church tó yẹ yín church tí wọ́n ní yẹn wá di ọjọ́ kan bọ̀bọ̀ yẹn ní boss ó ní àwọn ìgbà tí wọ́n máa ń ná àwọn bosses máa ń ná dùgbẹ̀ sí ọjọ́ àwọn Hayas boss Hayas 18 seater bosses bọ̀bọ̀ yẹn ní mẹ́rin yẹn tó ná ìgbẹ̀ yẹn lójoojúmọ́ tó dẹ̀ ń deliver mi ò tí mọ̀ nǹkan tí bọ̀bọ̀ yẹn ń wá tó at least at that period of time tí Hayas commuter tó sì fi ń ná títì bọ́ọ̀ ẹ̀ big boy ló ẹ kó jẹ́. bẹ́ẹ̀ni. ó sì tún wá owó ó lè wá bá cousin wa yìí tó dá ní church wà ní area onírèké yẹn náà church tẹ̀lé náà ó yẹ yín ló bá ní wọ́n máa jọ lọ sọ́dọ̀ ibì kan wọ́n ṣáà nígbà wọ́n débẹ̀ wọ́n ní wọ́n rí wọ́n ní spirit yẹn fi di 80 million àwọn but spirit yẹn ní àwọn gbọ́dọ̀ ṣe àwọn sacrifices kankan
kí wọ́n tó lè kírẹ́dìtì kí wọ́n tó lè gbé 80 million yẹn fún wọn. Màá ní kò sí problem. Kí ni àwọn sacrifice wọn lè ṣe? Wọ́n ní kí ẹ lọ wá màálù dúdú, ajá dúdú. Lóye yín. Nígbà tí wọ́n á ní ká máa wá màálù, gbogbo wa ni wọ́n á dà síta wọn ní ká lọ máa wá. Wọ́n ti ẹ̀ ní màálù dúdú ní Bódìjà. Wọ́n bá ní kó lọ máa wá ajá dúdú kiri. Gbogbo agboolé làbẹ̀sẹ̀. Èmi náà wá bí pé ó ti ẹ̀ ní sùúrù náà. Ṣé torí mò ń bá yín gbé ni? Ìpínlẹ̀ tí wọ́n á dààmú wa báyìí ní ìsìn. Tá a bá dẹ̀ jáde ní ìsìn wọ́n ní ẹ̀bọ́dì ni. Abẹ̀sí dààmú kò sí gbogbo àdúgbò tá a fọ́tọ́ lé kó tẹ̀dù. Táwọn ajá dúdú kiri. Àwọ̀ sábó dáràn. Táwọn ajá dúdú kiri. Lóye yín. Àdéhùn mo á pe àwọn tó kù mi. Ìkànnì àwọn kọ́sì mi tàjọ́ ń wá ajá kiri. Ó wá ní wàhálà tí kíní ìbá ti click báyìí. Wọ́n máa ra 190. Wọ́n wí pé ọ̀gbẹ́ni factory kíní ló ti ń ṣiṣẹ́ náà. Ìkànnì àwọn casual worker kí ló ti ń porúkọ ẹ̀ ST Amiyu iléeṣẹ́ tó ń ṣe kàfàlà. Láyé ìgbà yẹn. Ní òkè ibẹ̀ ló ti ń ṣe náà ló fẹ́ èló ní sálárì ẹ̀ tó fẹ́ máa tó dábàá 190 àṣewọ́n ti promise òun náà ní kankan ni. At the end of the day kájà máa fọ̀rọ̀ bù arájá dúdú màálù dúdú tá a rí Bódìjà 16,000 ọ̀rà ajá dúdú 26,000. ṣòye yìí wọ́n ní wọ́n lọ ṣe nǹkan tó fẹ́ ṣe. Ní wáyé ó dàbí wọn pé bàbá yẹn ti sọ fún wọn pé wọn gbọ́dọ̀ ágìw láàrin ara wọn o tó bá ágìw láàrin ara wọn fàṣẹ jẹ o. Gbàrà tí wọ́n ti nínú 80 million àwé yìí bá dáhùn pé nínú 80 million yẹn o bó ṣe máa ṣòwò rè o máa ra church bus fún church o òun á bá olùṣọ́ parí church yẹn o òun á fi ACC o nínú 80 million. Bí olùṣọ́ náà ṣe pé ìṣòro lé bukini ẹ̀ nìyẹn ó wí pé nǹkan tó ṣe yìí gan-an kò tí ju bí 10 million lọ. Olùṣọ́ ṣe fárígá ni nínú 80 million bọ́jẹ̀tì 10 million péré ló ń fóun. Argument bá bẹ̀rẹ̀ tó di pé wọ́n gbóná ojú ara wọn. Wọ́n nígbà táwọn débẹ̀ despite pé wọ́n ti pa màálù dúdú wọ́n ti gbé ajá dúdú wọ́n bá ní spirit sọ pé wọ́n ti jiyàn láàrin ara wọn wọ́n ti argue láàrin ara wọn torí ẹ̀ wọ́n máa láti appease God lórí ọ̀rọ̀ church yìí náà. Wọ́n bá ní wọ́n máa mú àgbò funfun every month wọ́n á máa gbò funfun wá aṣọ fún ọ̀pá méje every month. Tó ti yẹ yí bọ̀bọ̀ yẹn ló tún forí kó ìgbà tó yá ọ̀bọ̀ yẹn wà dà sí rọ̀fù ni pé ó ti ta mọ́tò kìíní ó ti ta mọ́tò kejì ó kù méjì ó ní kíní tí affect òun o kíní tí affect òun ló bá yarí. Tó yẹ yí ìgbà tí kíní yẹn máa yíwọ́ báyìí ẹ má jẹ tàn yín alẹ́ ni kíní yẹn ṣí sí orí olùṣọ́ torútorú nǹkan bí aago 12 òru dàbí tí wọ́n bẹ̀rẹ̀ sí pera wọn gbọ́ àwọn olùṣọ́ yẹn bẹ̀rẹ̀ sí pera wọn dé tó pera wọn pa sínú compound wa wọ́n ṣe ṣóòrù mọ́jú ni tó bẹ̀rẹ̀ sí gbogbo ẹ̀ tìrí tíra gbogbo ẹ̀ mọ́ra wọ́n everything gbogbo ẹ̀ wọ́n ṣàtìwọ́n gbogbo ẹ̀ mọ́ra wọn tó fi wave kíní yẹn kúrò orí olùṣọ́. From there tó máa wave báyìí orí bọ̀bọ̀ yẹn tó mówó wá orí ẹ̀ ló wave lọ. Mo lè ti tẹnu wọn tẹ́lẹ̀ pé kíní tó ń jẹ màálù odidi màálù tó ń jajá yìí yóò mú orí èèyàn lọ o. Wọ́n ní kẹ́mi má sọ bẹ́ẹ̀ mọ́ kájà máa fọ̀rọ̀ kò tọ́jọ́ mẹ́ta bọ̀bọ̀ tó mọ́ wáì wọ́n bá gbé jántolo lálẹ́ wọ́n gbé bọ̀ ní ilé ọ̀dọ̀ wa compound wa ó ti ní skọ́skọ́ lórí olùṣọ́bá jí bẹ́ẹ̀ pé òun gbà. Bọ́ọ̀ yẹn ti kú wọ́n á mú mẹ́sẹ̀jì bọ̀ láti lù pé wọ́n á ṣàlàyé fún wọn lé pé bọ́ọ̀ yẹn ti kú. Wọ́n fẹ́ kémi mọ̀ wọ́n fẹ́ kémi mọ̀ so pọ̀tẹ́ tó jíṣẹ́ fún ẹ tó ń bọ̀ àjíṣẹ́ èmi ló pàdé lójú ọ̀nà nígbà tẹ́mi lọ bíṣẹ́ èmi ló kọ́ sọ fún mi pé tó bá délé o ẹ bá sọ fún olùṣọ́ pé òkè ti kú o. Mo á ní àkíyàsí kí ní ìpadà mórí bọ̀bọ̀ yìí lọ gbogbo ẹ̀ sọkàn èmi ò lè sẹ́ni tí mo ti gbé tí bá dé láti bíṣẹ́ o màá ṣe wà fún ọ lápapọ̀ ẹni yẹn ṣù padà tún fún ọ ní mẹ́sẹ̀jì ẹ̀ ní ilé. Ìgbà tẹ́mi máa fi délé báyìí mo bá ẹrù mi ní ẹnu géètì níta ni o. Wọ́n ní ọ̀rọ̀ tèmi sọ yẹn níbo olúgbòhùn ti gbọ́ ló bá di pé
èèyàn bá kú tó ní mo sọ pé èèyàn kan ọmọ amórí èèyàn lọ. tí a bá sọ pé àwọn neighbor Haúsá tó wà ní opposite ilé wa àwọn ló gbá mi kó ẹrù wọlé pé wọ́n máa gbọ́dọ̀ wá. àwọn tó pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run nìyẹn o. Bẹ́ẹ̀ máa rí a lot of atrocities tó ń ṣẹlẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ ìsìn. Àwọn ìsìn tó yẹ pé àwọn church members wọn wà blindfolded. Wọn ò rí ọ̀kan. Tẹ́bá dẹ̀ máa sọ̀rọ̀ báyìí gbà báyìí wọ́n á gbé sórí bí ẹni pé nǹkan míì wà bẹ́ẹ̀. Wọ́n lè jẹ̀dà fún olórí wọn pé kò sí kankan kò sí kankan. At the end of the day náà irọ́ ló bá dé. Irọ́ ló bá dé. Ẹ máa gbọ́ dadi jí o mọ́mí jí o tí baálé ilé máa wà báyìí ìyàwó ò ní lè kúnlẹ̀ fún ọtí dadi jí o wọn àbí dadi tó bá tó wá bí ẹ máa rí tí ó máa kúnlẹ̀ ṣoṣooṣù irú kúnlẹ̀ tí ó lè fọ́pọ̀ ẹ̀ ọkọ tó fẹ́ sílé yóò máa kúnlẹ̀. ẹ sọ̀rọ̀ kan ìmí ìgò recognize bàbá àtìyá mọ́ bàbá àtìyá wọn recognize wọn mọ́. tó bá ti di pé wọ́n fẹ́ ṣe nǹkan kan ní church wọ́n fẹ́ ṣe launching wọ́n fẹ́ dá owó kan ẹsẹ àwọn ìyàwó I don't know àwọn obìnrin yẹn ló máa ń fọ victim jù wọ́n á gba pressure ọkọ pé agbúdọ̀ dá o àwọn nìkan kọ́ la máa yàtọ̀ ní ṣọ́ọ̀ṣì o kìíní kan owó tí ò sí àwọn yóò máa wá bẹ̀sẹ̀ máa ẹ̀rọ pé tí wọ́n bá ti délẹ̀ báyìí wọ́n ní jẹ́yà gbádùn nulẹ̀ àwọn máa bẹ̀sẹ̀ máa wọ́wọ́ kí kóun ṣàtẹ̀ satisfy pé kóun náà drop kankan ní church fún launching àbí fundraising ebi ò ti rí tí church ṣe fundraising wọ́n máa ṣe fọ́ọ̀ṣù wọn náà fẹ́ ṣe kíní kan 10 million ní kóníkálukú máa dá owó kóníkálukú máa ṣe nìkan and you see people coming out and dropping those millions but ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ títì tó ní the common 500 naira wọ́n lè afford láti fún irú ọmọ tí mo sọ fún yìí ọmọ tí mo bá yín discuss mo send ìsinyìí lórí WhatsApp. ọmọ yẹn ibi tó máa ń jókòó sí pásítọ̀ tí mo sọ yìí ó máa ń gbàbẹ̀ kọjá lójoojúmọ́ and you are a multi-millionaire ó tẹ̀lé wípé ọmọ tó ń gbọ́ ọmọ tuntun dúró ní títì yìí pé kò tiẹ̀ gbéwò pé kí ló ń ṣe bẹ́ẹ̀ ó yá ẹ bá mọ́mọ́ ẹ̀ kúrò títì yóò tiẹ̀ lé afford láti ṣe yẹn kó wá jẹ́ àwa táwa ní láṣẹ wá sáré pé báwo la ṣe máa ẹ̀ pọ̀ mọ́ torí ọmọ tuntun tó wà lọ́wọ́ ẹ̀ ọmọ òtún gbóṣù kan wọ́n lè máa gbọ́mọ ẹ̀ kúrò títì àwọn la ṣe máa sáré yìí ó yẹ yín so there are just so many things going wrong in the name of religion. Religion, politics, and community to pa Nigeria jẹ nìyẹn. So gbogbo wa a ní láti wise up. Thank you so much, Baba. Oníkálukú mọ nǹkan tó ń ṣe. Thank you so much. Owó tí ó sí. Owó tí ó sí ẹ̀yàn kan ò lè fagídí gbà lọ́wọ́ èèyàn kan o. Bẹ́ẹ̀ni. So thank you so much. Oyè jẹ́ nìyẹn o. Ẹni ọba ń kẹ́. So Mr. Rotimi. Naam. Mr. Rotimi ẹ jọ̀ọ́ mo ní ṣe rí voice note mo padà tún send lẹ́yìn ìgbà tí. mo busy lánàá tí n bá parí live video máa chat. All right, sir. All right. ẹ ṣé gan mo really appreciate. You're welcome. Brother or sister Yemi ó yẹ bá wa on mute aka bẹ̀rẹ̀ sí ní random pápápá ẹjẹ́ ṣe pápápá torí time. ẹ kúrọ̀lẹ́ o. ẹ mà kúrọ̀lẹ́ mà yes ma. ẹ pẹ̀lẹ́ o ẹ ṣé gan o. Yes, ẹ kú bẹ ṣe enlighten wa yìí o ọlọ́run á túbọ̀ ràn wá lọ́wọ́ ọlọ́run á gbàkóso. àṣẹ Ìdùmarè. mo kàn fẹ́ drop a little advice fún gbogbo wa tá wà lórí ìkànnì yìí ni. Okay ma. kẹrí bójú wa ṣe là díẹ̀ yìí ọlọ́run á túbọ̀ là wá lójú. tí a bá wà deliberate about these things a kàn máa push ara wa in the morning but if we are deliberate torí mo gbọ́ tí sísítà mi kan sọ lẹ́ẹ̀kan pé nígbà táwọn lọ sí church àwọn lọ fún bible class ipa wọn nǹkan tó bá àwọn ò lè sọ̀rọ̀ ìyẹn gan wà devastating fún yàn torí mo fi pé ó bẹ́tà yorùbá sọ pé títí ò bá gbọ́ yìgì inú kì í bàjẹ́. ó bẹ́tà ká wà deliberate let us choose what we want to do. Personally ọ̀rọ̀ tithe or no tithe tí ó yẹ ṣe ń kárí ayé èmi ti give up bíi how many years now bóyá bíi 2-3 years ago. And
During COVID, yeah, that was very annoying. They Katuma saw tight, even though we did not work. And then after COVID, because me man saw tight me religiously. Woman saw me can't share anything. In fact, cooking love no credit card give you some tight. Mama make sure mo so tight we could share owó kékeré, because at that time I made money. So gbogbo owó mi yẹn religiously ni ma calculate. Wá ní yẹ kéèyàn yọ kinní kan kó tó ṣe kinní kan, no. Total package ni ma so tight lé lórí. But mo wá realize pé ẹjọ́ kí ni purpose pé à ń so tight ní church. Mo rántí pé àwọn parents wa those days wọ́n máa ń san ní Methodist Church nígbà yẹn. Tó bá san owó yẹn, wọ́n ní record, wọ́n níbi tó máa kọ sí. Purpose tí wọ́n fi ń san jù, bóyá wọ́n ti divide wọn sí groups. So wọ́n á ti mọ̀ pé ní group yìí o, ẹni ìsọyẹ báyìí ní. Purpose tí wọ́n fi ń san ní Methodist Church láyé ìgbà yẹn ni pé tí nǹkan bóyá wọ́n fẹ́ ṣèyàwó fọ́mọ, bóyá èèyàn kan kú, ẹni yẹn wọ́n fẹ́ ṣe burial, tó bá dé church pé lágbájá kú, wọ́n á wò òwe yẹn, wọ́n á rí pé ẹni yẹn tither ni. Wọ́n dẹ̀ ó di dandan kí wọ́n ṣe òkú yẹn. Ṣùgbọ́n ní Pentecostal yìí, it doesn't matter. They don't care about the tithe that you are paying. Your tithe does not mean anything at to all. them. That's what I have realized. Ọmọ wa kan, Ọlọ́run ò ní jẹ́ kó ọmọ wa kan ṣaláìsí ní last year. Nígbà tí ọmọ yìí ṣaláìsí, ẹ lè believe ọmọ yìí inú camp yẹn ló ń gbé. Ọkọ ẹ̀ wà ń bẹ̀, ọkọ ẹ̀ ń bá wọn ṣiṣẹ́. Èmi ní ti yín ní tòótọ́, wọ́n ní tí wọ́n bá san 1 million wọn ní single. Nínú redemption camp wọn yẹn náà. Bẹ́ẹ̀ ló àfìgbà tó san 1 million yẹn. Then what is the purpose of it's very, very painful. Very painful. Kini yẹn tún wá add more to the pain tẹ́mi gan go through. But you know what? It's enough. Chai. So a lot tó ń ṣẹlẹ̀. Àwọn nǹkan míì tó ti ṣẹlẹ̀ tó jẹ́ pé téèyàn bá ní kó máa ṣíwèé sìn àní kúrò nílé ni tó máa ń wà painful. Somebody was talking to me today tí mo sọ pé àwọn èèyàn sọ ní àní kò má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn sáwọn èèyàn Ọlọ́run. Mo ní láyé yín ẹ má sọ fún mi pé èèyàn kankan èèyàn Ọlọ́run. Èèyàn Ọlọ́run. Gbogbo wa lè yan Ọlọ́run náà. Wọ́n ní ṣé mo mọ àwọn pastors ẹ̀ mo ní I don't want to hear it, please. Don't talk to me like that. I don't want to hear that. Because tí wọ́n bá jẹ́ èèyàn Ọlọ́run, tó bá yẹ pé ẹni tọ́lọ́run rán ni wọ́n, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yẹn kò ní máa ṣẹlẹ̀. Tó bá máa ṣẹlẹ̀, a máa rí ọwọ́ wọn bẹ̀. But àrọ́wọ́ anybody ẹ wá léèyàn kan èèyàn Ọlọ́run. Èèyàn Ọlọ́run là ń ra jet, là ń gbé káàkiri, là tún sọ pé a fẹ́ ká máa páàkì jet yẹn sẹ́nu ọ̀nà. Are we going to live forever? Nobody is going to live forever. And people are suffering. And we don't see them. Tá a bá tún rí wọn, bó ṣe ń suffer yẹn, tó AGO àbí GO àbí kí ló ń pè wọ́n. Tó bá yọ lọ́kàn, a tún máa kúnlẹ̀ fún wọn ni. A tún máa bá búrúbúrú mọ́ wọn, even though we are suffering. So I think we should be deliberate about this. That's the word. We should sit down, think about what we are doing. Like somebody said, tó bá yẹ pé tithe stand sọ yẹn, ó yẹ kó yẹ tí ìbá jẹ, no matter how little, bóyá máa kó síbì kan ni. Káti ẹ̀rọ iye tó máa jẹ́. Káwọn iye tó máa jẹ́ in another bóyá 3 months ni bóyá 1 year ni. Ká lè understand iye tá à ń san sápò àwọn bàbá rádaràdà. Yes. Tó bá jẹ́ wípé oye téèyàn ti san, ká ti san, I mean, kéèyàn má sọ̀rọ̀ ni. Ní tithe téèyàn san every month. Tó jẹ́ pé àwọn ọmọ gan ò gbọ́dọ̀ gbọ́ wípé that much lèèyàn ń san. Wá wò pé why are you doing that? Torí àwọn ọmọ ọ̀sìn wọn dàbí àwa. Bẹ́ẹ̀ni. Wá wò pé why are you doing this? No, I will not. I won't do that. I never did that. But in the last how many years? We are 2-3 years. No.
I've not been doing it, and I will not do it. Not Because anymore. it doesn't make sense to me. So, onímọ̀ọ́sẹ̀ ní ká wà deliberate. Ẹni tó bá fẹ́ lọ sí church mi ní ká má lọ sí church, but be deliberate. Àwọn churches kan wà kó tiẹ̀ jẹ́ church àwọn funfun. Tẹ́ bá ti débẹ̀ báyìí, tí wọ́n ti 1 hour ní service wọn, tán ti kọrin, tán ti worship, wọ́n á ṣe sermon. Ẹ lọ lé yín nìyẹn o. Wọ́n rán yín ní tithe o, wọ́n rán yín ní offering. Tẹ́ bá ní kẹjù sínú ike wọn, tẹ́ bá ní kẹ máa lọ tí yín, nobody will ask you. Ṣùgbọ́n ìtàn focus sí everybody lọ́rùn pé you have to do this, you have to do that, you have to pay your tithe, you have to pay the offering. Excuse me? So please, ẹ jẹ́ ká wà deliberate. Thank you so much, ma. ma. That little advice. Let us sit down, think about all these things, and let us be deliberate in whatever we are doing. We have learned a lot on this line. Tó yẹ pé a ti gbọ́ oríṣiríṣi experiences of people. Èmi náà ní a lot tó yẹ pé táwọn bá ń sọ báyìí máa kàn máa wò pé really bọ́n ṣe ba ilé onílé jẹ́, tó mú ilé onílé tó dàrú. Mo mọ̀yàn kan tó dalé ẹ̀rù pátápátá, wọ́n dalé ẹ̀rù, wọ́n níyàwó ẹ̀ ń ṣoògùn, òun náà dẹ̀ believe. Mo dẹ̀ ní jẹ́ ká ro kinní yìí pẹ̀lú àwọn ọmọ yìí, ẹ ti ẹ̀ forgive ara yín, àtúbáyàwó náà sọ̀rọ̀, ẹ forgive ara yín kẹ́ ẹ ṣe kinní ìyàwó ní láéláé. Ṣé mọ̀ pé these people they got married in 1980, no 1979. What am I talking about? 1977. They got married in 1977. Wọ́n jíjọ gbélé fún 1 year láti 1977 yẹn, wọ́n dẹ̀ lọ́mọ mẹ́rin. And this is what the church did in their life. Tẹ́ pé tó bá ti ọmọbìnrin yẹn bá ti lóyún báyìí ó lọ nìyẹn. Tó bá tún ti bímọ wá tó bá wọn parí ìjà. Tí bí mo ṣe sọ àwọn méjèèjì ṣì wà láyé o. The woman is about 73 still. The husband is about 76. They are not living together. Church ló balẹ̀ wọn jẹ́. Mo dẹ̀ máa ń sọ fún wọn pé church ló dalẹ̀ yín rú. Mo dẹ̀ ń sọ ńgbà yẹn pé kíní náà lọ ńgbà yẹn ṣẹlẹ̀ náà lọ. Pé ẹ ronú kíní yìí. Ẹ má gba nǹkan tí wọ́n ń sọ ìpásítọ̀ yẹn àbí kí náà ń pe olùṣọ́ àgùntàn yẹn ó mú òkúta dà sínú ilé wọn ni. So ẹ jẹ́ ká wà deliberate ká mọ nǹkan tá à ń ṣe. Kò sí afọ́ àtẹnu máa ń jà, ọkọ àti ìyàwó máa ń jà. Ẹ jẹ́ ká parí ẹ̀ ká máa manage ara wa. Ìgbà tá a bá pe àwọn tí ò gbádùn sọ̀rọ̀ èèyàn, ilé tí wọ́n gan òtò kan tó wá tolé onílé. So please, let us be deliberate. Thank you so about much, going evil. We have to be deliberate. That's a very wonderful contribution. With respect to what Auntie Yemi just said concerning the money they collect when somebody in your family dies and everything, I told you before, if you go scroll down my other page, you will see a lot of videos I've made, which is why they are after my page at all costs. There is no way you will listen to all these Eledumare inspired videos that you will not wake up. You are alive at Dakulowo Church. Not to talk of the fact that they want you to be at every meeting. At the same time, they want you to always pay every amount that they ask you, that they put on you. Then the question I ask the likes of Baba Deboye is this: how are you not encouraging stealing? How are you not encouraging armed robbery? If people must always come to church 3, 4, 5 times and they must always pay this amount of money, then when you are alive, they own you. Then when you die tomorrow, they still own your dead body. And these are the wickedness levels that I've seen. Before you jump to conclusion at attacking me for the way I address this man, I always beg you. Ẹni kí n bú ẹrú ẹ̀wà, wọ́n ti bà ayé jẹ́, wọ́n ti bà ọ̀run ara wọn jẹ́. Mo dẹ̀ mọ̀ pé wọn ò lè kúre, èmi mọ̀ pé wọn ò lè kúre. Wọn ò lè kú síbi táṣọ wọn máa wà. And don't be envious of them. Don't think that they are being blessed by one God. It is your money that is making them showcase the thing you are giving to them. I'm telling you the truth. 1 million because you want to conduct burial service for somebody who was totally sold out to you.
When you want to give that money, they only give you baskets. They give you envelopes. You throw it. But if you have problem, the bureaucracy that is involved, you will give up. You would rather want, if it were to be hospital issue, you would rather want the doctors to buy you. For the bureaucracy in Redeem alone, in Winners alone. And their members are now asking questions. If Oyedepo could stand on that evil altar and say that nobody can come to him in the name of Allah for food and he will help the person. Ibẹ̀ ló yẹ ká ti mọ̀ pé ẹni tó wá láti ìdílé Muslim nìyẹn o. What other evidence do you need that Oyedepo is olórí burúkú confirm? Oyedepo is olórí burúkú personified. If I were to be your member, does it mean that my grandfather, that is a Muslim, I should stop feeding him? Then some of you will come, somebody that can buy your life, your family, you are talking to him like that. Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní fúnrú àwọn yẹn lésì? Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní fún wọn lésì? Somebody whose children, they were being said níjọ́ birthday, àwọn ọmọ yẹn wà in royal form ni, àwọn ọmọ ọlọ́mọ ló lo Oyedepo tó máa fojú sunkún ọmọ, àwọn ọmọ ọlọ́mọ ló kó síwájú Rolls Royce tí wọ́n ń sá lọ́wájú Rolls Royce àtẹ̀gbẹ́ àtẹ̀yìn. How did we get here, guys? How? What else can we do? Can we say to liberate our people? Except we are just so very deliberate, as Auntie Yemi has said. Ẹ̀kọ́ àwọn ọmọ ọlọ́wọ́ ní kìíní kan ẹkùn mọ́mọ́ tiẹ̀ fún lọ́mú ọmọ tó do ọ̀yà kí mọ́lẹ̀. Mo dẹ̀ ń sọ lẹ́ni àtàdébóyè àti Kúmúyì àti Oyedepo ọ̀yà kìlómẹ̀ ní igi ńlá ní Ọdẹ́kúnlé Epafras ní Johnson Suleiman ní Táíwò Òjó, gbogbo yín pátá látòkè délẹ̀, gbogbo sìgbàsìgbò tẹ́ ẹ da àwọn ọmọ aráyé sí, táwọn ọmọ yín bá wà láyé, the only reason why your children will be alive is for them to witness these problems in multiple forms. Mi yọ sọ, mi ìdẹ̀ bójú sọ. That you cannot, èèyàn kú wọ́n ṣọ̀fọ̀ lọ́wọ́, no matter how old our parents are, we are still weeping, we are crying. Yet the church, the policies, the doctrines that you people have is for you to still milk the family members before you bury them. Ẹ̀yin bàbá Adébóyè ńkọ́, ilé ọmọ ọkọ̀ yín ni tẹ́ ẹ bá tún kú. Ilé ọmọ ọkọ̀ yín ni, orú ọmọ mú yín ni. Lẹ́yìn olòṣì olórí burúkú yìí. Ẹ̀yin bàbá òṣì tí irun funfun yìí ò ṣe fi tọrọ yìí. Àwa wí táìwí Lékè Oyedepo tán, Lékè Adébóyè tán máa gbẹ́gbìn láìpẹ́. Mi ti ẹ̀ mọ̀ bóyá ìyá Folúkẹ́, Ìfolúkẹ́ Adébóyè, Folú Adébóyè, ṣé lẹ́sì lẹ fi jó ọmọ yẹn lẹ́nu ni? Ṣé lẹ́sì lẹ fi jó Lékè lẹ́nu ni? Tápá yóò bá ká Lékè, ẹ ṣe lọ sọ ẹ̀ acid. Ẹ ṣe bù nǹkan sínú oúnjẹ fún kó jẹ́ kó kú dànù. Lékè Adébóyè sent a video out yesterday or the day before yesterday. Lékè Adébóyè was saying that social media people, they will not see that Redeem is giving free buses now. Lékè Adébóyè, ò ní ṣí oríire, ò ní mọ ìsinmi rárá láyé ẹ. Níwọ̀ Lékè Adébóyè yìí. Àìsàn tí ò gbógun kò ní fi ilé àtọ̀nẹ́ sílẹ̀. Kò ní fi àgọ́ ara ẹ sílẹ̀. Ìwọ Lékè Adébóyè olórí burúkú yìí. O lè sọ̀rọ̀ nípa pé wọ́n ẹgbẹ́ bọ́ọ̀sì sílẹ̀. Kí ló dé tó sọ̀rọ̀ nípa nǹkan tí Adéolú Adébóyè owó tó gbà lọ́wọ́ Kaduna State Government when El-Rufai was there? Kí ló dé tó sọ ń pa ẹ̀? Lẹ́yìn ìran burúkú, ìran olòṣì, ìran aláyébàjẹ́ yìí. Adébóyè family di ègún nílẹ̀ Yorùbá láti èní lọ. Lẹ́yìn olòṣì olórí burúkú yìí, ó wá lẹ́ gbé bọ́ọ̀sì sílẹ̀. Ta ló bá Nàìjíríà débi tá a dé yìí? How many people were stealing from their offices to have a day with Daddy Gio? How many pastors made sure that their offices were granted just to satisfy Baba Adébóyè?
ẹ ní mọ ìsinmi èmi Rótìmí Àwíkòkó mo sọ bẹ́ẹ̀ ẹ mọ̀ fún ẹ mọ̀ nìṣó. Elédùmarè ó mọ̀ fi àwọn ọmọ yín pa yín lẹ́kún ni ẹ ní rí ibi tó dáa wọ̀. Ẹ mọ̀ nira látọjọ́ ayé yín ni títí tá fi wọlé sùn. Látòrí bàbá dórí ọmọ kí làwọn ọmọ Nàìjíríà gbà lọ́wọ́ yín ná? Kí náà gbà lọ́wọ́ yín? Kì í dẹ́ ìṣojú lásán la fi mú wọn mọ́lẹ̀ pẹ̀lú àwọn iṣẹ́ burúkú tí wọ́n ń gbélé yín lọ́wọ́. Ẹ̀yin bàbá òṣì, ẹ̀yin bàbá rádaràdà, even at 80 something, with all the things you have accumulated, ìran olòṣì tẹ́ ti jáde yẹn, ìran yóò mọ̀ parẹ́ ni. Láti orí ìrandíran, omi ẹran àtẹ̀jẹ̀ yín wọ́n mọ̀ fi dè yín ni. Mi ìdá alábàámọ̀ ń pa láṣẹ ni. Poverty mentality ò lè kúrò lára wọn. Kí ló dé? Ìran òṣì tẹ́ ti jáde yẹn, irú òṣì wo ló ta àwọn bàbá yín tó ń jáde bóyè? Irú òṣì wo ló ta àwọn bàbá yín tó ń jẹ́ Oyèdépò àti Kúmúyì? Irú òṣì wo ló ta yín tí ò tẹ lómìn rí? Tẹ wá sọlé ayé di ẹjalẹja ń jẹ sanra nísàlẹ̀ omi. Tí wọ́n bàbá Adébóyè tó bá dẹ̀ jáde láti ṣe fídíò lórí falsehood pé káwọn èèyàn máa mú wá mọ́sẹ̀, kó ku ọdún 5 tó máa lò láyé ìyẹn tó bá lò tó bẹ́ẹ̀. Inú ìnira ló ti máa lò, inú ṣiṣẹ́ tọ́mọ ewúrẹ́ ń ṣe tó fi ń gùn yẹ ló máa ṣe. Kò sí bó ṣe lè dàgbà tó. Ṣé àwọn bàbá ẹlẹ́bùn ìbọn bẹ̀ ni? Tí bàbá yẹn bá sọ̀rọ̀ báyìí ẹ máa mọ̀ pé bàbá yẹn ní opportunity láti di millionaire. Ṣùgbọ́n kékeré tí bàbá yẹn rí nínú iṣẹ́ tó ń ṣe ó tẹ́ lọ́rùn náà. Ẹ lọ gbọ́rọ̀ lẹ́nu bàbá ẹlẹ́bùn ìbọn, wọ́n wà lórí YouTube. Àwọn bàbá yẹn ní tẹ́lọ́rùn tó ju ohun gbogbo lọ. Kí ló ń ṣe ẹ̀yin pastors yìí ná? Ìdílé wo lẹ ti jáde? Ẹ̀yin olòṣì olórí burúkú yìí. Bàbá Adébóyè tẹ̀ ti sọ pé kì í ṣe 10%, ẹ mú 100% wá. Nǹkan tó sọ nìyẹn. Nínú báwọn èèyàn ò rí jẹ ní ìlú tí abiyamọ ti ń sọ ọmọ nù. Ó ní ọ̀rẹ́ mi MC Jerry ṣe ìsọ́nsìn. Mo wo fídíò yẹn mò ń sunkún ni ní Mọ́kọ́lá roundabout bẹ́ẹ̀ yẹn. Níbi tẹ́ ti rẹ́yìn pásítọ̀, ẹ̀yin pásítọ̀ olòṣì olórí burúkú, ẹ̀ ń gba prophet offering. Àwọn Ọdẹ́kúnlé prophecy náà wà bẹ́ẹ̀, wọ́n ṣe tiwọn lẹ́gbẹ̀ẹ́ kan. Táíwò Òjó ò tiẹ̀ kì í sinmi rárá ń tiẹ̀, ó dẹ̀ ní nísinmi. Pẹ̀lú àwọn prayer point wèrè tó ń rẹ́sì káwọn èèyàn máa fi waste time ara wọn. Ẹ̀yin aṣièrè gbogbo yìí. Òṣì tó ta àwọn bàbá yín tí ẹ̀rù òṣì yẹn dẹ̀ ń bà yín náà. Even though in the physical you might be seemingly it might seem like you are rich, but òṣì tó máa ta yín ò ní kúrò nídìílé yín. Tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa òṣì, Adébóyè family náà máa dárúkọ. Tó bá ń sọ̀rọ̀ nípa òṣì àti ìṣẹ́, Oyèdépò náà máa dárúkọ. Kumuyi's name will always be synonymous with suffering, with poverty. Lẹ́yìn aláyébàjẹ́ olórí burúkú yìí. 1 million to bury somebody. Mr. Rotimi, redeem his franchise. Franchise ni. Yàrá fẹ́ ṣí branch. Bàbá ti lágrímẹ̀ntì. Mo mọ̀ náà, mo mọ̀. Ibi ìbáyìí ni mo ti mọ̀. MC praise machines, please unmute and speak with us few minutes. Inú wọn tiẹ̀ ń bí mi, mo tiẹ̀ fẹ́ round up. Ẹgbẹ́ sunrise òkè ó dà ìpó nìkan tó fẹ́ sọ. Sunrise. Máa gbé wọn sókè nsìn. Praise, it is your turn. Can you unmute? Okay. Brother Femi Aregbesola, please unmute and speak. Mr. Rotimi, Kale. Kale jàre. Mo kí gbogbo èèyàn tó wà lórí ìkànnì yìí. Olódùmarè á bá wa ṣe. Àṣẹ Ìdùmarè. Mo táàgì ọdún fún
ara mi. Mo pè ní the year of awakening. Mo dẹ̀ believe pé ìtanijí ó ṣe kókó fẹ́ dà. And Sherry. Thank you so much, Sister Teju, for that gift. Thank you so much. I appreciate you. I continue, Bafemi. Religion Really? CAC lọ bí èmi sí níyì ẹ̀yẹn nígbà táwa ń kékeré. Sọ́lọ̀ fi sọ di mo kọ̀ nígbà àwọn parents mi hàn àkọlọ́bẹ̀ yẹn mọ̀ ni. Ọjọ́ kan mo wá béèrè lọ́wọ́ ìkan náà àwọn parents mi pé what's happening? So wọ́n wá sọ pé pastor yẹn pẹ́ níbọ̀ tó bá ti kúrò ní church tó máa ń lérí pé bọ́ ṣe lọ yẹn wọ́n máa padà wá. Pé wọ́n dẹ̀ ń bọ̀ wá fẹnu gbolẹ̀. History dẹ̀ wà àwọn tó padà wá fẹnu gbolẹ̀ níwájú pastor yẹn. Church yẹn wà ní Ṣómólú ńgbà yẹn. Wọ́n máa wá bẹ̀bẹ̀ ni o. Church yẹn dẹ̀ lọ́ máa ìmí inú wọn gan church yẹn lọ padà kú sí. But mo ṣàrántí pé a kúrò mẹ́ẹ̀ nígbà yẹn. Bóyá èèyàn kan ló fún dáàdi mi message ni o or something. But I knew it was one tall man kan báyìí. Ló ṣẹ̀ṣẹ̀ wá ń ṣe one or two things fún popsi mi. Kí ọwọ́ tí màá yẹn bá gbé kó má lè ràn wá. In fact, mo rántí pé màá yẹn fún popsi mi vision gbà yẹn pé wọ́n fẹ́ àtàkì wọn látara ọmọ. So wọ́n ṣe àwọn nǹkan kan fún mi gbà yẹn. Kò pẹ́ tó ṣe nǹkan kan fún mi. First son man yẹn fall sick. Ó fall sick tó rọ lápá rọ lẹ́sẹ̀. Now mo wá bẹ̀rẹ̀ sí ibẹ̀ mo ti ń jókòó pé wà. Ṣé a lọ sin Ọlọ́run a lọ sin Ọlọ́run ṣé ó yẹ kó dogun ni? Ṣé ó yẹ kó dogun ni? Àbí mo kúrò ní church mi kúrò ní church. Ṣé wàá rí púpọ̀ náà àwọn pípù yìí tó ń pariwo táìtì lápá kan táìtì ò ṣe lápá kan. Púpọ̀ náà àwọn pípù yìí wọ́n ní microphone tó lágbára lọ́wọ́ olúgbòhùn ló ń pè bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ni. Wọ́n ní wáálẹ́sì burúkú. Olúgbòhùn àgbáyé wà lọ́wọ́ wọn. Tó jẹ́ pé bọ́yẹ̀ tí ń sọ pé 10 gan is for beginner 20 30 40 àárọ̀ ọjọ́ kejì àwọn kan máa kó 30 40 yẹn wá o 20 30 tí àárọ̀ ọjọ́ àwọn kan máa kó 40 yẹn wá wọ́n máa kó 50% yẹn wá nítorí pé kí ni wọ́n fẹnu lásán sọ o wọ́n fẹnu lásán sọ Mr. Rotimi when it comes to religion gbogbo àwọn sect ibi tí mo gbà kọjá gbogbo àwọn churches olúmbà nìkan ní mi lọ gbogbo àwọn churches tí mo gbà kọjá bàbá mo mọnú ẹ̀ mo mẹ̀yìn ẹ̀ nítorí mi kì í ṣọmọ ọ̀tá ọmọ inú ilé ni mí so mo rí inú mo rí ta ẹ̀ àwọn kan wà tó ń pariwo lórí rédíò lẹ́jọ́ mẹ́ta ẹ̀ tẹ bá mọ wireless microphone tó ń wá sálẹ̀ ṣòkòtò wọn tó fi ń pàṣẹ ẹ̀ tó bẹ́ẹ̀ èèyàn ogójì ó lé kan tó lè empty gbogbo ohun tó ní lọ́wọ́ ẹ jẹ́ kó máa bọ̀ ẹ ní bọ̀ kẹ̀ kí ló ṣubú tẹ̀yìn tẹ̀ ní bọ̀ tẹ̀ ní bọ̀ ẹ gbọ́dọ̀ bọ̀ ni wọ́n máa ẹlòmíì ó máa dé bus stop kó tó rántí pé ó rà ń pé òun ti kó gbogbo last card òun sílẹ̀ ní church. bẹ́ẹ̀ ni. now church special church program ó wá di fundraising program láàrin àwọn wòlíì a máa sọ pé wòlíì ta lò fún program wa ìyá actor ni wọ́n á rò pé ṣé wòlíì minister kan ló yẹ kẹ́ jẹ́ ṣé actor lẹ́yìn níyìn ni so because to me now look staged wọ́n ní actor ni bọ̀bọ̀ tó gbé wá yẹn kò dẹ̀ sọ̀rọ̀ tó lè sọ náà ó máa padà yí bí owó ni
kò sí bí ministration àti prayer point àwọn àgbákò yẹn ṣe lè wáyé ibi owó lọ́ máa fi padà parí ẹ̀ sí. now ẹ wá àwọn tó ń wá gan mọ nǹkan tó ń ṣubú tẹ̀ wọ́n at the end of the day. mo sọ fún ọ̀rẹ́ mi kan mo ní ẹ jẹ́ ká tẹ̀ tí bí wo rẹ mo ní ibi tẹ́mi ti ní problem pẹ̀lú church lélẹ́yìí ìjọ yìí ń sìn ó ti wà for 10-15 years àwọn kan tó jẹ́ bona fide member problem tó gbé wá láti bí 10 years tó ti wọ church yẹn problem yẹn yìí exist now ṣọ́nà ló di tí ni àbí kí ló ṣẹlẹ̀ gangan àdéhùn pé kò sí changes nínú life àwọn people yìí and we still keep continuing what do they no you are serving God because of something you should just serve him okay tabatẹ wọn serve ẹ bẹ́ẹ̀ ká má sọ pé a fẹ́ gba nǹkan lọ́wọ́ náà la ṣe ń serve nǹkan lọ́wọ́ lọ́hùn ẹ̀yin ń gbà nǹkan lọ́wọ́ wa náà ẹ̀ ń gbà nǹkan lọ́wọ́ àwọn èèyàn tó bọ́ nǹkan tí mo kọ̀ rí ni pé nínú iṣẹ́ àwọn religious people yìí because I do not want to mi ìfẹ́ kọ́nà ẹ̀ sí church nìkan tẹ bá dọ́dọ̀ àwọn táwọn yìí náà even the other religion the second Abrahamic religion àwọn náà ní gbogbo àwọn SSCs wọn. bẹ́ẹ̀ni. ìbílẹ̀ ìṣẹ̀ṣe náà àtẹ̀bá débẹ̀ bọ̀bọ̀ kan ti wá sọ́dọ̀ mi rí pé baba I go one place wey dey say that man he hot well well say they collect 16 black cow for my hand I pay 1 million each. ogun wo ló ń lé káàkiri tó fi lọ sọrú nǹkan bẹ́ẹ̀ yẹn. now the question is àwọn èèyàn wa náà nídìí láti wà awaken kí ni nǹkan tá à ń wá kiri ìwọ gan lọ́lọ́run ara ẹ Jésù kan sọ ọ́nù Bíbélì ó ní the kingdom of God is in you inú yín ló fẹ́ yẹ kẹ́ ẹ wò ó ní àwọn tó máa sin bàbá ó ní wọ́n á sìn ní ẹ̀mí àti lótìtọ́ you will no longer worship in those temples. bẹ́ẹ̀ni. but temple yẹn náà ni gbogbo yín rán rí mọ́ the same Pharisee and Sadducee method náà ló ń lò fún gbogbo wa. tá a bá ka Bible yẹn wọ́n sọ fún yín wọ́n máa fún yín different interpretation láti suit nǹkan táwọn fẹ́ ẹ dẹ̀ gbọ́dọ̀ gbọ́. I have a friend ó pè mí láàárọ̀ yìí òun tẹ rìdíìmù nígbà kan ló ó ní òun sá lọ ni o assistant pastor nígbà yẹn ó ní òun sá lọ ni o ó ní ẹni tó jẹ́ pastor àwọn ò ní mẹ́mbà nínú ayétòrò ń bíbá yìí ni o ó dáwọn ò ní mẹ́mbà ó ní pastor ọ̀rẹ́ òun ló máa fi salary sanwó tithe because member ò pọ̀ but you must remit to the zonal or the ṣé zonal ló ń pè ní àbí ló ń pè ọkẹ́ ó dà ń pè kan zonal ìkan province. region province wọ́n ṣàṣì gbogbo ẹ̀ kalẹ̀ ṣá lóríṣiríṣi. province zonal so wọ́n máa sọ fún parish ẹ̀ pé o remit so salary tiẹ̀ ló fi wá lọ ń san owó tí òkè àmọ́ ní ó níṣẹ́ ni mo ní kọ́sí tí ò bá níṣẹ́ ọ̀ kó jẹ́ pé òun náà ń wá ojú rere lọ́wọ́ àwọn tó wà lókè mo ní mẹ́mbà ni mi ní mẹ́mbà kí èwo ni kí n máa lọ máa fowó mi san tithe. ṣé dídán ní ká tiẹ̀ ṣe pásítọ̀ ni. olè kan náà ni wọ́n bàbá Adébóyè ti sọ so many people dolórí burúkú sẹ́ẹ̀. ẹlòmíì tó jẹ́ pé òun ló yẹ kó máa control economy nílùú ẹ̀ gbogbo everybody dẹ̀ di pastor po afẹ́ ṣiṣẹ́ kínní ní I can't remember the year I was 15 tí popsi mi ti lose iṣẹ́ redeem the landlord kò sí bí táwọn popsi mi ò lọ́bì dé o popsi mi ò ríṣẹ́ o so we were left to asọmọ gbòòrò ọmọ Bàrígà gbogbo àfọ́nsí gbòòrò lọ ṣiṣẹ́. I have 2 younger ones tí Ọlọ́run ràn mí lọ́wọ́ tí wọ́n lọ school tí Ọlọ́run ràn mí lọ́wọ́ láti ràn wọ́n lọ́wọ́ both of them are doing well for themselves now but àbúrò mi tó tẹ̀lé mi ìgbà tó máa ṣe tán ní school ó dà ń pé kí ní àwọn winners yẹn ló ń lọ first iṣẹ́ tó máa kọ́kọ́ ṣe ló bá ní I'm taking the money to the commission mo ní commission wo commissioner àbí commission wo ló ń gbówó lọ first salary tó jẹ́ pé ọmọ máa èmi gan ọjọ́ tí mo kọ́kọ́ gba first owó àwọn òbí mi mo kó wá fún ẹ wá ní àdéhùn tóun bọ́ lọ́hùn sọ ní pé iṣẹ́ tóun máa kọ́kọ́ ṣe lẹ́yìn tóun bá serve
òun mú lọ sí commission oníṣẹ́ kan ṣe ń pé iná fẹ́ bọ́ sí commission yìí yẹn popsi gan èmi mo mọ iye kíní tí mo mí ìwà ní kíwọ gan èmi tí mo sanwó school tí mo forí la ìgbẹ́ mi ní kó mú sálárì yẹn wá bọ̀ ṣó burú fún ẹ láti mú lọ fáwọn òbí wa kò ní daddy mommy this is my first salary kó wá jẹ́ kó yọ nǹkan tó bá máa yọ ń bẹ̀ mo dẹ̀ mọ̀ wọn ò lè popsi bóyá wọ́n yọ nǹkan bí àṣẹ kúrò ń bẹ̀ wọ́n fi ṣàdúrà bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni. bami commission ló padà kó lọ mo dẹ̀ wá expect pé lẹ́yìn commission yẹn tó ti kó lọ lọ́dún yẹn ó yẹ kó ti di bí trillionaire èmi tí mi kówó lọ commission kankan ọlọ́run ràn mí lọ́wọ́ so ṣẹ́ni ìrònú àwọn èèyàn yẹn that's why àwa tá a ti já pampasi kúrò ń di a gbọ́dọ̀ spread the gospel of truth sí àwọn èèyàn kò tá ń ṣe message ṣe mo yọ ọmọ tí ò bá màmá ẹ sọ̀rọ̀ níbi tó ti sọ pé ojú ìyá ẹ láàrin ìyá ẹ ló ń ṣe é. bẹ́ẹ̀ni. níyà tó jìyà wọ́n ti fún mi message yẹn rí mo ní my mama na wish mo na leave am o my mama na ẹ filẹ̀ ẹ jẹ́ ká jọ wish ara wa. bẹ́ẹ̀ni. àwọn kan ti wá sọ́dọ̀ mi pé girlfriend òun mú un lọ church ìṣẹ̀lẹ̀ pé wòlíì yẹn wá sọ pé màmá òun ló ń ṣòwò ó ní bàbá òun kàn fẹ́ wá sọ́dọ̀ yín confam tóun bá ti confam òun fẹ́ lọ bá màmá òun fà á lé mú ní dáàdi ẹ̀ ń kọ́ mo gbọ́ pé dáàdi ẹ̀ ti kú láti kékeré ó ní bẹ́ẹ̀ ni màmá yẹn ló mú ìwà àtàwọn àbúrò ẹ̀ méjì nínú yàrá kan tí dáàdi ẹ̀ kọ́ kù rìtáàgbẹ́ bàbá ẹ̀ ọ́fíìsà ni tó fi kú sójú iṣẹ́ màmá yẹn ló kan ilé yàrá kan tẹ́ ẹ lò with 3 children ẹ wá dàgbà dé level yìí màmá yẹn wá padà bẹ̀rẹ̀ sí ṣe é ronú ó ń ṣe nǹkan kan tí ò múnú mọ́ mi ẹ dùn ni lọ bẹ̀ wọ́n ó dẹ̀ lọ bẹ̀ màmá ẹ̀ kò fìbínú ṣe mọ́ bọ́bọ́ yẹn sì mí ní purọ́ fún yín is a big boy mo ní kí ẹ̀ tó mú ẹ wá chọ́ọ̀chì tó mú ẹ lọ chọ́ọ̀chì oṣù mélòó ló fi mọ̀ 3 months so nǹkan tó sọ fún ẹ ọmọ tó mú ẹ lọ chọ́ọ̀chì 3 months yẹn o fẹ́ fi ba ayé ẹ jẹ́ o fẹ́ fi bọ̀lá ẹ jẹ́ so wọ́n ti fi mẹ́sẹ̀gì bastardize ayé àwọn èèyàn. ẹ ṣé bàbá mi. àwọn èèyàn ẹ ṣé púpọ̀ bàbá God bless you sir. a máa jára wa. ẹ jẹ́ kí n fún ẹlòmíì ní time torí àkókò ẹ ṣé púpọ̀. sista Ọlásùnbọ̀ ẹ sáré sọ̀rọ̀ kí n lè jẹ́ kí brother ọ̀dàdì sunrise náà sọ̀rọ̀ try and unmute unmute sista Ọlásùnbọ̀. ẹ ká lẹ́jà rẹ̀. ẹ ṣé ìyá mi. àmín. ẹ rí nǹkan tó wà ń bẹ̀ yìí gbogbo wa la máa gbárùkù tì yín láti lè support yín fún nǹkan tó wà ń lẹ́yìn. ẹ ṣé. gbogbo ara tó fall victim kò sẹ́ni tó bá rí kó má pè tí ò lè sọ. ní ìlú ìbúta wáyé sí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ náà wọ́n lọ ṣe revival 5 days tèmi tí mo ṣe látàárọ̀ tí mo dé lórí tó wá fún revival mary am not part of it àti wá sí church láti 10 o'clock a fẹ́ máa lọ ilé fẹ́ ṣe meeting máa sọ wọ́n pé mi ò ráyè ṣe mọ̀ a fẹ́ ṣe àjọ̀dún kẹ́ríkẹ́rí family kọ̀ọ̀kan máa dá $750 níbo ló ti ń ṣe yẹn nílùú amẹ́ríkà tó gbogbo àbáwọn yẹn ṣiṣẹ́ pásítọ̀ máa sọ pé ọlọ́run ti ní kó má ṣiṣẹ́ pé èèyàn mọ̀jùlá máa bọ̀ òun ní irú rọ́bìṣì wo nìyẹn ṣiṣẹ́ lọ sí ìwé láti lọ ṣiṣẹ́ àwọn iṣẹ́ àtàwọn la máa bọ́ yín so irú nǹkan bẹ́ẹ̀ yẹ ó jẹ́ kójú àlà mo pray gbogbo àká padà sí rúùtù wa ló máa bẹ́tà gbogbo wa lọ because all these our pastors wọ́n ti fún wa sí nínú ìdè lọ́ fi wá sí mo rántí ìgbà tí mo ṣẹ̀dá amẹ́ríkà mọ́mí mi ti bá fún ọ lówó má fún ọ lówó kí tó kúrò nàìjíríà owó oúnjẹ wọ́n máa sọ fún mi pé ṣé mo sọ táìtì mi má ní ìyá àbèjì mi ò lè sọ táìtì ẹ̀yin gangan ní táìtì mi ẹ̀yin gangan fún máa ń máa sọ bá ti wá fún yín ní táìtì mi mo ń fi ìkẹ́ lọ máa fi ṣọmọ ọkọ̀ máa fi ṣọmọ àlè ẹ̀yin lẹ́mọ yẹn nígbà tí mo fẹ́ gbé ọmọ mi wá sáà ọmọ mi lọ sí láti Monday to Saturday máa fi lọ church nígbà tó kù díẹ̀ kó jẹ ọmọ jìnnà fún wọn she is a prayer warrior gbogbo nǹkan tó ní wọn ló mọ gbogbo jewelries wọn pàtì wọn ní kọ́lọ́ ní káwọn máa rẹ jewelries but that's your choice nígbà tó máa kú ọ̀sẹ̀ méjì kan wá sí Amẹ́ríkà ló kú sí Nàìjíríà
ẹ orúkọ bẹ́ẹ̀ yẹn nígbà mo bá ọlọ́run jà mí ṣe prayer mo iṣẹ́ ọlọ́run wà ṣá ìwọ ìyá ẹ̀ tó ń kú sí church from Monday to Saturday Sunday lọ kí lọ church. tó wá kú kán bẹ̀rẹ̀ sí ní gbádùn oúnjẹ ọmọ. sá. mo ní tó wá kú díẹ̀ kán bẹ̀rẹ̀ sí ní gbádùn oúnjẹ ọmọ. jẹ wọn mọ wọn ò ní jẹun àwẹ̀ náà máa gbà wọn ò ní jẹun látàrọ dalẹ́. láti ojúmọ́ ló ń gbàwẹ̀ wọn láwọn tó ti wà láwọn ṣe ń gbàwẹ̀ má nítorí tí ilẹ̀ ṣe máa ń gbàwẹ̀ mo mọ̀ pé ń gbà àwẹ̀ torí ti wa ọlọ́run ti gbàdúrà wa àwa láti lè polygamous house. ẹ máa lọ church ẹ ti máa dé church ìtàn wọn ní pé first born ẹni bá ní first born kó bọ́ta kó mú 10,000 wá èyí tó tẹ̀lé kó mú 8,000 wá èyí tó mú kinní kan tó bá fún ọ lówó oúnjẹ máa lówó oúnjẹ tí oúnjẹ sí lọ́ní à church kan làwọn tiẹ̀ lọ wọ́n ní first born àwọn káwọn mú 10,000 wá èyí tó tẹ̀lé káwọn mú 6,000 káwọn fi so sit wọ́n ní who does that so gbogbo àwọn àbúrò mi yà kó lílọ báyìí wọ́n ní no tí ẹnìkan ni mo ṣe wọ́n ní first born 10,000 mo kólẹ̀ fún un lówó tí mo ní kẹ́bi jẹun ẹ náà kó lọ sí church ẹ á máa mú gàrí mi ò rán yín iṣẹ́ o ṣe mọ̀ pé prayer wọn ò ní ti mi ọkàn from Monday to Saturday. torí àwọn nǹkan tó ti kó sí wọn lọ́kàn chọ́ọ̀chì ni. méjì ló máa ń lọ tí bá sọ̀rọ̀ lórí torí láti mi bí nínú àwọn traditional kí wọ́n lè bí ọmọ èṣù ní mí àjẹ́ ni mọ́mí kì í ṣàjẹ́ because all those people wọ́n kàn ń lórí wa ni ẹ máa lọ chọ́ọ̀chì mọ́ ní Monday ẹ máa sọ tithe ẹ lọ ní Tuesday ẹ sọ offering gbogbo ẹ lè fi owó kan ìgbanú wọn ibẹ̀ gbọ́ fi wọn máa wá ọjọ́ máa sọ̀jọ́ jí ni kébì máa pa bábà nínú owó táìtì ni o tó bá jẹ́ táìtì gbogbo tá a bá fún wa sọ gbogbo ẹ̀ papọ̀ bọ gbogbo ẹ̀ náà ikú ló gbẹ̀yìn gbogbo ọ̀rọ̀ náà so ẹ jọ ọlọ́run àwọn fún yín ṣe. ẹ ṣé ìyá mi àṣẹ Ìdùmarè thank you so much. ọlọ́run tí mo máa rọ̀ yín lọ́wọ́ ẹ ṣé gan-an. thank you so much I appreciate you. Daddy Sunrise ó yẹ bá wa on mute ẹ sáré sọ̀rọ̀. Thank you so much for that wonderful contribution, Sister Sumbo. Sunrise, sir. Oh, yeah. Baba, yes, sir. Ekale, sir. Ekale. How are you? Gbogbo èpìtẹ́ ti ṣe àrò mọ́. Àṣẹ Ìdùmarè. Àlàálẹ̀ ìyá jẹ́ ká rọrọ̀. Àṣẹ Ìdùmarè. Ẹ rí kò ṣe Nàìjíríà nìkan Áfíríkà entirely bẹ́ẹ̀ni wọ́n ti bàjẹ́ kan olóde jẹ́ kí Áfíríkà kó wà ní ọwọ́ ẹ̀yìn báyìí bí agbára ọ̀rọ̀ tó wá lálẹ́ ọ̀rọ̀ tó lágbára gidi ṣe ní gbogbo wọn ò ní ṣorí àṣẹ Ìdùmarè gbogbo pátá wọn ò ní ṣorí rẹ̀ àṣẹ dictionary àbí story book méjì tó fi ń da ilẹ̀ Áfíríkà rú yìí ó ti jẹ́ kí wọ́n ṣoríire. àṣẹ Ìdùmarè. story oní story ìtàn onítàn tó fi ń da Áfíríkà rú yìí ó máa dá gbogbo sáré wọn lọ sáré. àṣẹ Ìdùmarè. nínú sáré. ẹ̀rí man-made law tó wà nínú ẹ̀sìn ó gangan ló ń pa ẹ̀sìn. kò sí ẹ̀sìn tí ò yàn láàyò tí ò dáa. ní India ó ní iye ẹ̀sìn tó wà ní India ikọ̀ pàpọ̀ lára kò fẹ́ sí màálù kò fẹ́ sí bèbí kò fẹ́ sí eré kò fẹ́ sí gbá kò fẹ́ sí àwọn láì ní pa kankan lára ni. bẹ́ẹ̀ sórí búkú méjì tí wọ́n á mú bí wèrè wọ́n mú bí nǹkan ní nílùú Áfíríkà yìí tí a bá bẹ̀rẹ̀ sí ní wọ mọ́ṣáláṣí àti chọ́ọ̀chì ká máa ń lọ ẹ̀dùn everybody jáde lánàá. ó sì máa débẹ̀ ó ti ń débẹ̀ díẹ̀díẹ̀ báyìí. àná gidi pẹ̀lú àtòrí pẹ́lẹ́jẹ̀ gidi wọn ò ní mọ̀ lọ́rọ̀. bẹ́ẹ̀ ni ó ti ń lọ bẹ̀ díẹ̀díẹ̀ báyìí. now I'm fortunate to be a deeper life member. ètò kúrò tipẹ́tipẹ́ because kò sí èèyàn tó ń gbọ́yàn lọ sí chọ́ọ̀chì náà bí òun ṣe obìnrin ìyá tèmi lọ́wọ́ àbá tèmi lọ chọ́ọ̀chì bí òun ṣe lè. You can imagine the man made law for you to tell your members ibi kan máa wo television. títí bá wọ táì tó bá rí táì nígbà yìí àṣà táì báyìí bí i 20 naira bí 30 naira tó bá wọ táì báyìí ẹ̀rọ bí i professor ti tán ni.
wéè tí wọ́n fi jẹ́ kójú àwọn èèyàn dúdú títí padà fi ẹ̀kọ́ ṣe kékeré. Mo imagine gbogbo àyẹn tó jẹ́ pé àwọn youth mi tó jẹ́ pé ó yẹ kó ti wúlò fún entertainment industry. Not listening to music ayé, don't watch TV, ọmọ fi ba ayé ẹlòmíì jẹ́. Rí ẹlòmíì tó jẹ́ obìnrin tó jẹ́ pé ibi tí ó ní beauty dé tó bá wà gẹ̀rẹ̀ yẹn mọ́ etí tó fún gbogbo ẹ̀pọ̀ báyìí tó wọ kábà sí ẹ̀ẹ́dẹ́mọ̀ pé beauty wà lára ẹ̀. Bẹ́ẹ̀ni. Yàtọ̀ sẹ́lẹ̀ hà. Yàtọ̀ sẹ́lẹ̀ hà tó borí tó bójú. Is it compulsory? Is it inside the Bible? Àìmọye àwọn nǹkan míì tí ó sì nínú Bíbélì tí wọ́n gbé jáde. Jésù ṣé revival ọlọ́jọ́ márùn-ún ṣó ń bẹ nínú Bíbélì ni? Àwọn aṣèrè rádaràda. 9VG ọlọ́jọ́ méje ṣó ń bẹ nínú Bíbélì ni? Àwẹ̀ 40 days and 40 nights tí Jésù gbà ṣé Jésù sọ ṣó ní kí wọ́n gbà á ni? Ṣé ó ní kọ́ ọmọ Nàìjíríà gbà àbó ní kọ́ ọmọ Ghana gbà àbó ní kọ́ ọmọ US gbà? Ẹ̀yin ìpòsí ohun tí ó ṣẹlẹ̀ nígbà àwọn kan ẹ̀yin ìpòsí ẹ̀ ní wa lórí pé àwọn ẹ̀kọ́ yẹn láti máa ṣe. Nǹkan tó ti ṣẹlẹ̀ decades of years sẹ́yìn àwọn nǹkan yẹn láti máa ti wà láti máa ṣe. Tẹ́ bá wá lọ tẹ́ bá wá bọ̀ ẹni Old Testament ni New Testament ti dá wa. Nínú Old Testament yẹn dẹ̀kẹ̀ nílẹ̀ tí Múmálákà jáde pé dandandandan ó gbọ́dọ̀ sanwó ọrẹ tithe. Àfi tẹ́ a máa lọ sí reference láti inú òbí kan síbi kan. Ṣé rí Ọlọ́run ṣàánú wa ni? Àmì gbà rẹ̀. Ẹ ṣé bàbá mi. Tèmi fara mi bá rí kún yìí báyìí. Ó ní a lot of answer láti kí fún mi. Orí mo rántí bí mo rántí dáadáa ní táìmù gbà yẹn pé láì pé Mr. Sunrise nìkan. Praise, let me bring you on. Ṣé ẹ gbọ́ mi báyìí? Network. Oh my God. Okay, Praise, please come up. Okay, Ekale. Can I speak? Can I? No. Let's Praise. Praise is the next person, please. Hello. Okay. Sorry. Ekwataro jare. Sunrise. Àtàárọ̀ ni mo ti ń gbọ́ program yẹn látòrí gbogbo voice note 6 times mo ti wà ń bẹ̀. Mo ń gbọ́ everything. Ṣé rí nǹkan tẹ́mi máa sọ lélẹ̀? Bóyá onígbàgbọ́ ni ẹ́, bóyá onímọ̀lẹ́, bóyá oníṣẹ̀ṣe ni. Nítorí kálukú bá ti gbàgbọ́ kó dì mú. Ṣé rí mo ti gbá àwọn oríṣiríṣi ọ̀rọ̀ concerning church concerning kinní kan. Mo máa ń sọ kinní kan sà kò ṣẹ́jọ́ lọ́wọ́ àwọn pásítọ̀ o. Púpọ̀ àwa èèyàn là ń wá ohun tí ò jẹ́ ká wá. Àwọn èèyàn míì ń wá ohun tí ò sọnù. Òun lè fi bọ́ sínú ìgbèkùn pásítọ̀. Bẹ́ẹ̀ni. Lẹ́nu mi fi bọ́ sínú ìgbèkùn wòlíì. Lẹ́nu mi fi bọ́ sínú ìgbèkùn àfà bọ́ sínú ìgbèkùn babaláwo. Àwọn nǹkan tó máa padà ṣẹ́kù ṣùgbọ́n nítorí pé à ń kánjú wa. Lórí kálukú ṣe ń bọ́ sí oríṣiríṣi ọ̀nà. Mo máa ń sọ ẹni tó bá tí if ẹgbẹ̀yẹ kàgbàgbé Áfíríkà Nàìjíríà ṣe wíwò tí Nàìjíríà bá máa da a máa kọ́kọ́ bẹ̀rẹ̀ láti lé ẹ̀sìn. Máa sọ fáwọn èèyàn as far as I'm concerned I'm a Christian but máa sọ fáwọn èèyàn pé kò sí Christianity run and society ní gbogbo wa ṣe. Society là ń ṣe kò sí Christian. Ọjọ́ tí máa gbà pé Christian gbogbo ọjọ́ tí máa rí bàbá Kúmúyì tó gorí ọ̀tá Adébóyè wá wàásù. Tadébóyè lọ Mountain of Fire lọ sí wàásù. Tí Mountain of Fire lọ sí Winners lọ tó lè invite ẹ̀. Ọjọ́ yìí ni máa gbà pé gbogbo abúlé tó à ń ṣe Christian. Oníkálukú
tó mọ́ kọ dání lọ́dọ̀ wọn wọ́n ń roko sọ́dọ̀ ara wọn ni especially when it comes to Christendom wọ́n ti bastardize it ó ti dàbí complain lọ́dọ̀ mi ṣe complain lọ ní sin complain àwọn èèyàn náà ní sin kò ń ṣe religious mọ́ ohun tó máa mú wá fún wọn tó máa mú ìwà fún wọn tó máa mẹ́yẹ̀ wá fún wọn mo máa ń sọ nígbà tí ọmọ ìjọba nídìí tí pásítọ̀ bá nídìí owó wá ní tí pásítọ̀ bá nídìí àbò nídìí owó wá ní kọ́ ọmọ ìjọ dáwó tọmọ ìjọba nídìí owó wá ní kó máa gbàdúrà. àwọn aṣèrè. kí ló dé tí pásítọ̀ máa gbàdúrà nígbà tí pásítọ̀ nídìí owó tó yẹ kọ́ ọmọ ìjọ lẹ́ni kó máa gbàdúrà òun ṣe sọ pé àwọn èèyàn púpọ̀ ní àwọn èèyàn irú ọ̀rọ̀ tí bíọ́dá ìṣẹ̀lẹ̀ pé church kan àwọn ọ̀dọ́ church kan kìíní kan àwa a máa tó bá ti go beyond pé ṣàdúrà kì í ṣàmì máa ń fáwọn àdéhùn fún any post fún gẹ́gẹ́ mọ̀ mí gan lẹ́yìn come there and grow tó bá dé wà láyé tí ń pọ̀jù mo gbé báàgì mo ti lọ bò mí. if taba ti ń wá àwọn nǹkan tó yẹ kárí tí mo bá déwájú wòlíì tí mo bá déwájú àfáà tí mo bá déwájú bàbá láwọn pé ìyá mi ń ṣe mí mo máa gbà pé ìyá mi ń ṣe mí màá jókòó rò pé níbo ni mo ti ṣe mọ́mì mi ẹ̀tọ́ mọ́mì mi mo fi ń fún mọ́mì mi tí mi ò fún mọ́mì mi. àtọ́bádé mọ́mì mi ló ń ṣe mí kò ṣáà lè pa mi kọ́ká ó lẹ́tọ̀ọ́ kan ìyá ẹ̀ tí mi ò tí ì fún ọ̀gbẹ́gbẹ́ tó bá fi ìyá ẹ̀ lẹ́tọ̀ọ́ definitely nǹkan ẹ̀ máa kọ́ mi lọ́wọ́. tó bá ti mú mi tí mi lè fún ìyá mi ní 50,000 pásítọ̀ babaláwo àpáwọ̀dé sọ pé kí lọ mú 200,000 wá fi ṣe nǹkan wá mo sọ́ọ̀rì gan mi ì lè kó fún ẹ̀ jẹ́ ọ̀nà kó fún mọ́mì mi àbí dádì mi. ordinary ọmọ mi tiẹ̀ náà àdá ọ̀nà àlà ó ju gbogbo nǹkan tó ṣe fún mi lọ. ṣùgbọ́n púpọ̀ náà àwọn tẹ́ ń sọ yìí ẹlòmíì ọmọ mi tó ń tọ́jú pásítọ̀ mi tó ń tọ́jú wòlíì tó ń tọ́jú ìṣe pásítọ̀ yẹn bá bèrè ní pé ṣé bó ṣe ń tọ́jú mi ṣe ń tọ́jú ìyá ẹ̀ àti bàbá ẹ̀ kó kàn wọ́n. tí wọ́n bá sọ èyí sí Nigerian ẹ̀sìn lọ́ fi mú wa lẹ́rú ẹ̀sìn lọ́ fi mú wa lẹ́rú Nàìjíríà ẹ̀sìn ni. Thank you so much bàbá mi. ẹ̀sìn lọ́ fi mú wa lẹ́rú. bẹ́ẹ̀ni a máa bọ̀. Thank you so much. àwọn èèyàn ní kí wọ́n jókòó. bẹ́ẹ̀ni. kán ronú ara wọn. bẹ́ẹ̀ni. àwọn èèyàn kó jókòó kán ronú ara wọn. ẹ bá wo kíní kan ní mo sọ pé covid jẹ́ kí ojú àwọn kan là síbi ojú àwọn kan ò là. àròjọ kò 6 months tààrà Ọlọ́run pa. èèyàn mélòó ló ìgbà tó ní pé kò sí ìwé mọ́ bẹ́ẹ̀ wọ́n tún bẹ̀rẹ̀ wọ́n náà wọ́n ṣe online service. and you want to have some tight at offering every Sunday want to pay say online àwa ní orí oṣù àjọwájọ wà ní wájọ lọ́bí àjọ níbi lọ ni ṣiṣẹ́ àṣàbò mo fẹ́ send sí as offering àwa church ẹ̀ tó ń ṣe online service kó tó ní bá lè wá church ẹ̀ ń ṣe online service. so advice mi àwọn èèyàn ní kí wọ́n jára wọn gbà. bẹ́ẹ̀ni. ẹ má jà wá nǹkan tí ò sọnù kiri. bẹ́ẹ̀ni. Thank you so much. Thank you so much. Thanks for that wonderful contribution. AJ, you can come up now. Pa. Let's make it start. Yeah, I can make machine papa. Okay. There are some things the man baffle me. And I'll be like, because when you tell me something, I always sit myself down and think about it. Right? Man thinking. Right now only ìkànnì àwọn ànábì kan nínú sábẹ́ wọn nínú Bible wípé ọ̀fun ní 10 commandments thou shalt not kill làbí. The first òfin tọ́lọ̀ máa fún ní pé kó pa àwọn ọmọ Israel and the 10 commandments tọ́lẹ̀ fún ní pé thou shalt not kill and the first òfin tọ́ máa fún ní pé kó pa àwọn ọmọ Israel. Now ìyẹn ẹ̀kan Ọlọ́run púpọ̀. Now let's look at it this way. Báwo lè yẹn kan ṣe wà tó máa ní kí n má wo TV? Then you know they were so stupid and gullible will not watch, and you prefer to use only kí n má wo TV ẹ̀ dẹ̀ ń lo cell phone ẹ̀ dẹ̀ ń lo internet. So what's the difference between the two? Tell me. Because nǹkan tó bá ń wò ní TV o lè rí lórí phone nínú ọ̀rọ̀, right? O lè rí lórí internet. Right? Now ìyẹn kan, and there's another thing. Ọmọ èyàn mi àti ẹ̀kọ́ máa ń ájú nǹkan kan.
ó ní Samson pa lion mo ní ṣé wọ́n wà ń bẹ́ ìgbà tó pa ṣe bọ́ sọ fún wa ni ìwọ síbẹ̀ náà wọ́n sọ fún wa ni tọ́ba ní 9/11 ló ṣẹlẹ̀ yes we were there we saw the video right Samson pa lion okay an average lion 6 months old ó lè pa any human being now kí lion wá dìde kó káwọ́ sókè tó bá lanu ẹ̀ lásán ó ti gbé orí èèyàn kan mi odidi ìwọ tó gbé bọ̀ dání gan tó face lion tó wà far away from you tó pariwo tí lion dùn rúra ìbọn tó gbé dání gan wá ti tọ̀ sára irú nǹkan tó bá tiẹ̀ rí tó bá yìn kó ṣe pẹ́sẹ̀kẹsẹ̀ ló máa kú right so now imagine somebody with bare hands tí ò lo weapon kankan tí ò lo anything ó ya ẹnu lion ó ya ẹnu ẹ̀ wá láyẹ̀ ní kú rẹ̀ ẹni tó bá sọ kíní yẹn fún mi ẹni tó bá dún ìsọ ọ̀hún ní kú rẹ̀ ọlọ́run bá ń gbọ́. àwọn kan ní choosing member ni. To God you may be ọ̀hún ní kú rẹ̀ no it's a fact mo dẹ̀ máa ń sọ fún èèyàn kan máa ní ṣó possible kéèyàn wà kóbìnrin wà láyé yìí kó dẹ̀ bímọ láì má ní spam nínú kó dẹ̀ bímọ láì má ní spam kíwé at least àmọ́ pé artificial insemination wà. bẹ́ẹ̀ni. at least spam ṣáà máa dá rẹ̀ ṣáá ni tó máa fi ṣókò lè sáré bímọ lásán bẹ́ẹ̀ ni ṣó possible wá ní no ọ̀ní kò pọ̀ báwo ni Mary ṣe wá jẹ́ ń gbà yẹn sọ fún mi tell me how ṣẹ́rí it's high time ṣe mo sọ fún yàn kan mo ní bàbá wa Adébóyè tó jáde wá tó ní I apologize for the mo ló máa dé sẹ́wọ́n yìí máa confess. bẹ́ẹ̀ni. ó máa fẹ́ nu ara ẹ̀ wá kà pé. ara máa ní débi kó máa confess ìṣẹ́ kó tó kú kó oró tó máa kú bẹ́ẹ̀ ni. ó máa jáde ó máa confess ẹ kò jẹ́ ń ṣẹ́jú àwọn tó wà gọ́líbù tó lọ ń bá àwọn pípò yìí. bẹ́ẹ̀ni. tó ń wá nǹkan tí ò sọ. you are right. not knowing that it's the economy of the country ló ń fa kí ni tí economy bá da ẹ̀ ní lọ bá àwọn idiot bẹ́ẹ̀ni. tó ń pera wọn ní pastor àti imam whatever ẹni lọ bá wọn economy ló fà we have bad leaders tí àwọn leaders bá wọn òkè tó bá tún lò ṣe ẹni rántí gbogbo àwọn kìíní àwọn tó kọ kìíní tó mú wá fún yín gan-an practice ẹ̀ lù wọn náà. bẹ́ẹ̀ni. ọ̀hún jí láàárọ̀ pé ó ń lọ síbẹ̀ náà oníkálukú gba ibiṣẹ́ lọ ni yes it's just too unfortunate ìgbà tí mo to God who made me tó bá ká ní pé àwọn ará Nàìjíríà ó lè kó wọn wá síbí báyìí fún 1 week kọ́ wo bíbí bá ṣe. orientation máa change o. I'm telling you ọmọ ní different orientation. yeah ọmọ ní èèyàn kan á wà gbogbo àwọn pastor yín kẹ̀dẹ̀ gbogbo wọn lọ ní doctor o gbogbo wọn lọ ní private doctor tó ń lò wọn ẹ̀yìn á wá sí wọn á fún yín ní holy water wọn á ní kẹ́ máa mú tẹ́ bá wá kú tán ẹ̀ wá ní pé bọ́ọ̀lù ṣe fẹ́ nìyẹn Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀ o wọn á ní bọ́ọ̀lù ṣe fẹ́ nìyẹn àwọn á dẹ̀ máa mú private jet wọ́n á máa lọ sí London wọ́n á máa lọ sí Canada wọ́n á máa lọ sí US bẹ́ẹ̀ni. wọ́n á lọ máa bá doctor wọn wọ́n máa fún ẹ ní holy communion táwọn fi ń dín lòdò ń bì báyìí táwọn fi ń dín lòdò àbí ṣe barbecue ń bì báyìí ní sọ́mà bẹ́ẹ̀ni. ìsàmì ló tán fún yín àbí ń dín lòdò ni. bẹ́ẹ̀ni. Goya barbecue ní lọ́dọ̀ wa ń bí. bẹ́ẹ̀ni tẹ́ ẹ máa fi rátẹ́ gbé sórí barbecue machine. exactly èèyàn kan á fún yín á máa ní kẹ́ máa fi para see how gullible you are it's so unfortunate ìgbà mi ti bá ń bá àwọn ẹlòmíì sọ báyìí ní ilé ó máa dàbẹ́ ní pé kíní ni. wọ́n máa ń wòyàn bí antichrist ni ọ bóyá bí èṣù èmi tiẹ̀ ti gbẹ ọmọ èṣù lè ní ọmọ èṣù ni mí kán wá prove fún mi pé Jesus yẹn exist. ṣe ẹwọ ẹjẹ sọkọ fún yín there was a video I saw on this TikTok woman kan ó mú bùtù ọmọ ẹ̀ ó mú holy kíní ìsàmìlóró yẹn ó fi pa bùtù ọmọ ẹ̀ mo wá sọ fún èèyàn kan mo ní kò ṣe ọlọ́ba ìsàmìlóró tọ́mọ ẹ bá mọ bọ́ọ̀ gbá tó bá mọ̀ gbá adébẹ̀ tí ò bá mọ̀ gbá kò lè débẹ̀ ibi tí tọ́mọ tiẹ̀ ti bẹ̀rẹ̀ ibi tí tọ́mọ tiẹ̀ débẹ̀ ní tẹlifí ti bẹ̀rẹ̀ yes tọ́mọ ẹ bá mọ̀ gbá mo máa ń lọ ní kò sọ́lọ́hún dìbọ̀ kí wọ́n gbàdúrà kéwì gbàdúrà kò sọ́lọ́hún di game tó bá ṣe mọ̀ gbá sí ni tactics dẹ̀ ní ọ̀rọ̀ bọ̀ o lè sọ fún mi pé o empty net tó wá lo fọlọ́run ṣọ́lé o empty net tó wá sọ fún mi pé fọlọ́run ṣọ́lé níbo kí ló ń jẹ́ bẹ́ẹ̀ wàláì má díjú gbọ́n bọ̀ wọlé ni. bẹ́ẹ̀ni. àbọ̀ sọ fún mi pé o wá gbé bible tì mí àbí Quran kan pé mi ò ní score kí ló ń jẹ́ bẹ́ẹ̀ wàláì. thank you so much bàbá mi a máa jára wa tán
bẹ́ẹ̀ni. I know àṣírí wọn sì máa tú gbogbo wọn àtàfà o àti imam gbogbo àṣírí wọn sì máa tú. bẹ́ẹ̀ni. wọ́n sì máa wá jáde wá confess. àwọn tó wà outside the country àni wọ́n máa ń ṣe mí jù ìwọ tó ti wà ní US Canada tó ti ń live life tó ń ṣiṣẹ́ wàá tún máa ní káwọn wèrè kan máa bẹ́ẹ̀ wòran káwọn wèrè kan máa bẹ́ẹ̀ gbádùn fún ẹ kọ́ máa wòran fún ẹ àwọn yẹn náà máa ṣe pé àwọn rí nǹkan àwọn rí gbà àwọn ràwọ̀ sí ẹ àwọn náà ti máa parọ́ tàn ẹ́ wíwárà àwọn tó ń rìnrìn sí ẹ̀gan passport wọn wà lẹ́gbẹ̀ẹ́ o proof of fund ló ń dá wọn dúró o. bẹ́ẹ̀ni. passport wọn ti lọ ṣe o proof of fund ló ń dá wọn dúró tó bá mọ̀ ẹ jára yín ẹ jẹ́ kó rí yín pé don't believe all these idiots. bẹ́ẹ̀ni. if you are still paying tithe to me ọ̀dẹ̀ ló sọ tithe tó lè ló ń gbà it's as simple as that. Thank you so much baba mi really appreciate you. Expression ó yẹ bá wa sọ pápápá kí n round up ọ̀la tomorrow is another day. Baba mi, I see your hand always. Thank you so much. Yes, sir. Ṣé ẹ lo earpiece ni? Àbí Bluetooth? Ó dà pé ó make noise. Is it okay now? Sure. Yeah, okay, bye. And let's shade you. And this is the. Oh, yeah. Mama Shere! Please, let's power tap. All right. Mr. Rotimi, do you still operate in any... Do you subscribe to any religion? No, love and humanity is what I subscribe to. Truth, love, and humanity. Okay. That's good because Google concept don't move up when it comes to religion. Everything is all about lies. Benny. So, because I don't see before their arrival bringing their religion down to Africa, we have been serving things. We have been worshiping a lot of gods. Mm-hmm. We have been worshiping a lot of deities. Benny. Everybody is living their life. Benny. Not until they come with their Tokumbo God. Those are one original God. Tokumbo, Benny. Yes, it's the Tokumbo God. That knows how human being was being formed. Do you understand? Ben. And I was like asking question, how do you guys get this account? Can the cameraman don't take the film? And at the end, how stupid human is. But only Olonda or Unreli Erube. While we are on this earth, we all know that we are all being birthed through a woman. Mm-hmm. So, you will now kill it all. You are now giving us the concept of air, giving us the concept of heaven. That there is a one sky father, that at the end of the day you are going to give account. If you are doing good, you have a place you are going. If you are doing bad, there is a place for you. And whereas when you ask about this God from anybody, nobody knows. We all come to this earth to experience it. Talking about humanity, yes, humanity first. Let's love, lead. Exactly. We have our morals. Don't she Bible no matter be or what do me? We have our morals before the arrival of the religion. So this is the awakening era. I'm not to even talk about this age. We are in science and technology rules the world. Africans need to wake up and get involved. Ben. Then say, what do we have now to present to the world? We don't have anything. People don't want to build the year 2200 1 year.
wọ́n ti build ẹ̀ ńlẹ̀ báyìí àwa ṣì wà ní year 2010. a ṣì ń fi ọkọ́ àti àdá a fi ń roko. Bẹ́ẹ̀ni, you understand, and it's hard time for everybody to wake up. If they are talking about our pastor tó ń ṣe kìíní, it's not only pastor alone. Religion is a tool to control humanity, just like the government. Wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀. Bẹ́ẹ̀ni. Àwọn ìjọba àti àwọn pastor ìkankan náà lọ méjèèjì. Bí ìjọba ṣe ń gba tax ni pastor ṣe ń gba tithe. That is their own tax. Ẹ ṣé bàbá mi. So, and we all need to wake up. Ká tẹ̀ sọ pé bí a ṣe tithe nìkan ló dùn yàn. No, kò ń ṣe tithe nìkan. But people need to wake up from this mental slavery. The humanization level is too much, Ben. Yes. So when we wake up, we will not be looking at one God, Ọlọ́run ló máa ṣe. No, we have to wake up because no God has been doing it. It is man that is godding on man, even in that their book. Èèyàn ló ń jẹ́ Ọlọ́run lórí èèyàn. Bẹ́ẹ̀ni. Nínú Bíbélì wọn, nínú Kùránì wọn, èèyàn ló ń jẹ́ Ọlọ́run lórí èèyàn. Èèyàn náà ló máa sọ pé Ọlọ́run ló sọ fóun pé mo ń wà mo máa imagine nọ́mbà wo lọ́lọ́run fi ń pè wọ́n báwo lọ́ ṣe ń gbọ́. Èdè wo ló sọ? Èdè wo ló sọ òun? Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ máa ń lálàá pé ẹ rí bàbá funfun kan ó pè yín ó nawọ́ ó ṣe kíni kan ẹ lọ stop gbogbo rádaràda yìí o. On ní touch on ní ìdí láti lọ check brain. Bàbá funfun wo ló ń rí? This is when you even want ìmọ̀ ṣe kókó ní ayé yìí. When you seek for knowledge, you will know about all these things. You know how all these things work. Even when you come to our own spirituality, kò ń ṣe pé bí a spirituality bí ẹ̀mí kan wà lẹ́yìn ẹ̀. It is because they know about one or two things. Tíyàn kan ò mọ̀ ló jẹ́ káwọn náà sọ di ẹ̀mí mọ́ wọn yàn lọ́wọ́. I call them our own scientists. Ọmọ ewé àtegbò kan, ọmọ kankan láti fi kún kankan to get some energy, to get some results. So, but for them to now God on a man, they will now say it is one spirit here. Ben. People need to wake up from all this. And I really appreciate it. You are really doing it great. Thank you so much, Baba. I really appreciate you. This is part of our move, and this is what I also do when it comes to my life. And I say, oh, let me stop and greet the brother. Thank you so much, Expression. Thank you so much. Now, let me round up with this. All of you that take a message to Baba Adeboye and Co from my page, all of you that take message to Oyedepo, Olukoya, Abiara and Co, CAC setup, all of you, Ewagbo. All of you Babas that you think eti gungi debi kan, in this dispensation eti gungi kọjá ewé, wọ́n dẹ̀ ní ìfura lògùn àgbà. Tí kìíní kò bá fura, tó nílé ò bá fura olè ló máa kó lọ. Kálẹ̀yìn Bàbá Adébóyè nífura ni. Tó dẹ̀ yẹ pé your age and your grey hair come with experience and wisdom, most especially with spirit of humanity. Kì í ṣọ̀rẹ́rẹ́ kò ní burú tó báyìí fún yín, ṣùgbọ́n máa burú jù báyìí lọ. Kí ni díẹ̀ tí mo sọ síbẹ̀? Sọ báyìí ni wípé in 2018, mid-2018, if someone had told the likes of Baba Adeboye that a time will come like this, the social media will allow us to drag you, irrespective of your age and your gray hair, you people will have said, láyé kò lè ṣẹlẹ̀ torí ibi tẹ́ ẹ ṣiṣẹ́ burúkú dé ni. Ṣùgbọ́n ibi tí màá pa ẹ́ wà, ibẹ̀ ni màá gbà ẹ́ wà. Inú tèmi tiẹ̀ wá dùn wípé prior to 2018, the contentment táwọn òbí wa ti fi sí wa lọ́kàn pẹ̀lú ìgboyà torí àyà níní gan ju oògùn lọ́tọ̀. Tó bá sọ fún yín nígbà yẹn máa ní pé kán gbẹ́nu sọ̀rọ̀ pé kò lè rí bẹ́ẹ̀ pé torí ẹ ti bá wọn jẹ nílé alára, ẹ ti bá wọn jẹ nílé àrẹ̀sà, ẹ ti bá wọn jẹ nílé ìlà ọ̀rọ̀gún.
àwọn tó ń ṣe fún yóò sọ fún yín ni wípé sẹ́ ewé máa ń sunko tí nǹkan bá dẹ̀ ti ń dún ládùújù ó ṣetán tó fẹ́ ya nìyẹn ẹ ti ya báyìí á sùn yín ná ló kù báyìí lẹ́yìn bàbá òṣì ẹ̀yìn bàbá rádaràda ẹ̀ mi ì yọ sọ 2018 la máa post nǹkan làwa fúnra wa máa log out kúrò lórí Facebook ara wa torí pé àmọ̀ páwọn èèyàn máa wá bú wa ṣùgbọ́n ní ìsìnkọ́ à ń sọ à ń dúró tì ní ẹ̀ tí ẹ̀ wá lórí láyà àwọn tẹ́ wá ń rán wá wọn ò lè lo kálẹ̀ lórí láyà ni ẹ̀ bá sọ pé kí wọ́n lo nọ́mbà gidi láti fi pè níjọ́ tán wá ọ́fà mi lówó tẹ́yìn bá mọ̀ pé tó bẹ̀ ẹni kan lo nọ́mbà gidi tí mo lè trace torí mo mọ̀ pé nọ́mbà yẹn a máa trace ẹ̀ sọ́dọ̀ yín torí mi yóò sanwó fún network provider yẹn pé ẹ jọ gbogbo tó bá gbà ní kẹ́ ẹ bá ń fún mo fẹ́ trace gbogbo nọ́mbà tó ń pe nọ́mbà tẹ́ fi pè mí ṣùgbọ́n ẹ lórí láyà ọmọ kékeré yóò láyà kẹ́bọ jẹ kí ni díẹ̀ tí mo sọ bẹ́ẹ̀ in 2019-20 you had opportunities to change the tone of your wickedness. Kí ni ẹ̀dá ń béèrè lọ́wọ́ Elédùmarè tẹ́yìn yóò ti fi ọ̀nà èrú kójọ. And I'm going to say this for your followers, for people who are still seeing you as men of God, to see how wicked you are. Àwọn tí wọ́n sọ pé atheist làwọn tá a bá jọ̀rẹ́ tá a mọ̀ pé ọ̀rẹ́ ni wá. Àwọn èèyàn ti lọ bá wọn rí pé ebi ń pa àwọn. Wọ́n fún wọn lóúnjẹ. Forget the fact that they are saying that they are atheists. Their services, their lives are more acceptable unto the true God than all you good for nothing entities. Tẹ́ ń pera yín ní ìránṣẹ́ Ọlọ́run. Ìránṣẹ́ Sátánì pọ́nbélé òun lẹ jẹ́. Afẹ́fẹ́ dẹ̀ ti fẹ́ àti rí fúru adìẹ yín. Tí ìbá yìí pé bóyá àgbà òṣì àgbà rádaràda àgbà tí ò tó lé ní yín. Ẹ ti rí wípé services unending services yín day in day out ó ń kó bá families but torí wípé kán lẹ́ lágbára àwọn alágbára àná dà àwọn alágbára àná yẹn dà mò ń wá wọn mi rí wọn torí mò ń mísì wọn. Ẹ̀yin bàbá Adébóyè mo challenge yín lẹ́nìí tẹ́ ẹ bá níbẹ̀rù Ọlọ́run Oyèdépò Kúmúyì Olúkọ̀yà of MFM àwọn tẹ́ máa papọ̀ ẹ má wulẹ̀ kánjú torí èmi gan ti ṣetán pẹ̀lú yín nígbà tán ń tó àwa ìbẹ̀rù kù ẹ̀yin lẹ fẹ́ kú torí pé lórí ibú èèyàn nìyí ẹni fẹ́ kú gan pàdé ẹni máa pa lọ́rọ̀ èmi àtẹ̀yìn tẹ́ ẹ bá lórí láyà tẹ́ mọ̀ pọ́ mọ́ kọ́ nìyí ẹ̀yin bàbá Adébóyè tí wo Oyèdépò mọ̀ pọ́ mọ́ kọ́ yẹn sọ fún àwọn church members ẹ̀ ìdí ẹ̀ tó ṣe lè wọ UK mọ́. So ìdí ẹ̀ fún wọn tell them the truth let them know the reason why you cannot go to the UK again. Àwọn church members ní máa wá bàbá wants to hold special service for people that are looking for visa. Tí ìbá ṣe pé bóyá fọ́fun gbé mu nìyí. They are in Nigeria. Nigeria is how it is. Ẹ wá rò pé bóyá wọ́n lè pray pé kẹ́ ẹ gba visa. Ntọ́lọ́mbà máa ṣe ó máa ṣe. Mo ń bá lórí aṣímọ lọ́wọ́. What am I saying? Èmi tí èmi tẹ̀ ti ṣe tán kú ti pẹ́ mi nǹkan fẹ́ jẹ́ kí ikú mi kó kàn useless. Ṣùgbọ́n tọ́ta láró bá kú náà máa mọ iye aṣọ tó rẹ. Màá máa ṣe live video lọ́wọ́. Àwọn ajá yín á máa wá sọ fẹ́mi wípé àwọn fẹ́mi lóṣù méjì. Kẹ́mi fi lọ repent kí n sọ pé mo sorry fún yín. Gbogbo yóò ní jọ kú rẹ̀ ní ṣoríire. Láti 2019 ṣé bẹ́ẹ̀ mi ṣìrè ní 2024 Ọlọ́run ò ṣì lẹ́sìn Ọlọ́run rọ́lẹ̀ sìn Ọlọ́run yóò ní agbára. All your gods are useless, they are worthless, they are toothless dogs. Ẹ sọ fún àwọn family àwọn church members yín pé standard tẹ́ fi ń run church yín labroad ó yàtọ̀ sí ìtẹ́ ìlò fún wọn ní Nàìjíríà. Báwo lọ̀bọ ṣe ṣorí tí náà kí o ṣe ẹ̀yin bàbá olórí burúkú yìí. Mo pè yín níjà lẹ́nìí. Why can't you tell them the truth? Kẹ́ tó certify ibi tẹ́ fẹ́ lò fún church ń bí báyìí. Ẹ gbúdọ̀ nígbà òtútù ó gbúdọ̀ ní ìtà.
How many of those churches, how many of those business centers ló ní AC ní Nàìjíríà? Ẹ jẹ́ ń gbowó lọ́wọ́ wọn lọ sí headquarters. Ẹ mọ̀ gbọ́ ọmọ gbìn ní ẹ mọ̀ gbọ́ ọmọ sin ni lẹ́yìn bàbá olórí burúkú yìí. Débi wípé tí wọ́n láwọn business centers yìí láwọn abúlé tí ò sí ná. Ẹ dẹ̀ ń kó bílíọ̀nsì káàkiri. Ẹ ń lo Rolls Royce. Ẹ lè ṣe ná fún wọn ládùúgbò yẹn ká ẹ fi ṣe by example. Showing by example. Lẹ́yìn bàbá olórí burúkú akúmámọ̀ nọ̀run yìí. Gbogbo àwọn tó dẹ̀ wà lórí péjì bí tó ń support yín irú Alexi whatever torí wọn kì í ní profile gidi ẹjọ́ mọ̀ gbé ọmọgbìn ni ìbànújẹ́ ọjọ́ mọ̀ wọ ayé yín ni ẹjọ́ lọ bá rìpọ́ọ̀tì péjì bọ̀bọ̀ yìí Alex Idris Babalọlá yìí ẹ lọ bá rìpọ́ọ̀tì péjì ẹ bá ń dáàbò dáadáa. You have your business centers in villages without lights. Ẹ lè ṣe iná síbẹ̀. Kẹ̀jẹ̀ fi sọ pé yes, this is Redeem, this is MFM, this is Winners Project. Wọ́n ní omi tí wọ́n mu. Ẹ dẹ̀ ń gba owó láti rú àdó àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ẹ̀ ń kó lọ sí headquarters. Ẹ̀yin aṣèrè rádaràdà ẹ̀. Bíbélì tẹ̀ ń káàkiri ó ní aṣèrè kó ọ̀rọ̀ jọ ńgbà tí ò mẹ́ni tí ó lò. Àṣẹ Ìdùmarè Bishop Andrew Ògún ló máa pa bàbá àtìyá ẹ̀ Ògún ló máa pa. Ẹ̀yin aṣèrè rádaràdà ẹ̀ torí ẹ̀ ń jẹ nídìí mọ̀ dàrú nídìí mọ̀ ìbàjẹ́ ẹ̀ lè sòótọ́ ọ̀rọ̀. Ìjọ tèmi Àwíkòkò bá ti lè sòótọ́ ọ̀rọ̀ mọ́ k'Elédùmarè máa fa okùn ẹ̀mí mi já. Ìjọ tí n bá fi máa bẹ̀rù ẹ̀yin ẹlẹ́ran ara rádaràdà yìí kí Elédùmarè fa okùn ẹ̀mí mi já kí n lọ sinmi mi useful mọ́ láyé. Ṣùgbọ́n as far as this truth is concerned, as far as the truth, love and humanity are concerned, we dey. Ẹ̀yin tẹ́ wà lábúrọ̀dì mọ̀ tí mò ń sọ. Bọ̀ òótọ́ ọ̀rọ̀ sí lẹ́nu yín ẹ kàn ń lọ chọ́ọ̀chì ni ẹ ní òótọ́ nínú. Ṣé standard tán fi ń rọ́nu business centers wọn ní Nàìjíríà náà fi ń rọ́nu ẹ̀ lábúrọ̀dì? Ṣé Jésù tẹ́ ń preach fún wọn yàtọ̀ ni? Double standard lies. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ jẹ́ ọ̀dọ́ tẹ́ ń wò mí lénìí tẹ́yin náà ti rò pé Jésù máa pè yín. Pé you are called into ministry. Ẹ tètè sọ fún Jésù yẹn pé kó fún yín ní ẹja tẹ́ ẹ máa lọ sọ sódò tẹ́ ẹ bá ti nídìí owó kẹ́ ẹ lọ mú ẹja yẹn kẹ́ ẹ yọ owó lẹ́nu ẹ̀ because àwọn èèyàn ti já. Enough is enough. Enough is enough. Wọ́n ní tí olóko ńlá bá ń dó ni a máa ń gbìn ni. A ti gbìn débi wípé a ti yọ oko yín ní fúnra wa. Ẹ̀sìn ló kù fún yín láti wákàtí ìlọ. Ẹ̀sìn tó sì máa ṣe yín ó ṣẹ̀tún gbéra ni. Ẹ tí ì ṣẹ̀sìn rárá. Àti ìsọ̀ nǹkan kan ẹ̀ ń pòfò ló pé ẹ kò sí nínú Bible pé sọ́ọ̀rì. Ẹ tún wọ̀nà tẹ́ gbé gbà. Ẹ wọ̀nà tẹ́ gbé gbà. I will round up with this. Sister Teju ó dá ká lo òwe yẹn tó lóko lábándó ni a máa ń gbìn ni. Irú bàbá wo lẹ jẹ́ tí àánú àwọn tó wà ní chọ́ọ̀chì yín ò ṣe yín? Kẹ́ẹ̀tẹ̀ mọ́ ṣàánú àwọn tó wà ní chọ́ọ̀chì yín lásán ó ti tó. Kẹ́ wá máa fi hàn wá by example wípé gbogbo àwọn tó bá ti wà nínú ìjọ yín o olóríire ni wọ́n. Ṣùgbọ́n àwọn ọmọ ìjọ yín ló tòṣì jù. Tẹ́yìn ìgbà tán bá dáwó yẹn fún yín tán pẹ̀lú àwọn nǹkan burúkú tẹ̀ ń pọ́nlá tán bá fún yín lówó wọn tán wọ́n máa bá wa ọjẹ́ 2,000 ọjẹ́ 3,000 láti fi jẹun ojú òde tì yín. Gbogbo òmùlẹ̀ burúkú tẹ́ wà yẹn láti rí wípé ayé àwọn ọmọ Nàìjíríà àti Áfíríkà bàjẹ́ àwòyé àwọn ọmọ yín ló máa bàjẹ́ ìmùlọ̀ yẹn máa bàjẹ́ níṣẹ́. Gbogbo àwọn tó ṣe fún yín gan máa regret pé àwọn gbé agbára fún yín torí ẹ ti gungi kọjá ewé. Ẹ̀yin bàbá rádaràda òṣì irun funfun yín gan téèyàn bá ń rí kì í wúyàn kéèyàn dàgbà tó bá yẹ pé old age nǹkan tó mú wá nìyẹn. Tó bá yẹ pé rádaràda ẹni old age mú wá k'Elédùmarè máa mú wa lọ nígbà tí irun wa dúdú yìí.
mo máa sọ nǹkan kan fẹ́yìn èèyàn lẹ́nu mo sọ lórí short live video tí mo ṣe lánàá, but I have to say this because it is very important. So many of you have seen where they are harvesting honey before. You will see that they are using smoker. There will be like smoke producing equipment around. And so many of us wouldn't ask, why is it that they are using the smoker? I will explain it and I will link it with what these men do. Now, when you want to go and harvest honey, the soldier bees are the ones that are always attacking anybody who comes into their colony. So when you want to harvest, you continue to pump the smoker so that the smoke is coming out. What the smoke does is that it prevents the soldier bees from communicating with one another. Because without the smoker, if one of them stings you, they call it sacrificial stinging. Go and do the study. If one bee stings you, if you look around you, you will see the dead bee on the ground. Because the hook that they put in your skin is attached to their belly. So when they attach to you and pull off, it bursts, it makes the abdomen to burst open and they die. But the chemical that is released will make all the other soldier bees to continue to trail you. They will trail you. They must follow you because of that chemical. Now, how does this relate to what these barbars do? Most of you will say, mo kàn ń lọ ní mi fún wọn lówó mi mọ́. Then you have never had. So I see that I can't stop going, even when I know they are wicked. Even when I know they are wasting my time. Even though when I know they are wasting my life. You don't ask. Mo kàn ń lọ ní mi fún wọn 200 naira lọ́mọ o. Mi fún wọn 20 naira lọ́mọ o. Ìgbà míì gan mi fún wọn lówó. Ó ṣòro fẹ́mi náà láti stop kí n máa lọ náà. But mo rà àánú gbà, àánú yẹn náà mo gbé wá báyìí. Now there are some evil things they have done in all those camps you see all over Nigeria. There are some evil things they are buried in the ground by the entrance. Immediately you get in. And some of you, you don't take cognizance of these things. All of us have our God-given instincts and intuition. Ẹlòmíì lè lálàá tó pé alẹ́ by 100% ni. Ẹlòmíì àsọtẹ́lẹ̀ ni. Àwọn ọmọ wa míì gbà míì gan lórí ìjókòó. Wọ́n jókòó lórí àpótí, ìyá ń po ẹ̀kọ́ lọ́wọ́, mọ́mì mi. Tẹ́ bá dẹ̀ lọ sí ṣọ́ọ̀pù lẹ́ni, ẹnìkan máa wá láago báyìí, á dẹ̀ wá ta yín á wá ṣe yín láàánú. Àyà ó ṣe ọkọ mi, kìnnìkan, ó dẹ̀ máa rí bẹ́ẹ̀. Then there is a question I should ask you. Why is it that immediately you bow down your head into their covens, you begin to lose this God-given talents and gifts and intuition? Why? Why is it that you can't even dream again? You are subdued. Bible is real, not real is not even the question now. Why is it that ever since you have started listening to that man that you listen to, you can't even read the Bible again? When you are reading the Bible, you are hearing the voice of that madman. My daddy say, my father says. Ẹ rò pé wọ́n rìn lásán ni. Wọ́n ṣeré rárá, ẹ̀yin ni kẹ́ jára mọ́rọ̀ ayé yín. And the question I'm going to be leaving us with today is, what are you living for when you claim you are a Christian? When you claim you are a Redeemed member, you are a Winners member, you are an MFM member, you are a Deeper Life member. What are you living for? What is the worth of your life? Are you making money to make your life better? But àwọn bàbá ẹ̀ ló jẹ́ fẹ́dà tí ò jẹ́ kó ogún ara yín hàn. I am weeping today because I know you deserve better. I am sweating today because I know that our communities deserve better, our families deserve better, and we have what it takes to make our families better. We do. I told us the last time when I went home 2 years ago, this husband and wife said, I must come and see them. I must come. I must meet you. Kilo day. 1 year, 8 months that they stopped going to is it, I can't even remember which of the churches. Then the husband and wife, they started putting their income into an account.
wọn kàn ralẹ̀ lásán láàrin 1 year 8 months wọ́n ti gbélé dé lintel wọ́n ti ṣe parapet. You won't know how much you are losing because you are paying that money small. Go and gather that money. And I'm going to ask you, when they say that a righteous man leaves inheritance for his children's children, is it this way that you're going to leave inheritance for your children? Àwọn ọmọ yín gun oúnjẹ gidi jẹ. Nígbà táwọn ọmọ Adébóyè àǹkó bá ń gun private jet kiri, tí ọmọ ìwọ tó ń san owó yẹn tí wọ́n ń dé láti school tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ dádì ẹgbẹ́ àwọn ẹja kan ń gbénu agolo ó mọ̀ pé ó yẹ kó máa sunkún. Ó yẹ kí ìbànújẹ́ gorí ọkẹ́. Ọmọ Adébóyè ń gun private jet kiri a máa fi toothpick sọ fún yín wípé first fruit ẹ tún gbúdọ̀ san. Àwọn ọmọ tí ẹ wá dé láti school wọ́n ní daddy, is it true that àwọn ẹja kan ń gbénu agolo? The day I heard that from a man, I wept. Ó ní Mr. Wikoko ọ̀rọ̀ tẹ́ ń sọ látijọ́ ọ̀rọ̀ àwọn ọmọ yẹn wá jẹ́ kétí mi ṣí. I wish they could allow me to be using their pictures. CAC ló burú jù. I wish I could the testimonies I've seen tí bá pa àwọn èèyàn kàn fẹ́ kí n máa lò kí n jù síta kẹ́ gbọ́ tó ń ṣẹlẹ̀ níta especially àwọn tó ti wà liberated ìmí máa ń regret years tó ti lò tó waste nílé ọ̀dọ̀ àwọn bàbá yìí. Débi wípé CAC tiẹ̀ wá burú ẹ̀yin bàbá òṣì tẹ̀ wá CAC yìí náà. Ọbádáre yan oògùn yẹn ta bá ẹni tó fọ́ lójú ojú ẹ̀dẹ́ là lójú ẹsẹ̀ ẹni tí oògùn yẹn jáde lára ẹ̀ kò lójú ojú ọ̀nà tó fi kúrò láyé ṣé wọ́n fi rọ́ṣẹ́ yín ni. Why must you be making people I can't even get the right word psychologically to describe that. Why must you always package your Christianity with lies? And it is no longer Ọlọ́run 1930. It is no longer Christianity. It is an occultic organization. And I've not seen anybody that can tackle me against what I have described. How I have described the body of Christ. The most deadly, the most deceitful, the most threatening, the most dreadful, the most filthy body in the whole world. That is the body of Christ. Mo ti rí video Ọ̀ṣọ́fà náà. Years back, Baba Ọ̀ṣọ́fà was very young in that video. If we could get that video, why is it that we cannot see the video of where Baba Ọ̀ṣọ́fà raised the dead body? Ẹ sọ fún mi now. Kí ló dé tá àríbi tí bàbá Ayọ̀ Babalọ́lá ti wà lórí àpáta tó ẹgbẹ́ ẹsẹ̀ ẹ̀dẹ́ gbẹ́ ihò sórí àpáta ẹ̀yin wèrè rádaràdà onírọ̀ yìí. Ẹ̀yin lẹ sọ pé ẹni tó bá parọ́ jalè ó lè ní gbogbo yín CAN and PFN ó lè ní gbogbo yín abaniláyé jẹ́ ni yín. An occultic organization that is destroying people's lives in Africa, in Nigeria. CAN and PFN ó yẹ kí wọ́n so yín mọ́lẹ̀ kan dáná sun gbogbo ẹ̀yin tẹ́ wà bẹ́ẹ̀ ni látòrí Wálé Òkè láyé ìgbà yẹn ni o. Ẹ̀yin olóṣì rádaràda yìí. Mi dẹ̀ blame yín àwọn ọ̀dọ́ tẹ́ ti sọdọ̀ lórí burúkú ni now. Thank you so much Vibitu. Àwọn ọ̀dọ́ àwọn youth tẹ́ ti sọdọ̀ àṣèré ń gbòòrò ni now. Ẹ bá yé tèmi náà jẹ́ tán díẹ̀ ló kù tí mi ò ní lówó oúnjẹ gbà yẹn bọ̀ màmá rìn lọ chọ́ọ̀chì torí drama meeting. Kíru Lékè Adébóyè máa wò mí gbà ṣé Lékè Adébóyè ò lọ kì í ṣe abroad ló wà tó ti ń school. Nígbà tẹ́mi ń farajalẹ̀ káàkiri tí mo ní mò ń sin Ọlọ́run báwo lọ bọ́ ṣe ṣorí tí náà kí o ṣe. Màá wá pa Bible màá bí yá. Ẹjọ́ wọ chọ́ọ̀chì gan sweat gan ti máa jẹ́ kó lu ẹ̀gbá tíẹ́tíẹ́. Ẹ lè dẹnu kọ́mọ gan fẹ́ fẹ́ yín agídí la fi ń rówó gẹrun. Abẹ́dẹ̀ ti ṣe tán gbà yẹn ọ̀dọ̀ àbúrò mi ní máa tó lọ jẹ̀bà a máa wá wò mí pé Bùrọ̀dá ta ló ṣayé yín báyìí. Ta ló ṣayé yín báyìí. Ọ̀dọ̀ ni mo ti ń rẹ̀fọ́ jẹ as vitamin. Ọ̀rọ̀ tí mò ń sọ ẹ̀ tí n bá parọ́ kọ́ lọ́n fi yà jẹ mí ọjọ́ ẹ̀ ni mo ti ń lọ jẹ̀bà. Àti ẹ̀ máa ń ṣe ẹ̀ thank God for good family relations ta ní. Ọ̀rọ̀ burúkú dẹ̀ wà lẹ́nu títí ẹ̀
a ní Rotimi ẹ ti dé ẹ pẹ̀lẹ́ kí ni jẹ́ ká kọ́kọ́ bá yín pò jìnnà ọkọ ẹ̀ náà ṣe yẹ̀yà ní Rotimi ó ti dé ẹ̀bà nìkan bẹ́ẹ̀ tẹ́ torí bí mo ṣe ń wọ ẹbí ń pa ẹ́. kádìgà ní good family relation ṣé wọ́n lè sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ sẹ́lòmíì nù yín kínú ẹ̀ dùn. Mo ń jìyà fún Jésù ni. I'm telling you the truth. Ṣé tí wọ́n ń fẹsẹ̀ rìn lọ mi dẹ̀ nílé sọ fún wọn torí mo ti jẹ bàtẹ̀fọ́ mi nílé sọ fún wọn pé mo fẹsẹ̀ rìn lọ lé ni ẹni tó bá mọ Awólọ́wọ̀ junction nìbàdàn bẹ́ẹ̀ yẹn lọ́nà after Abuja ẹni tó bá mọ bẹ̀ mo máa ń rìn lọ Ádábọ̀ ní máa gba kọ̀rọ̀kọ̀rọ̀ mi nífẹ̀ẹ́ káwọn èèyàn máa rí mi mo dẹ̀ san tight mo ń san gbogbo offering tó yẹ ká san. Give me one person that can prove táìtì àti offering tóun san ló jẹ́ kó ń débi tóun ò dẹ̀ ṣiṣẹ́ torí wọ́n ti sọ gbogbo wa di wèrè wọ́n ti sọ wá da fọ́fun gbé mu. This is the awakening time. This is the time of liberation. Enough is enough. It would be evil of me if I had that experience and I cannot share it with people for them to be liberated. It would be wicked of me. Bishop ẹ má mà lọ síbi bàtà tí mò ń wọ̀ gbà yẹn ẹ má mà lọ síbẹ̀ ẹ ń sọ̀rọ̀ bàtà ẹ wá wo mattress tí mo fi ń sùn gbà yẹn ó dàbí duvet mattress ó dàbí duvet mattress níbi tí mattress pẹlẹbẹdẹ ibi tí mò ń gbèdì sí ó ti dì ó dàbí ìgbà tí slippers mi ń ṣeré náà gbogbo ẹ̀ ló yẹ ká ṣe picture ẹ̀ gbà yẹn. Pé ibi tá a ti ń bọ̀ lélẹ́yìí a dẹ̀ ń sin lọ́hùn à ń sin Ọlọ́run Adébóyè ìyá mi ń ta kínní this is the part of the wickedness o ìyá mi ń ta wòsíwòsí ní gáràjì Èkó mo dẹ̀ ń f'Adébóyè wọ́n tù lóṣooṣù pẹ̀lú àwọn ọ̀dà òfin ìyókù gun ò tó jẹun kó jẹ́ ìyá mi ni mò ń fún gbà yẹn inú mi á dùn náà ìyá yẹn ló tún máa sẹ́ndì owó á máa sẹ́ndì owó pé fún Rotimi ní gálà ṣe kìnní kan. Àwẹ̀ ti wá balẹ̀ àwẹ̀ ńlẹ̀ báyìí. We won't stop this liberation. We won't stop this shouting. We won't. We have not even started. Gbogbo ilé ìtàn ṣì ń fowó lọ̀ wá yẹn kékeré ni. I am telling you the truth. In tó lè jẹ́ kémi ìdákẹ́ ikú nìkan ni. Mo dẹ̀ ń sọ ń sìn kán tẹ̀ ṣẹ́ Olúkọ̀yà gbogbo yàrá tẹ́lẹ̀ tí ń pray ní prayer city yẹn tẹ́ tí ń gbàdúrà òdì sáwọn àwọn tó ń sọ̀rọ̀ ẹnu from the horse's mouth ni mo ti gbọ́ tẹ́ ń kọ orúkọ wa káàkiri pé kí nǹkan ṣe àwa tá à ń sọ̀rọ̀ kí ló dé àdúrà yín ò gbà ni bẹ́ẹ̀ ṣe ń rotate àwọn tó ń ṣàdúrà yẹn là ń gbọ́ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ṣe ń ṣe là ń gbọ́ special prayer room tẹ́ ti ń gbàdúrà òdì sáwọn tó ń sòótọ́ ibi tó ju òtítì yín ni wípé Elédùmarè ò kì í ṣe Elédùmarè ọlọ́tẹ̀ he stands for the truth òun lolùgbèjà àwọn olóòótọ́ virtually àwọn àṣetìẹ ọmọ àṣetìẹ ṣáwa là ń tọ́jú àwọn ọmọ ni ẹ gbàgbé àwa kọ́ là ń tọ́jú àwọn ọmọ ẹ máa gbọ́ abiamọ ò kì í sùn kò mọ́ ta ti wèrè àìmọye abiamọ tán ti sin sẹ́yìn ilé báyìí tọmọdé ń sunkún nu létí ò lè dìde abiamọ wo ni ò kì í gbé ẹ gbàgbé gbogbo àwọn mẹntálítì Ọlọ́run ló ń tọ́jú ọmọ wèrè Ọlọ́run mọ bóyá máa tọ́jú oníkálukú iṣẹ́ tó oníkálukú rán oníkálukú kó jẹ àwọn bàbá ẹ̀ ti gungi kọjá ewé enough of this wickedness gbogbo yín lè kórajọ ní 78th birthday Aṣièrè Oyèdépò ẹ lè kórajọ ṣe birthday ẹ lè kórajọ lórí ìyà tó jẹ́ ọmọ Nàìjíríà tí ìbá ṣe pé Elédùmarè jẹ́ Elédùmarè àánú ṣé kò yẹ kí iná jó gbogbo yín mọ́ bẹ́ẹ̀ ṣé kò yẹ kẹ́ ẹ pasá síbẹ̀ káláyé ìgbà kan lẹ ṣe birthday yẹn ni till now we still be talking about it ibi tó yẹ kẹ́ ẹ ti mọ̀ pẹ́sìn yín ti súnmọ́ nìyẹn ibi tó yẹ kẹ́ ẹ mọ̀ pé ẹ̀sìn yín ti súnmọ́ ó nìyẹn ẹ wá ṣe birthday pé wọ́n pọ̀ jàdúrà lọ fún yín ẹ rí pé lórí burúkú ni yín
lẹ́yìn Rolls Royce kí ló tún kù ayé yóò já mọ́ nǹkan kan tọ́ba sọjá lóhùn ò mọ kò mọ nǹkan tó wà láàrin òun àtòyèdèpọ̀ ni àbí torí pé àwọn èèyàn ò fẹ́ sọ̀rọ̀ àwọn tó má ṣírí wọn ò fẹ́ sọ̀rọ̀ ni. Àrẹ̀mọ Adéwùnmí ẹ ṣáà tẹ́ ẹ bá ti rẹ́ ní scammer pastor tẹ́ ẹ ní proof lọ́wọ́ ẹ gbé wá bá mi irrespective of where the person is. Enough is enough. We have to be deliberate. We have to stand and say enough is enough. We cannot continue to be fearful. We cannot continue to be afraid. But I would rather die as a warrior than die as a lazy man. I would rather die that honorable death. Come on, lórí ìjà yìí lèmi dákẹ́ sí tí mi dẹ̀ gbowó tí mi dalẹ̀. Kí láǹfààní láìfù tí mò ń gbé tí mi lè sọ̀rọ̀ sókè torí ọmọ tí mo bí. Àwa ń bẹ̀rù yín kí ẹ pé bóyá torí pé kinní kan ọjọ́ orí yín là ń sọ tẹ́lẹ̀ bọ̀ ojú orí yẹn náà lẹ fi ń ba nǹkan jẹ́ wọ́n lágbà òkè ń wọ̀ kórí ọmọ tuntun wọ́ orí ọmọ tuntun gan ti burú báyìí ẹ̀dẹ̀ wà ń bẹ̀. Ẹ̀yin àgbà ọ̀ṣẹ́ wo ibi tó ń pa mẹ̀kúnnù náà ẹ wo ibi tó ń pa àwọn ọmọ wa ẹ wo ibi tó ń pa àwọn ọmọ Nàìjíríà bẹ́ẹ̀ dẹ̀ lélẹ̀ ẹ̀ ń gba kọ́ńtrátì kiri ẹ̀ ń gba runway for private jet ìwọ Oyèdépò níbi tí ebi ti ń pa àwọn ọmọ ọjọ́ àwọn aráàlú. Ẹ wá aṣọ orí kó tó po bí orí awó ẹ lọ́ọ́ ṣe validity service fún Àrẹ̀mú. Ṣé Rolls Royce yẹn jẹ́ kẹ́ ẹ lálàáfíà ju ti tẹ́lẹ̀ lọ mo béèrè ní ibi tó rí yín ti gbà burú nìyẹn lẹ́yìn àgbà òṣèré dáradára yìí. Ṣé Rolls Royce yẹn bù ká làáfíà yín ẹ sì ní lálàáfíà tẹ́ fi jáde láyé kó kújọ́ kan tẹ́ máa lò láyé ìbànújẹ́ lẹ́ máa fi lò lẹ́dẹ̀ fi kúrò láyé báyìí la ṣe wá báyìí dẹ̀ la máa padà lẹ́yìn àṣèrè rádaràda yìí Awíkókó ò ní sọ jù báyìí lọ mọ́ tálùjọ̀nù bá gbé nǹkan kan wá lọ́la á ṣe tálùjọ̀nù bá gbé nǹkan kan wá lọ́la á ṣe. If we can learn to be bold enough. Bold enough. Tálùjọ̀nù bá gbé nǹkan kan wá kó tó dọ̀la á tún ṣe live video lọ́la tálùjọ̀nù bá gbé anything wá á ṣe lọ́la àfi tí ó bá sí mẹ́sẹ̀gì nìkan ló yá kù ṣùgbọ́n lórí ọ̀rọ̀ àwọn bàbá yìí gbogbo ẹ̀yin tẹ́ ṣì wà nígbèkùn wọn mo gbà pé k'Elédùmarè bá wa tú yín sílẹ̀ ṣùgbọ́n gbà míì kì í ṣàdúrà kì í ṣèwúre lẹ nílò bí kò ṣe pé yín gan kẹ́ fúnra yín béèrè pé ibo lẹ ti ń bọ̀ ibo lẹ wà ibo lẹ ń lọ. Those are the three major questions you should be asking. Ibo lẹ ti ń bọ̀ ibo lẹ wà ibo dẹ̀ lẹ ń lọ. N bá ti ṣe tán sì máa drop video fún Lékè Adébóyè. Thank you so much Topsy B, thank you so much, I appreciate you ma. Mo mọ̀ pé Elédùmarè ti ṣe ìsọ̀chèwé tó yẹ pé gbogbo àwọn tó rí fídíò mi tán mọ̀ pé mo ti ń sọ̀rọ̀ tipẹ́ wọ́n ti ń nígboyà báyìí láti sọ̀rọ̀ láti jáde kúrò ńbẹ̀ torí ẹ̀ fọ̀rọ̀ ẹnu dè wọ́n mọ́lẹ̀ ní àbámọ́dálẹ̀ ní ẹ̀ ní nǹkan kan. Kí ẹgbẹ́ bóyá ẹ ṣe ìmí inú yín gan pé ó ṣẹ̀ṣẹ̀ ṣe òṣèṣẹ̀ ṣe gan ó lo ọ̀nà ìbílẹ̀ fún nǹkan tó ń ṣe gan kọ́ ni wàhálà bí kò ṣe pé ìkánú yín kí ló dé tẹ̀ lè fi nǹkan tẹ́ níyẹn kẹ́ ẹ fi ṣe oore fáwọn aráàlú tó bá yẹ pé lójú àánú. Thank you so much Vicky Joyful Heart. Kí ni reason tẹ́ ẹ ṣe lò káṣírí yẹn wá tún pé bàbá báyìí ó lọ ṣe nǹkan báyìí o láti CAC wọ́n lọ ṣe nǹkan báyìí ṣùgbọ́n kí ni nǹkan tó fi ṣe kí la rí kí ni pa ẹ̀. Àwọn èèyàn ò ní ẹ̀wọ̀ ẹ jẹ́ kí bàbá yẹn ṣe tó fẹ́ ṣe ó ṣàn lórúkọ Jésù ó lò mọ́ bílẹ̀ ni inú wa ṣàn dùn ó ràn wá lọ́wọ́ ẹjọ́ mọ́ gọ́ǹsán jàre àwọn ọ̀dájú abiyamọ.
then ìyá Folú Adébóyè ẹjọ́ nítorí Ọlọ́run tẹ́ ẹ bá fẹ́ mọ̀ ṣẹ̀sìn mọ́ ètò ti wà lẹ́tẹ̀lẹ̀ torí àwọn tẹ́ ẹ máa papọ̀ tẹ́ ẹ bá fẹ́ mọ̀ ṣẹ̀sìn ẹ tètè pe Lékè Adébóyè wọlé pé kò gbúdọ̀ sọ̀rọ̀ mọ́ torí bó bá ṣe ń sọ kò sí bá ṣe máa dá lóhùn tá à ní mú orúkọ yín mọ́ torí ọmọ ọ̀sán tó ń kó pọ́npọ́ bòyá àti bàbá ẹ̀ ní Lékè Adébóyè tó bá dẹ̀ pé bíbélì yẹn lẹ gbàgbọ́ lóòótọ́ ẹ lọ ka Deuteronomy chapter 21 verses 18 to 21 torí bẹ́ẹ̀ lẹ ti mú ọ̀rọ̀ tithe àti offering wá. Thank you so much sir Ariremako. Ẹ lọ kà ọmọ tó bá ń fún yín ní wàhálà ẹ mú Lékè Adébóyè lọ sí Ìfẹ̀wàrà ẹ fà lé àwọn àgbààgbà lé yín lọ́wọ́ kẹ́ ẹ sọ pé ó ń hùwà bàjẹ́ ó ń sọ̀rọ̀ sáwọn tó jù lọ. Kí wọ́n ní òkè Lékè gbọ́ kí ló dé tí wọ́n náà tó ń ṣe báyìí kìíní kẹ́kìíní ó ní pé kẹ́ ẹ fà á. Òun náà Lékè rìlíìsì fídíò ó láwọn èèyàn ò rí pé wọ́n ti gbé bọ́ọ̀sì sílẹ̀ tí àwọn ará Èkó wá ń gùn lọ́fẹ̀ẹ́ ló fòun sí. Àmọ́ Samuel ibì kan náà lẹ́yìn àti bàbá Adébóyè ti wá. Ó wà nínú mọ́tò ẹnìkan wá nìkan dẹ̀ ó láwọn social media ò rí sìn pé àwọn gbé bọ́ọ̀sì mo wá ń bèrè lọ́wọ́ Lékè ta ló sún àwọn ọmọ Nàìjíríà débi wípé ọ̀nà ògbà ẹyẹ òkè bí ẹyẹ eku òkè bí eku ọmọ èèyàn gún òfọ́hùn bí ọmọ èèyàn. Ẹ bá mi bèrè lọ́wọ́ Lékè Adébóyè àwọn tó ń kó mílíọ̀nsì wá sí Redeem ibo iṣẹ́ wo náà ń ṣe àwọn tó ń sanwó biribiri fún one day with Daddy Gio iṣẹ́ wo náà ń ṣe ìjọ wo ni bàbá Adébóyè béèrè ni pé ẹ̀yin tẹ́ ń kówó wá sí ṣọ́ọ̀ṣì ibo lẹ ti rí ọmọ wèrè tí wọ́n fi léèsì jó lẹ́nu tí wọ́n ránkàrà fi jó lẹ́nu toró sì ta wọ́n ó ní rádaràda bí oúnjẹ gúnugún ìwọ náà lẹ́nu láti máa sọ̀rọ̀ àwa jẹ́lu nígbà táwa ń dàgbà nírú nǹkan báyìí ṣẹlẹ̀ wọn ò ní sọ fún ẹ wípé wá iṣẹ́ wo bàbá ẹ ṣe tó fi lówó tó báyìí when dignity and labour they were still in vogue not rádaràda tá à ń bá kàkiri sí dé pé òbí gan ò béèrè lọ́wọ́ ọmọ mọ́ pé ibo ló ti rówó tó kó wálé ọmọ gan ló fẹ́ lè máa béèrè lọ́wọ́ òbí sí wípé dádì gbọ̀ngbà tẹ́ ẹ̀ lọ láàárọ̀ àdálẹ̀ mú jáde pẹ̀lẹ́ lọ roko ibo lẹ ti rí mọ́tò gbé wálé that is how useless this generation is and àwọn bàbá Adébóyè ló bàjẹ́ débi báyìí bá a ṣe rówó kàn wọ́n ẹ ṣáà lọ lówó ni olówó lọ́lọ́run gbà mọ́ra. Inú mi dùn fún my wonderful sister Oliroti tó sọ̀rọ̀ pa Oyèdépò the early years of being with them wọ́n láwọn rò pé Rockefeller àbí Rothschild wà nù bíbélì ni bóyèdèpò ṣe máa ń sọ̀rọ̀ go and look at the history of Rockefeller and Rothschild family. Ibẹ̀ lẹ́yìn winners member sì máa mọ̀ pé aṣèrè lẹ́ ń gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Àwọn tí ò mọ̀ kẹ́tẹ̀ ní bíbélì yẹn jòótọ́ ṣé wọ́n mọ̀ bíbélì ni because the center of that Bible should be truth, love and humanity. Stephen bá wọn sọ̀rọ̀ ó bá wọn àgbàlagbà yẹn sọ̀rọ̀ wọ́n jẹ yín dé. Ẹ wá ń ṣe 70th birthday ẹ̀sìn 70th birthday ìbànújẹ́ 70th birthday ọ̀fọ̀ àárín kankan lára àwọn ìránṣẹ́ Ọlọ́run tó máa sunkún tó máa pariwo tẹ́ ẹ máa bùjẹ́ wípé ibi tá a báyé jẹ́ dé ó ti tó gẹ́ ìtorí ẹ̀ lẹ́sẹ̀ jẹ́ birthday ìbànújẹ́ birthday ọ̀fọ̀. Ààrẹ ni tó lè sòótọ́ fún yín ẹ wá wọṣọ awo káàkiri ẹlẹ́wọ̀n white ẹ̀yin olóṣè olórí burúkú ẹ̀yin tó ti sùn ẹ̀yin gangan ní ègún Nàìjíríà kì í ṣe àwọn politicians nìkan ni problem wa you are the foundational problems we have in Nigeria lẹ́yìn pastors yìí. Níbo ni irú àwọn aláàjì ajágbémọ́ kèfèrí wà níbo ni irú àwọn aláàjì yẹn wà láyé ìgbà yẹn kọ́lọ̀ ń dẹlẹ̀ fáwọn ẹni rere tó lọ politicians ò lè gbóná wojú wọn gbà yẹn táwọn bàbá Ọbádáre náà sọ wọn bá tán lè sọ gbà yẹn ni
Where are those messages that politicians will always be afraid of? Lẹ́kì Adébóyè ò tí release the video torí ẹ wá gbé mọ́tò mẹ́wàá sọ́nà ní individuals gan lè ṣe. Baba has apologized. Baba ò apologize sister mi. Ẹ lọ wo fídíò yẹn dé ending. So many people ló wo ending fídíò yẹn. Ṣé ni bàbá tó sọ wípé òun sorry pé òun sọ fún wọn pé 10% ni. When so many of them should be paying 20, 30, 40%. That was the sorry he said. Ní bàbá rádaràdà tẹ̀ ń wò yìí. Bàbá yẹn ló máa mú magician wand wá sí camp. Bàbá yẹn ló máa tún move combu. Ó máa ní kẹ́ ẹ mọ ìyà síwájú ìyà sẹ́yìn. If one redeemed pastor could rise up and say, Baba, irọ́ ni ọ̀rọ̀ tithe yìí, how much more thousands of pastors tó wà ń bẹ̀? When you revolt against lies, then Baba will know his place. Baba will know where he belongs. It was after that video. Then kí ni pastor yẹn gan rí lórí íńtánẹ́ẹ̀tì tó fi sọ̀rọ̀ yẹn? Ṣé wọ́n ti pe máa yẹn sí headquarter pé kó wá sọ ohun tó rí lọ́bẹ̀ tó wá ru ọwọ́ or not? These are the questions we should be asking. These are the good questions we should be asking. What will become of such man? That 10% is for beginners. My sister Topsy B, ẹ lọ wo fídíò yẹn dáadáa. So many people just saw the few seconds or the few minutes. Then they jump and say, Baba said, ìránṣẹ́ Ọlọ́run ni Baba. Baba ti fi fake humility, outward humility, ó ti fi kó yín lómi ọbẹ̀. Àwọn bàbá double standard. Ìjọ wo ni Kúmúyì ti lọ síbẹ̀ rí kó sọ f'Adébóyè Oyèdépò pé aṣọ táwọn ọmọ ìjọ yín wọ̀ yìí ò dáa. Gbẹ̀yìn wèrè tẹ́wà lábẹ́ wọn náà ni wọ́n máa dàríboríbo náà. Ẹ̀yin lẹ máa sọ̀rọ̀ aṣọ tán máa wọ̀, ẹ̀yin lẹ máa sọ̀rọ̀ oúnjẹ tán máa jẹ, irú program tán gbúdọ̀ lọ, bóyá wọ́n máa wà lórí social media or not, ẹ̀rí pa ṣí èrè níyín. You now control people like you are controlling animals. And I will round up with this short talk. The farmers that I have around me here, the cattle rearers, if this one has 100, if this one has 100, if this one has 100 cattle, if these cattle mix together, ṣé mọ̀ tán mọ́ra wọn ṣá? Àwọn farmers yẹn mọ èyí tó jẹ́ títí wọn. You know why? Of the branding. Go and look at how they brand their cattle. Go and look at how they brand their cattle. Iná náà fi máa ń brand ẹ̀. Oníkálùkù ló ti ní tag ẹ̀. Ó dẹ̀ máa eat like element báyìí ni. Tí kíní ẹ bá ti gbóná níbi tí wọ́n máa ti màálù yẹn mọ́, wọ́n á cage so that the màálù is not able to shake. Then wọ́n á tẹ iná yẹn mọ́ lára. Tí wọ́n bá ti tẹ iná yẹn mọ́ lára, kíní tag, kíní logo farmer yẹn ó máa wà lára cattle yẹn. And that is the same thing. Branding làwọn Adébóyè Oyèdépò Kúmúyì ṣe. Wọn ò mọ Ọlọ́run. Ẹgbẹ́ burúkú tí gbogbo wọn wà ò mọ Ọlọ́run. Ẹgbẹ́ abaniláyé jẹ́. Ẹgbẹ́ amúnisìn ni gbogbo wọn wà. Olúkọ̀yà lè mọ sọ̀rọ̀ manna water. Orí ẹni tó give testimony. Orí òun yí 360 or 180. Orí òun wá lẹ́yìn. Òun wá ní Ọlọ́run Olúkọ̀yà o. Àwọn ọmọ òun sá lọ lóru. Òun wá rí Jésù wá dúró, ó ní kó ń gbé manna water, kó ń mú, kó ń bù sórí, bó ń ṣe orí òun kàn tún padà ní, òun ní Ọlọ́run Olúkọ̀yà ṣe. Ó ní fídíò kan tí mo rí ti máa release, Olúkọ̀yà ń give testimony. Ọkọ àtìyàwó wà níwájú altar. Wọ́n wá sọ fún ìyàwó, are you checking it to marry so person? Ó wá ní no. Immediately wọ́n wá mú woman yẹn lọ sí ìta, wọ́n wá lọ pray fún papa. Ìgbà tí wọ́n wá dá padà, ó wá ní yes. Olúkọ̀yà ṣó lórí ibu ní ìdílé olórí ibu ló ti wà ní. Olúkọ̀yà MFM mi yọ sọ, mi ìdẹ̀bójú sọ. Because tẹ́ ẹ bá gbẹ́rù mi tí lọ́ọ̀yà yín bá wá bá mi, ẹ gbọ́dọ̀ ready láti defend gbogbo nǹkan tó wà lórí social media tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. A gbọ́dọ̀ gbé manna water yẹn lọ sí UCH. A gbọ́dọ̀ gbé lọ sí LUT. Ohun tí ò bá fi lè ṣiṣẹ́ bẹ̀ ẹ pàṣán ni.
jọ́ọ̀jì tó máa jọ́ọ̀jì ẹ̀ máa wá lẹ́yìn aṣèrè rádàrá Olúkọ̀yà and horrible stories 5 and 6 níyín. ẹ̀yin lẹ́mẹni tó ní di normal deliverance ẹ̀yin lẹ́mẹni tó ní di corridor deliverance ṣé fi ṣe yín ni ó ní cool ẹ mọ̀ ní kí n mọ̀ bù wọn mọ́ ẹ jọ nítorí Ọlọ́run ìwé èpè náà ń wù náà ẹ jẹ́ ká sojú abẹ́ ń kó o ìwé èpè náà ń wù náà tí ò bá jáwọ́ èpè mo páàkì private jet mo wá sọ fẹ́ni tó ń ta wóróbo pé tí ò bá fún mi níwọ̀nba tó ní kò ní lọ sí heaven ìwé èpè náà ń wù bàmí ọ́ ní cool ìwé èpè náà ń wù ẹja sọ fún wọn olórí ibú èèyàn ẹ lọ wò nínú bible náà Proverbs 30 verses 7, 8, 9 ẹ lọ wò ń bẹ̀ ó ní ẹgbọ́n sókè fáwọn tán ti sọdọ̀ lórí burúkú ẹ lọ ka èmi kọ́ mo kọ́ náà. Prindina, don't tell me to calm down. If you don't enjoy my program, you can log out. Bá a ṣe fi rán mi nígbà tí bàbá yẹn ń sọ ẹ̀ sọ̀rọ̀ sókè náà. Prindina ò sọ̀rọ̀ sókè. Because if you keep quiet, it means you're also part of them. Saying yes, tithe is what can take people to heaven. If heaven and hell exist, truly. You people are not talking. Until when the Baba said he was lying, he is sorry. He didn't see it in the Bible. Ẹ má máa sọ fún mi kí n calm down mọ́ ẹjọ́ torí Ọlọ́run. Who calming down help? In this generation, that is àwọn èèyàn tó lórí burúkú sí gbòòrò. Ẹ lọ wo fídíò Táíwò Òjó, ẹ lọ wo Ọdẹ́kúnlé Epaphras. Àwọn drop out lásán tí wọ́n wọ́n control graduate ní Nàìjíríà yìí náà ni. Kúkú síbẹ̀ so many people have come on my page wọ́n lébi ló ń pa mí tí mo fi ń sọ̀rọ̀ sí wọn bẹ́ẹ̀ yẹn. Some of them realize I'm not even in Nigeria and I'm so passionate with what I'm doing like this. Can't share to wá sọ pé àwọn sọ sorry. And the question is, must I be in Nigeria? If I say I'm no longer there and it doesn't concern me, my family members, my friends, my lovely friends, tó wà ńbẹ̀ ńkọ́? Then that means my being away will have been useless. Even though I might park cars and I have houses, then I'm still very useless. But Elédùmarè rínú mi wípé iye tí mò ń fún àwọn èèyàn lára àwọn tó ní evidence tí mò ń sọ ìwọ̀n wà. Torí different people ni máa ń send owó yẹn sí pé okay, máa send account sí ẹ. Mo lè fọwọ́ mi ṣe tó bá wù mí now, but I'm not just talking. Àwọn kankan wà bíbà tó ń gbọ́ mi tí ó pé if I allow it tó máa ṣe fídíò pé arúgbó kò ṣe o kíní kò ṣe mí ìfẹ́ ní. So if you come to ask me, hey, what have you done to help people? I will give you 100 evidences. I will give you from my little income. Tí n bá ròyà kí n wà sáyìndé ó ní pé tọ́dẹ̀ bá ròyà ṣíà ìṣẹ́ àti ìyà. Tó bá pẹran kò ní fẹ́ nìkankan jẹ. Come and see me when I'm working inside winter. But I won't say because I'm working inside winter, ebi ń pààyàn mi nílé fún. Ọlọ́run má jẹ́. Iṣẹ́ ṣe dá ṣe, owó ò ṣe dáná. Bá a ṣe ń kọ list nìyẹn. Even if I make 1,000 naira, once I decide to give somebody 5 naira, it is no longer 1,000, it has reduced. It has reduced, but we won't stop. The only thing we are changing is you cannot be going to church. And I see evidence that you are still going to church. You will not get 1 naira from me. Oh. Because me, le ma ṣerú iṣẹ́ báyìí, kó lọ máa san tithe and offering from owó tí máa fún ẹ. Kò possible now. It's not possible. And it is biblical. If I say I'm not giving you, it is biblical. You must be ready to use that money for something that is productive. For me to be encouraged. But pé bóyá mo á fún ẹ, ó wá ń kó lọ. Bí ìgbà tí mò ń fi da pure water sí bad beach ní now.
I'm telling you the truth. And instead of some people abusing us and cursing us, they should even be praying for us. Because these men we are talking about, they are more dangerous than you can ever think of. Spiritually, physically, they are very dangerous. I am telling you the truth. If Olukoya could lock somebody up for 9 years of his life, is it the 9 years we're going to be talking about? Or even the torture they gave him? Ìyá yẹn tún lọ bẹ Olúkọ̀yà, ó tún kúnlẹ̀ fún ẹjọ́ nítorí Ọlọ́run. Olúkọ̀yà ní kí wọ́n lọ sọ fún pé kó sọ pé òun ṣe nǹkan tán ló ṣe. We saw all the videos on social media. Tí ò bá ṣẹlẹ̀ máa yín ò ní nígboyà láti wá sọ náà. Ẹ̀dẹ̀ wà ń bíbẹ̀ ń dífẹ̀ǹdì wọn. Ṣé Olúkọ̀yà wúwo orí burúkú àbí kò wú? Awíkókó ò ní sọ jù báyìí lọ lẹ́nu. Tomorrow is another day. And until when we come together again, tomorrow, possibly, ẹ jẹ́ kó oníkálùkù wá save. Rara brotherly goes, I'm not. Please, if you have not followed this page, please try and follow. I will follow back so that when I'm coming on live stream, you will get the notification. Okay? Once you follow, I will follow back. Don't forget to follow, please. Oh, mama, insurance. Thank you so much, Prince Olubori. Thank you so much, Ayobami. Nifem Stitches, thank you. Virtually, thank you, sir. YouTube family, thank you so much. Beautiful world, thank you so much. Brotherly goes, I will follow back. Please follow people, let them follow you back before we end. Thank you so much, Prince Olubori. Liberation all the way. No retreat, no surrender, Sister Yobami. Princess Agbeke. Topsy Dima. Ibashe Yowu. I appreciate you. Jesu Loba 091. Thank you so much. Sisi Mama, I will follow back. Thank you so much, ma. Oscar 001, I appreciate you. Omaki, thank you so much. I will follow back.
Julia Nakiusi, thank you so much. Thank you so much, ma. Thank you so much, Oscar O1. I love you all too. Thank you so much. I will follow. Shede Adeyemi. I am not somebody who doesn't follow people back. I'll follow back immediately. Thank you so much, Oyebanji. I'll follow back. I'll follow back now. We might be coming on live tomorrow. Abidono has brought another one. Please help me share this page with so many people. Let them follow. I will follow them back. Tima and Nigeria, thank you so much, sir. Please help me share the page with so many people for them to follow. I'll follow back as many people you want to be liberated. Please, I have a very good friend on Facebook, Mommy Mommy Remi Foluke. Oh my God, the testimony I got from her about 2 weeks ago makes my day. That the elder sister to a 78-year-old mommy, she was watching, she started watching my videos that they sent to her, and now she is liberated, and it's one of the greatest news, because àwọn àgbàlagbà yẹn gan ló ṣòro, okay, àwọn àgbàlagbà yẹn ló ṣòro láti liberate, but for that woman to be liberated, I appreciate. And this woman too, oh my God, she promised that she wanted to, she said she was going to say thanks to me. I said, no, it's for Eleduma. No. And you know, when I saw an alert again about a few days ago, I opened my mouth. I sent a thank you message to her for appreciating it, you know. And I appreciate every one of you. I appreciate every one of you. Without you, there is no me, okay? I appreciate your time, your being here, your support, your encouragement, sharing the video with people that should listen. Thank you so much. Thank you so much. I feel humbled. I feel honored each time I see the encouragement from all of you, despite the fact that you know the dangers that are involved, but you don't care. You just want people also to be liberated. I appreciate every one of you. I'm a pẹ́ fúnra wa jù báyìí lọ. Thank you so much. Ashe Edumare, Sister Abobade Tony, thank you so much. YouTube family, I appreciate every one of you. The comments, everything, it's so much. Thank you so much. Thank you. Oh my God. I just came out for bye-bye.